mo kí gbogbo wa pé ẹ káalẹ́ ẹ káàbọ̀ sórí ìkànnì wa. Èyí ní ọjọ́ kẹta nínú oṣù kẹwàá ọdún 2024 ní orí ìkànnì Koikimedia, bringing the world closer to your doorstep. Mo kí gbogbo ọmọ Yorùbá káàkiri gbogbo ibikíbi tí ẹ bá wà, tí Ọlọ́run ní kí olúkálùkù wa wà. We are all in different locations. Lákọ̀ọ́kọ́ mo fẹ́ kó yé gbogbo wa pé ní ọ̀sẹ̀ tí ó ń bọ̀, lágbára Ọlọ́run, lágbára àwọn tó nílẹ̀ Yorùbá, lágbára bí tí ilẹ̀ Yorùbá tẹ̀dó sí, gbogbo ètò tó jẹ́ kó wáyé ní UK ó máa wáyé, gbogbo ètò ìsìnkú tó yẹ kó wáyé ní Amẹ́ríkà ó máa wáyé. Kò sí nǹkan kan tó máa yẹ̀, kò dẹ̀ sí nǹkan kan tí ó máa dá dúró. Bó bá wọn Tinubu kó jókòó sí UK, kó takú, kó má jáde, kò ní dí gbogbo ètò tí a ti gbé kalẹ̀, torí pé Ọlọ́run ló rìnrìn àjò yìí. Lẹ́lẹ́kejì, fún gbogbo ẹ̀yin tí oríṣiríṣi ọ́díò tẹ́ ń sẹ́ndì káàkiri nípa ìgbésẹ̀ UK rally àti ti dínà fún bàbá olóyè Ìgbòho, gbogbo ẹ̀ náà ni a ti gbọ́, gbogbo ẹ̀ náà ni ó dé orí dẹ́skì mi, gbogbo ẹ̀ náà ni ó ní right. Àmọ́ ètò ti ọ̀sẹ̀ tó ń bọ̀ kò ní yẹ̀, kò dẹ̀ sí nǹkan kan tó máa dá dúró. Ẹni tó bá wá sọ pé òun ò fẹ́ ti bàbá wa Professor Adébánjí Akíntóyè tó jẹ́ leader fún Yorùbá Self-Determination Campaign, ẹ̀yin náà ní ẹ̀tọ́ gẹ́gẹ́ bí ọmọ Yorùbá, gẹ́gẹ́ bí àgbàlagbà bọ́mọdé, kẹ́ṣe tó bá wùn yín. Àmọ́ fáwa tí a gbà fún Professor Adébánjí Akíntóyè tó jẹ́ leader wa fún self-determination, gbogbo ọ̀nà tó bá ní a máa gbà òun la máa tẹ̀lé wọn. Ẹni tó bá wá takú pé òun ò fẹ́ rú ọ̀nà tí bàbá Akíntóyè fẹ́ gbà, ẹ lè gba ọ̀nà míì, bá a máa pàdé lókè, bá a pàdé nísàlẹ̀. Ilẹ̀ Yorùbá tóbi, 191 local government ló ń bẹ nílẹ̀ Yorùbá. Bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ lénìí, bí olúkálukú náà bá ń gbègbèsẹ̀ nínú local government ẹ̀, ó máa ran ìrìn àjò yìí lọ́wọ́ ni. Àmọ́ a ẹ̀ ní fi tiyín fi dá èyí táwa fi ṣe dúró ní UK. Rally ò ní kankan ṣe pẹ̀lú in tí ó ń bí yín nínú, in tó bá ń bí olúkálukú nínú. Tí ẹ bá lè dúró fún olóyè ọmọ Adéyẹmọ, any right láti jáde sígboro, any right láti lọ bájọba, kódà any right láti consult ẹ̀yin táwọn bá rò pẹ̀lẹ́ consult. Àmọ́ fún àwa tí a gbà fún bàbá Akíntóyè, a máa ní sùúrù fún bàbá yẹn títí di àsìkò tó máa sọ pé ó ti yá. Ẹni tó bá wá ní àsìkò yẹn òun ò lè dúró, you have all the right láti ṣe kéde, láti kàn síwájú, torí pé ìrìn àjò Yorùbá nation ó bá gbogbo mú, ó bá gbogbo ẹsẹ̀. Olóyè ní kọ́kọ́ lọmọ Yorùbá, àmọ́ èyí tá a fẹ́ ṣe fún ní London ó kéré nínú nǹkan tó yẹ ká ti ṣe fún. Tó bá wá jẹ́ pé owó tó ń ná ní London ní pounds, torí àná náírà, àtàwọn tó ń ná dọ́là, àtàwọn tó ń ná euro, tó bá jẹ́ pé yẹn ló ń bí yín nínú, lè sọ ohun tí ẹ máa ṣe fún olóyè, torí pé olóyè wọ́tẹ̀ ó jù bẹ́ẹ̀ lọ, ó tó bẹ́ẹ̀ ó jù bẹ́ẹ̀ lọ. Gbogbo ẹni tó bá ti gbà pé rally London àti dinner ẹ faramọ́, you have the right to commit. Má jẹ́ kí n sọ ẹ lóyìnbó, ẹ lọ jábọ́ sórí bridge, bomb bastards. lọ́jọ́ kọkànlá oṣù kẹwàá ṣe fẹ́ gbọ́. ọjọ́ tó ń sọjọ́ ìbí ọmọ aládìkú olóyè Sunday Májàsọ́lá Àdìsá ọmọ Adéyẹmọ aka Ìgbòho Òòṣà, nípa bí gbogbo àwọn ọmọ ẹgbẹ́ ìfẹ́lọ́dún àpapọ̀ Yorùbá lágbàáyé lábẹ́ ààrẹ wa ọmọọba Adébáyọ̀ Fáládé ti gbàkejì ààrẹ Mákẹ́hìndé Ìgè-Àdùnní kẹ́ńtò tún ṣe ìrọ́kẹ̀kẹ̀ ìgbáradì níbàámu pẹ̀lú ìfẹ́ àti ẹ̀mí ìforihàn. Mágbékalẹ̀ àyẹ́sí ọjọ́ ìbí Ìgbòho fún tọdún yìí pẹ̀lú àkọlé Dinner with Ìgbòho. Bákan náà làwọn ọmọ gba ọba Ògbóni àgbáyé lálejò Tajudeen Ọlárẹ̀wájú Àjàlá àti bàbá Adésọjí Tàlàbí àwòrò ṣàṣà eégún mọ̀gájí nílùú London láti wá ṣe àyẹ́sí fún olóyè Ìgbòho lọ́jọ́ náà tí ó wáyé nínú gbọ̀ngàn ńlá ní London Kensington 179 to 199
29 Holland Park Avenue London W11 4UL United Kingdom bẹ̀rẹ̀ látago 7 ìrọ̀lẹ́ ẹlẹ́lẹ́dago 12 òru. Bákan náà láti kí wa kú ìmúrasílẹ̀ ìwọ́de làmìlaka tẹgbẹ̀lẹ́gbẹ̀ ènìyàn tí ó wáyé nílùú ọba 1 million rally in London lọ́jọ́ 12 oṣù kẹwàá tó jí ọjọ́ kejìdínlá pẹ̀lú Ìgbòho lẹ́yìn tó Ọláyọmí Kóìkì àti bàbá wa Gbẹ̀du ó máa ṣàkóso ẹ̀ lọ́kàn ọ̀jọ̀kan àwọn àlàkalẹ̀ ìrọ̀rùn. Bàbá ṣe máa fi ọkọ̀ àjàgbé ńlá ní London route bus gbé àwọn àgbààgbà àti àwọn abarapá gbogbo láti BBC in Oxford Street títí tí ìwọ́de fi parí sí Paris Trafalgar Square tó bá wá di ọjọ́ 13 ọjọ́ kẹtàdínlá pẹ̀lú Ìgbòho láwọn máa ṣàbẹ̀wò lọ sí ìlú Manchester gan. Fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé síwájú sí i àbí láti dá sí ètò ìfọlọ́ntìrì ẹ lè pè tàbí kẹ́ WhatsApp Ọláyọmí Kóìkì lórí +447 594 050 979 Kéde Ìjàdùbí lórí +447 570 320 030 Ṣọlá Kòbùdọ̀kú lórí +353 863 375 537. Bákan náà ní ẹ lè kàn sí Tóyìn Ọláoyè lórí +447 896 018 764. Lápapọ̀ ọmọ Yorùbá àgbáyé pátápátá YSDN pẹ̀lú Yorùbá World Media Home and Diaspora àti gbogbo ìkànnì mìíràn tó ń sọ̀rọ̀ sókè fún ìjàǹgbara ọmọ Yorùbá. Àwọn ẹgbẹ́ ìfọlọ́dọ̀ àpapọ̀ ọmọ Yorùbá ṣe kí ọmọ aládìkú wípé ẹ kú ọdún ẹ kú ìyèdún àti ìsàmọ́dún sẹ́ẹ̀mí ìtayà tọmọ. Yorùbá World Media tó kéde lórúkọ gbogbo ọmọ Yorùbá pátápátá. Ojúbà ẹ̀mí yóò kú fún bàbá ẹ pẹ́ fún mi ẹ kó àgbà láti ìlú London ẹ sì tó kù múra ọ̀rẹ́ bọ́ọ̀ padà wá sí London síbi bẹ́ẹ̀ dé ní o abẹ́sì ìbáyé o èdè kára ìmọ̀ ìbáyé Ọlọ́run kò tún gbé mi lé ọgbẹ́ mi lé Ọlọ́run ọ̀rẹ́ gbé mi lé yín kábíyèsí o bàbá mi olúmọ ẹ mọ̀ pé mi ìnáwó mi kó yẹ bá pé àbúrò ìbò ni o mo fẹ́ kẹ́ wá bẹ́ẹ̀ dé ní London yẹn mo mọ̀ fẹ́ sẹ́ bí yẹta ìwọ mo fẹ́ kẹ́ tó ra tíkẹ́ẹ̀tì mi ní ìgbé kọ́ mi ní sílẹ̀ sí pé mi kábíyèsí so ẹ bá ti dìde máa pè é padà wọ́n fẹ́ kẹ́ pàdé mi ní London kábíyèsí o ẹgbẹ́ sà adúgbò sà bàbá mi lú mọ́nù. wàá mo ti lọ́wọ́ ẹ̀ ìlúmọ̀lẹ̀ kó èyí gbogbo lọ́nà wàá ní àbẹ̀ wà lórí ètò yẹn ó ń sáré. bàbá mi rẹ̀ bí Kóìkì respect. mo ti lọ́wọ́ ẹ̀ ìlúmọ̀lẹ̀ kó èyí gbogbo lọ́nà wàá ní àbẹ̀ wà lórí ètò yẹn ó ń sáré. bàbá mi rẹ̀ bí Kóìkì respect. Mo kí gbogbo ọmọ Yorùbá káàkiri fún àwa tí à ń gbáradì fáwa tí a wà excited ẹni tínú bá ń bí nínú ẹ̀yin ọmọ tí ẹ jẹ́ Yorùbá àbí tẹ̀ ń ṣe Yorùbá nation inú á bí yín dáadáa tó bá jẹ́ pé ìta fẹ́ ṣe ní UK ló fẹ́ bí yín nú ẹ túbọ̀ jẹ́ kí inú bí yín dáadáa mo kí gbogbo àwọn ti Europe àwọn ti America mo kí gbogbo yín ẹ wò mí dáadáa Ọláyọmí Kóìkì ni mò ń jẹ́ gbogbo ọ́díò tẹ́ ń sẹ́ndì yẹn kò rán wáyà ẹnu lẹ́kàn jábọ́ lọ́ni ẹni tó ní logo gangan ó ń bọ̀ London ní next week òun ló ní logo ẹ rò pé Tinubu ló ní logo ní àyà yín já pé Tinubu ti dé sí London ó máa interrupt gbogbo program wa yóò àwọn ṣe Nàìjíríà náà yóò àwọn ṣe Nàìjíríà ẹ̀fẹ̀ tó kù sílẹ̀ fún Eledumare ara ń ta yín àbí ara ń ta yín pẹ̀ ní sí ní London ẹ tẹ́ wá London wo tẹ́ bá wo gbogbo táwọn tó wà nílé ń sọ ẹ jẹ́ tètè wá darapọ̀ mọ́ wa ní next week mo kí ẹ easy ó máa kàn sí mi lára ó pẹ́ jù àárọ̀ Wednesday agbára Ọlọ́run ẹni tó ti dé láti Canada ó ti wà lọ́dọ̀ wa báyìí àwọn ti dé láti last week lára àwọn tájọ ń pàdé ní tájọ máa dé mo ti rí wọn lánàá mo kí àǹtí àwọn ti flying láti last week ẹrù bá ń ṣeré ni ṣé London lẹ ti fi gba Yorùbá nation ní bombas kí ni Tinubu náà wá ṣe London ẹ̀yin ò mọ value of importance of UK ni ẹ̀yin ò mọ tó ń pè ní UK ni nítorí ń pè nílùú ọba nìyẹn ìlú ọba fẹ́ gbàlejò
ó fẹ́ gba àlejò ọba Ìgbòho Òòṣà Irúnmọlẹ̀ London fẹ́ gbàlejò. Mo kí ẹ Amọ́dẹ̀májà number 1 ní gbogbo Dustin, ẹ̀gbọ́n mi dáadáa, mo kí yín, mo kí gbogbo ẹ̀yin ti UK akúpalẹ̀ mọ́. Ara ti ń tàwọn tó wà ń lé o, ọkàn ń ṣe ọ́díò ní párapàra póró wọ́n lọ ká olóyè mọ́lé ní July 1st. Ọmọ Yorùbá ò gbé gbé pa pé ká tẹ̀ dá gbogbo Ìbàdàn rú. Mo rántí kan nígbà tó déwájú lóyè ló kàn ń sọ̀rọ̀ bọ́lọ́bọ́lọ́bọ́lọ́bọ́lọ́. Mo tẹ̀rọ pé bó ṣe ń kúrò níbẹ̀ wọ́n lọ dànkan rú ni. Àṣewọ̀tẹ̀ láyà kẹ́bọjẹ ẹ̀ láyà. Àṣẹ láyà. Wọ́n fẹ́ pa Ìgbòho sínú ilé, àwa ni wọ́n pa Jagun. Ṣé wọ́n pa Ìgbòho, wọ́n fẹ́ pa Ìgbòho sínú ilé ni? Ìdán fi mú wọn pa akọni ọmọ Yorùbá méjì sínú ilé Ìgbòho táàrí àti nígbà yẹn. Máa ní sùúrù fọlóyè ni. Bẹ́ẹ̀ bá ti ní sùúrù ẹ lọ bá Gani Adams tàbí kẹ lọ bá OPC kẹ lọ bá Àgbẹ̀kọ̀yà. Bomb bastard ẹni ṣoríire. Bẹ́ẹ̀ ni mo sọ fún yín. Bomb bastard ní gbogbo yín. 3 years ago wọ́n fẹ́ pa Ìgbòho sínú ilé, ara ọ̀tá gbogbo wa pé ká dìde. Àbí ara ọ̀tá wà náà. So kí lára wa ń ta yín fún pa fẹ́ ṣe rally ní London, a fẹ́ ṣe gbégbò ẹ̀yin lẹ fẹ́ náwó ni. Ṣé ẹ fi ìpòwò yẹn la máa fi rà bọ́n owó so owó rally lẹ fi ìpà fẹ́ fi rà bọ́n, owó rally lẹ fi ìpà fẹ́ fi rẹ̀ pa. Bomb bastard. Mo sọ fún yín pé ta máa fi bá gọ́ọ̀mẹ̀ntì jà, ó wà nínú barracks, ó wà nínú military barracks. Ṣèbí bẹ́ẹ̀ làwọn Boko Haram náà ti lọ invade tán kó gbogbo ìbọn tán kó gbogbo ẹ̀. Ẹ bá ti rẹ́dì ẹ múra yín ní mẹ́ta ẹ máa lọ ṣe spy bẹ́ẹ̀ ṣe máa wọlé síbẹ̀. Wọ́n fẹ́ pa olóyè sínú ilé ní July 1st. Kátẹ̀ sọ pé àráyè débẹ̀ ní lóru yẹn. Nígbà tí ilẹ̀ mọ́ Ìbàdàn máa mì níjọ́ yẹn. Gbogbo ẹ̀ dákẹ́ rọ́rọ́. Bígbà tá à ń ṣọ̀fọ̀. July 1st. Ẹ̀yin ti gbàgbé náà. Ẹ̀yin ti gbàgbé. Ẹ rántí mọ́. Ṣé ẹ wá fast forward nísìn. Ẹ wá mourn. Ẹ ń pariwo. Bolóyè lọ London, ṣé ọ̀rọ̀ London ló kàn ní bomb bastard ní gbogbo yẹn ní ṣoríire. Bẹ́ẹ̀ ni mo sọ fún yín, Koiki ló sọ̀rọ̀. Bomb bastard, ẹ̀yin ni mo fẹ́ bá sọ̀rọ̀ lálẹ́ yìí, ẹ̀yin ọmọ Yorùbá. Mo fẹ́ ta yín lómi jí ni. Ó yẹ Bolóyè sọ̀rọ̀ tán nísìn ni. Ẹ̀mẹ́rin ni mèmí àti bàbá Akíntóyè sọ̀rọ̀ lénìí. Back to back. Mo ṣe Bolóyè sọ̀rọ̀ tán ni. O fẹ́ mọ tájọ sọ. Wà kó sínú mi ni. Mo kí ẹ̀gbọ́n mi tó fún mi ní super chat, ẹ má bínú sí mi ara heavy lálẹ́. Àbí bẹ́ẹ̀ kọ́, a máa gbà fọ́gá wa ní ọ̀gá wa lólóyè, ọ̀gá ní ọ̀gá tóun tó wá gbà fún bàbá Akíntóyè. Ìwọ tó bá ti wá gbà fún, ìwọ náà jáde sí gbòòrò náà kó lọ máa fẹ̀gẹ̀. Tẹ́ bá ti lè kọlu federal government, ẹ lọ kọlu federal government náà. Wọ́n ti wá mọ́lẹ̀ ni wọ́n dì gbé jágbàjàgbà lọ, àwọn ló ń so yín mọ́lẹ̀, ta ló dì yín mú? Ta ló so yín mọ́lẹ̀? Ta ló di gbogbo yín mú? Ta ló so yín mọ́lẹ̀? Ta ló di yín mú? Ta ló so gbogbo wa mọ́lẹ̀? Ta ló di wa mú? Mídíà lèmi, tèmi ni pé kí n sọ fún yín pé ó gbọ́dọ̀ happen. O expect olóyè jáde kó wá sọ fún ẹ pé ó gbọ́dọ̀ happen. Olóyè ń bọ̀ London, a fi wá celebrate birthday pẹ̀lú ìyàwó wọn, màmá dáadáa, I can't wait to see them. Àwọn ará London ti ra ticket, ẹni tó fi wá fún dinner ó náà máa pàdé olóyè nínú rally. A sì ń ta fleece o, ìyẹn ló ń dùn yín. Ìyẹn ló ń dùn yín nísìnyí pé a fẹ́ gbólóyè wá sí UK, ìyẹn ló ń dùn yín. Wọ́n pa Jagun, ìyẹn ló yẹ kó dùn yín náà. Mo ń gbọ́rọ̀ olé tẹ́ntẹ́. Palace ọba tẹ́ ẹ̀ka tí kọba gan máa sùn lú. Tẹ́ ẹ̀kọba gan ti máa kó ti wà lẹ́kọ̀ọ́ kọ́ máa bí pé kí ló ṣẹlẹ̀ kó sọ pé àwọn ọmọ olóhùn bínú lọ́wọ́ pé wọ́n pa olórí. Báyìí ṣe fẹ́ bínú nígbà tó pọ̀ olóyè ṣe bínú ni bínú now. You all were not upset. Àwọn diaspora tí ẹlòmíì títí di bá ṣe ń sọ̀rọ̀ yìí ó ní BP. Olóyè wa ń bọ̀ ní London, irú ìyá yẹn máa wá rí olóyè bí a BP a drop kò ní
ẹ má kí sọ̀rọ̀ sí yín o kí n máa bọ̀ ń lé mo ní mò ń bọ̀ ó kù díẹ̀ ìgbà tí mo wá kí lẹ ṣe sí. Kò sí tó kọ́ mi pẹ̀lú anybody lálẹ́ àwọn ọmọ Yorùbá ní fẹ́ bá sọ̀rọ̀. Mo ní any opportunity tá a bá rí òun lè ká fi ṣe gbòs ẹni ló kọ́ fún yín ní command. Ṣé bàbá kí tó yẹ ti sọ fún wa pé crisis la máa fi gba Yorùbá nation ni? Kò sẹ́ni tó mọ̀ pé crisis ni but I need awareness now. Ẹ tó lè fún wa láwùjọ olóyè òfin láwùjọ ní Nàìjíríà ni. Ẹ ti gbàgbé Èkìtì rally yẹn ló jẹ́ kí gbogbo èèyàn mọ̀ pé ọmọ nǹkan tí ń ṣẹlẹ̀ olóyè tó ń dún tatata ẹ jẹ́ kó wá bá wa náà dún tatata ní UK náà bó tẹ̀ jẹ́ fún lẹ́ǹkan kó wà ní record torí gbogbo nǹkan ló gbọ́dọ̀ ní history so káwá kakọ̀ gba Yorùbá nation kó lóye má wá sí London ìrẹ̀ yẹn lẹ fẹ́ ẹ mọ̀ káwa àwa ń to record sílẹ̀ ni à ń to history sílẹ̀ àwa ń to history sílẹ̀ torí pé tó bá máa fi dìgbà tó ń kọ ìtàn wọ́n gbọ́dọ̀ kọ pé olóyè padà wọ UK tó sọ pé kò lè wọ̀ àbí bẹ́ẹ̀ kọ́ ó wọ UK ó wá ṣe dinner ẹ mọye dinner táwọn bomb bastard àwọn olè politicians ní tó ti ṣe labroad àwa afẹ́ wá gbé olóyè wá lábẹ́ àwọn ìfẹ́lódún àpapọ̀ lábẹ́ àwọn àwòrán-ṣàṣà bàbá dáadáa lábẹ́ YSDL lábẹ́ oríṣiríṣi àwọn elétò tó sùn tó wo ẹ wá ń tọ́ takàtòkò oríṣiríṣi ọ́díò kí ni mo fẹ́ máa fẹ́ ọ́díò yín ṣe bẹ́ẹ̀ ṣe ń sẹ̀rẹ̀ ni mò ń delete so kí n máa send ọ́díò yín sólóyè pé olóyè ní táwọn ọmọ yín sọ nílé lélẹ́yìí o àbí ebi ò ní táìmì ẹ̀ àwa ń plan lọ́wọ́ bíṣọba adésínà nìyẹn bó ṣe wà Nàìjíríà nísìn ó ń plan ètò kan lọ́wọ́lọ́wọ́ tó lọ́n jẹ́ kí gbogbo ẹ̀ kó bọ́ sí àwọn òkúrò lọ́hùn mọ́ ń plan kólúkálukú náà máa lọ plan mo ti sọ fún yín ẹ lọ máa plan 2 3 5 ẹ ṣẹnu mú kẹ́lẹ́ ẹ kàn máa ṣẹnu mú kẹ́lẹ́ ni tẹ bá ti oyè yín ẹ ṣẹnu mú kẹ́lẹ́ èyí náà dákẹ́. Báwo ni Israel ṣe mọ̀ pé àwọn kan ṣe meeting lábẹ́lẹ̀ tọ́bẹ̀ bọ́ǹbù wọn mọ́bẹ̀ ẹ ní làákàyè yín ó kúrú díẹ̀ ẹ wake up wọ́n ní mo gbọ́dọ̀ wake yín up wọ́n ti fi ẹ lọ gbọ́ Prophet Mayowa ó ní wọ́n ti fi atẹ́gùn burúkú wọ́n ti fẹ́ sínú Nàìjíríà èmi ni máa ṣí ẹ̀mí yín kúrò èmi ò sọ fún yín pé rally la máa fi gba Yorùbá nation gbọ́dọ̀ èmi sì sọ yẹn fún yín èmi ní di rally ní fún olóyè kó wá bá mi ṣe rally kó wọ́n bá gbogbo wa ṣe rally so that kí spirit àwọn ọmọ àlè Yorùbá kọ̀ọ̀kan tó wà lábroad torí ẹlòmíì ti dead sábroad kò mọ tó ń lọ bí a tó lóyè bá tẹ̀ wọlé bí a tẹ̀ fìdí ẹ̀ àní kó fún wa lówó àní kó fún wa ní kankan bí ara tẹ̀ alọ́kọ́ ikọ́ pé pé arákùnrin ẹ̀ ń dúró de káwọn àwọn kan kì í máa dárúkọ ẹ̀rọ pé mò ń bẹ̀rù anybody ni èbí I no fear anybody o. Mo dúró mo sọ fún yín one bastard ẹ wá ń ṣe ọ́díò yìí ló fẹ́ gba Yorùbá nation ẹ jáde náà tẹ́yìn bá nígẹ̀ bí olóyè ẹ̀yin náà tẹ̀ lọ padán díẹ̀ bó ṣe pajagun yẹn èmi expect pé kẹ́ti wọ anywhere kọ́ máa bẹ̀yìn kọ́ máa rán Kóìkì sí mi pé kí n bẹ̀yìn kí n máa ní mo gbọ́ ìyẹn lèmi fẹ́ pé kẹ́ ṣe fẹ́ mi pé Kóìkì àti gbọ́dọ̀ káwọn ti Kwara kọ́ máa recall fáwọn tó wà ní Ọ̀yọ́ kọ́ máa wọ bọ́ọ̀sì kẹ́ máa lọ tọwọ́ síbẹ̀ kí sójà jáde ká sọ fún sójà pé kò ní dáa fún kọ́kọ́ ọlọ́pàá jáde ká sọ fún wọn pé kò ní dáa fún wọn ẹ̀yin ò ṣe yẹn ẹ̀yin ò fún àwa ní ìwúrí tẹ́yìn bá fún àwa ní ìwúrí ni àwọn ẹ ti mọ tẹ́yẹ káwa náà ṣe ṣèkàwá tèmi ni kémi bá yín sọ̀rọ̀ ní mídíà lèmi kémi má sọ̀rọ̀ èmi máa sọ̀rọ̀ ní action man lóróyè action ò dẹ̀ kì í sọ̀rọ̀ action máa dúró á máa wò àfihàn tó fẹ́ já sí bí olóyè dúró de Tinubu kó parí ìjọba bomb bastard àbí ẹ̀yin tèmi tẹ́lẹ̀ wọlé tọ́ fún yín ní visa àbí tó ní visa má bínú wàá wò lórí Yorùbá World Media tó bá tẹ̀lé wò lórí Koikimedia ṣáà fáwọn alówó tó bá mo ti fi transmit ẹ sanwó Koikimedia ni ẹ sanwó mi náà èmi náà máa busy èmi náà fẹ́ mingle èmi náà fẹ́ ya picture pẹ̀lú àwọn èèyàn àwọn ìyá dáadáa
àwọn tá àtẹ̀jọ́ ríra wa for 2 years tó ń náwó sílé fún yín tó ń náwó sáwà kájọ mingle kájọ socialize ìtàbá lè record ẹ máa rí wò tábà ti gbé live. We need every opportunity to activate. Ẹ ń dúró fún Biafra ó ṣe gbójú Biafra ẹ̀ lóde wọ́n ẹ̀bẹ́ yẹn ara ilẹ̀ set up jagun ẹ̀bẹ́ ilẹ̀ pa èbí bẹ́ẹ̀ ṣe fẹ́ pọ̀ lóyè náà nìyẹn bẹ́ẹ̀ ṣe fẹ́ pẹ̀mí náà nìyẹn bàtẹ́ tí rí màtó lóyè pa ẹ máa ṣe sùúrù náà ni tẹ́ẹ̀tì rí bàbá kí tó yè pa ẹ máa ṣe sùúrù náà ni ta ló tún wà ń bẹ̀ tẹ́ẹ̀tì rí Ledike pa ẹ ṣe sùúrù náà ni ẹ rí pé Ledike náà yà lọ sinmi kó máa fún yín ní wòtòwòtò láti ibi tó wà yẹn tó rẹ̀ fi pa náà ni ẹ̀bí oríṣiríṣi lẹ́ ń sọ sí òun ló mọ̀ sọ èmi kí máa tún máa sọ yẹn èèyàn lọ sínú prison ó lọ jìyà fún wa nígbà tó jáde ṣèbí èébú ni gbogbo wa ń bú ìwọ lọ sínú prison níjọ́ kan kò mọ bó ṣe rí lára má kanjú ọlá àdìgún brother ló pè mí níjẹta ká lọ wá Wagner mo níyẹn kankan ní láti lọ wá Wagner ṣe ìlówó tẹfẹ fi wá Wagner ni ẹ jẹ́ káwa kọ́kọ́ bẹ̀rẹ̀ bí Wagner gan máa sọ pé ṣèbí wọ́n ní akọni ọmọ Yorùbá ni wá ẹ̀rù kì í bà wá ẹ̀rù tí ń bà gbogbo wa náà ẹ̀rù ń bà gbogbo yín pátá lẹ̀rù ń bà á jókòó sínú group pápápopo ẹ máa yọra yín kúrò nínú group meeting kan wà lánàá ẹ̀yin diaspora ẹ ṣe sùúrù pẹ̀lú àwọn tó wà nílé kẹyẹ intimidate wọn torí wá dọ̀tí yín ẹ bá tẹ̀lé mi mo sọ fún yín pé WhatsApp group lásán ni WhatsApp yẹn lóyìnbó ṣe pé WhatsApp group kò ń ṣe country ní WhatsApp group is just a group tó bá yọ ẹ́ kúrò fi wọ́n sílẹ̀ ìwọ náà set up group tiẹ̀ ṣé ẹ̀yin ò mọ̀ pé ní right láti set up group yín ibi tó bá ti yọ yín kúrò ẹ̀yin náà ẹ kó àwọn èèyàn jọ ẹ kó àwọn squad jọ ó yẹ kí squad pọ̀ káàkiri ni ó jẹ́ ká ní squad kó pọ̀ káàkiri so èmi ni màá máa set up squad fún yín ṣèbí wọ́n ní jagun ní squad so ta ló set it up nínú bẹ̀ ta ló set it up bomb bastard bẹ́ẹ̀ ni mo sọ fún yín bomb bastard ní ẹ̀yin gangan ni mo bá wí bẹ́ẹ̀ ni gbogbo yín ṣọ́dí òfò ṣọ́dí ò ní mo nídìí ní sí ni wọ́n pa jagun mo rí Fúlàní kankan nínú fídíò tẹ sẹ́ndì sí mi sẹ́ndì picture sí mi àkànrí picture bọ̀bọ̀ yẹn àlàyé yẹn ta ló set it up ìbára yín náà ló gbélé Fúlàní àtàwọn ẹ̀rọ kémi tún bọ́ àwọn ọba yẹn àbí kí kò ní dá fún ọba ìlú yẹn kò ní sórí ọba yẹn ò ní kúre bomb bastard àwọn ọba òfò palace yẹ kẹtì jó kẹtì finá sí palace ẹ̀ bá tẹ̀ níbọn ó yẹ kí palace yẹn ti wá sílẹ̀ kọ́ máa sọ pé kí ló ṣe wá ká sọ pé wọ́n pa ọmọ Yorùbá tínú ń bí wa ìyẹn lẹ fi máa gbọ́ kí wọ́n máa sọ lórí social media bí ẹ̀yin ò fẹ́ mi láction yẹn èmi lè máa sọ tẹ́yìn ò bá ti pé mi láction yẹn kí ló kù tó yẹ kán ti máa pè mí ní gbogbo Nàìjíríà pé Koiki dáhùn ọmọ ẹ dúró pé kán sì ṣe sùúrù kí sọ pé mo gbọ́ kólóyè gan máa sọ fún mi pé bàbá ó yá tí jáde má tí jáde ẹ fi mọ tẹ́mi àtolóyè sọ máa wá yẹn kiri ẹ wá pílẹ̀ mu àjàre bàbá kí tó yẹ mo kí ẹ kò ní rẹ̀ yín bàbá mo ń sọ fún yín pé mi máa dúró fún yín títí táwọn fi débi táwọn lọ anytime tá a bá débẹ̀ náà ni bí àṣà Dr. Zabi ẹ fún yín mọ́ ìgbà tá a máa gba Yorùbá nation Google ẹ gbé sórí Google kó máa bèrè pé gbà la máa gba Yorùbá nation èyí tí ṣe nǹkan kan tá a fẹ́ fi gba Yorùbá nation èyí tó lóye ṣe la fi ń lò lọ́wọ́ atẹ́gùn tó lóye la ṣe ń jẹ àdè máa jẹ́ pé ẹ ò mọ̀ pé brand ló lóye ni brand ni brand ó mọ̀ tán pé brand mo kí ẹ kọ́ lákò gbọ́dọ̀ kú mo kí gbogbo àwọn elétò tọ́ọ̀sùn tọ́ọ̀wò ẹ ń ṣọmọkọ ilẹ̀ Yorùbá ẹ ń ṣọmọkọ Yorùbá ẹ ń ṣọmọkọ Yorùbá palace yẹn kò jẹ́ kí palace yẹn wà lórí ó yẹ kó ti di eérú bẹ́ẹ̀ ni mo sọ fún yín palace yìí ibi tó ti ṣẹlẹ̀ yẹn ó yẹ kí palace yẹn ti di eérú kí Ọọ̀ni of Ifẹ̀ máa pè wá ká sọ fún bàbá pé ṣé ẹ̀gbọ́n tó ń ṣẹlẹ̀ ni ká tẹ̀ kọ́kọ́ bó tẹ̀ yẹ pé palace ni ká kọ́kọ́ forí ẹ̀ fàgbọ́n kọ́ bá ti sádànù kó ti wọ pátá nìkan kó sádànù ẹ̀ ṣe yẹn wọn wá ní kẹ́ dẹ́wé sílẹ̀ kẹ́ ṣe sùúrù pẹ̀lú àwọn owó àwa máa mọ tá a máa ṣe fún yín àwọn èmi kọ́ àwọn ẹ̀yin ò pin dọ́nà mélòó ni gbogbo wọn àwa máa ṣe fídíò àwọn Biafra ṣẹ̀dá àwọn Biafra wọ́n láction o àwa láction o ẹ̀yin ṣe nǹkan kan tó fi máa láction
So that means pé ikú bọ̀bọ́ yóò dùn yín náà ẹ kàn parọ́ fúnra yín ṣó tẹ̀ máa dùn yín ni nígbà tó fi pa olóyè sínú ilé so tẹ́mi náà bá wà nílé tó bá pọ́ ti pa mí náà bẹ́ẹ̀ ṣe máa dákẹ́ náà ní tẹ́lẹ̀ ṣẹ́ ní ti bomb bastard ní gbogbo yín bẹ́ẹ̀ ni mo sọ ẹ̀yin lẹ́ lè tó lálẹ́ sí tó kọ́ mi pẹ̀lẹ́ ní ti lálẹ́ sí Tinubu wà London kí ló kọ́ mi pẹ̀lú Tinubu London kò dá mi dúró next week gbogbo enroll bó ṣe láti rí next week ó máa bí Tinubu gan bá wá síbẹ̀ gan àforí ẹ̀ fagbọn bóun gan bá yọjú síbẹ̀ àmọ́ àforí ẹ̀ fagbọn bẹ́ẹ̀ ni mo sọ máa ní kọ́lọ́pàá arrest ẹ̀ London ló ń pe bíbá yìí UK máa ní kọ́lọ́pàá bá mi arrest ẹ̀ ó fi wá da bíbá irú ni tó bá bí ẹ dání next week wá da bẹ̀rù wà ní ta máa fi ta máa ṣe fún ẹ ọlọ́pàá la máa múlẹ̀ lọ́wọ́ ibà ọ̀rọ̀ Nàìjíríà rẹ̀ pé bíbá ẹni ẹgbẹ́ ọwọ́ ìjẹ́gẹ́ next week dinner rally we go ahead as planned mo ti bá Yorùbá Wuyì sọ̀rọ̀ mo níyà ẹ̀yin má tún ní tún darí wá sí bíbá a nídìí gbogbo ẹ̀yin náà lọ́hùn fún tìyàwó Janet Fashakin 2-in-1 ni we are celebrating the life of Janet Fashakin and we are also celebrating the birthday of Igboho yẹn ló ń dùn yín àbí ẹ̀yin ò gbé ìgbésẹ̀ ẹ jẹ́ kí orí olóyè gan wú níbi tó jókòó sí ìkan náà gbogbo General Trustina mo kí wọ́n ní kan góòlù ṣẹ̀rí diaspora tó bá ń complain nípa rally bomb bastard làwọn yẹn gbogbo ẹnu mo fi sọ ẹ̀ ní ṣoríire diaspora tó bá complain nípa rally àbí kíní tá à ń ṣe bomb bastard ní ṣèbẹ́yìn náà lẹ́gbọ̀n tẹ́ẹ̀bá lẹ́gbọ̀n ẹ̀fà kan náà àwọn ọkọ̀ yín lọ kó lọ represent wa kó lọ ṣe Yorùbá nation mo sọ fún yín pé Ìgbòho ní 7% Yorùbá nation àwọn kan níyẹn wọn nílò Ìgbòho máa ṣe Yorùbá nation orúkọ dádì ẹ ló bá fi sí orúkọ dádì ẹ ni kò fi sí put your daddy's name there bomb bastard ọba set up èèyàn àtàràlù aráàlú wa ń dúró fún Ìgbòho kó wá sí ìlú yẹn kó wá show action so ẹ̀yin ò gbọ́dọ̀ kọ́kọ́ bẹ̀rẹ̀ action yẹn ẹ̀yin ò kọ́kọ́ bẹ̀rẹ̀ action petrol bomb lẹ nídìí ìyàwó mi máa ní tí mo tútù dé lálẹ́ pé kí n fìyẹn sílẹ̀ a máa ń jà yẹn létà bọ̀kọ́ jẹ́ kí n sọ tí mo fẹ́ sọ lẹ́nu mi ẹ̀kọ́ ìgò mẹ́ta lẹ nídìí ìlàgbàlagbà gbogbo ìtùtù tó bá ti ṣe síbẹ̀ ó máa bàjẹ́ nítorí pé ọba yẹn ti dalẹ̀ ọmọ Yorùbá bẹ́ẹ̀ ni mo sọ fún yín àwọn alálẹ̀ ti kúrò lẹ́yìn àwọn ọba yẹn àwọn ọba òfò àwọn ọba bomb bastard àwọn ọba ìka àwọn ọba Fúlàní so kó lóye kúrò ní Benin Republic kó wá wọlé kẹwàá máa fi ọ̀kadà tẹ̀lé lẹ́yìn no we don't need that àti plantain mọ àbí a máa clear nísìn mo kí ẹ bá mi ò ṣá èmi ń dúró díẹ̀ ní UK bẹ́ẹ̀ ni White Lion irúmọlẹ̀ gbogbo London lọ́wọ́lọ́wọ́ irúmọlẹ̀ London lọ́wọ́lọ́wọ́ nísìn tó o bá ti mọ̀ o mọ̀ náà nìyẹn tó bá dẹ̀ ti mọ̀ adúpẹ́ fọlọ́run ẹ wá pàdé mi náà kí mi náà kájọ ṣe fàájì mo dẹ̀ mọ́ jó díẹ̀ báyìí mo ti ń kọ́ step ti máa jó ẹ̀yin ìyá yẹn aṣọ olè máa wọ̀ aṣọ tó bá fine àpá aṣọ yéé mo máa ti post aṣọ mọ́mì mi yéé káyà mo gbọ́dọ̀ ṣe ní ọ̀la àǹkárá wọn ti dé àǹkárá yẹn làwọn náà fi wọ̀ èmi ò wọ àǹkárá ẹni tó bá fi wọ àǹkárá kó wọ àǹkárá aṣọ tèmi máa wọ̀ ó ti dé bíbà mídíà tèmi ó gbọ́dọ̀ ṣe spirit yín ẹ̀yin ò ṣe tó lóye torí ẹ̀ máa wú pé àwọn ọmọ Yorùbá ló ń dáhùn lọ́hùn yẹn ṣebí gbogbo alápẹ̀dá wa ní Ìgbòho Ìgbòho mídíà lèmi èmi ò ní èmi mọ̀ ọjà o bọ̀tọ́ bá ń pariwo pé mídíà gbọ́dọ̀ máa mú Koiki number 1 any day anytime mo ní máa fi mídíà yìí máa fi support Yorùbá nation délẹ̀ ọmọ ẹ̀ tí mò ń lose every day ni kí ló kàn mí pẹ̀lú ọ̀rọ̀ owó kọ́ ló ń tó wà nílẹ̀ mọ́ nísìnyí ẹ máa rántí orúkọ tèmi tó bá ń kọ̀ tán Yorùbá ní yín ọjọ́ iwájú ẹ máa bọ̀bọ̀ kan náà rẹwà ó san lórí tó bá ń jókòó tó bá ń sọ̀rọ̀ báyìí ẹgbẹ́jà máa sọ nìyẹn ìgbà yẹn mi náà ti dàgbà díẹ̀ àwọn ọmọ kéékèèké á máa béèrè ọ̀rọ̀ lọ́wọ́ àwa náà pé Mr. Koiki ẹ máa ń sọ àwọn ọ̀rọ̀ kan nígbà yẹn àwọn àṣírí yẹn a fẹ́ gbọ́ àwọn àǹsọ àṣírí ní bíbáyìí kò sáṣírí ní bíbáyìí kò sáṣírí mo kí ẹ Yorùbá Wuyì kéèyàn tó lè gbé kọ́ pé yẹn pé Koiki ẹ fi mọ tẹ́mi àti ẹ̀jọ̀ sọ ẹ ní láti mọ̀ ẹ mẹ́rin lèmi àti bàbá kí tó ìdí sọ̀rọ̀ kọjá lénìí
mẹ́rin ọ̀tọ̀ọ̀tọ̀ àwọn ọ̀dẹ̀ ló ń pè mo kí gbogbo yín ẹ jẹ́ ká play anthem wa mo kí olóyè Ìgbòho mo wá kí gbogbo àwọn ọ̀rẹ́ wọn tó wà ní UK ẹ má tójú tì wá o àwọn èèyàn sì sọ pé support náà ẹ gbówó ìjáde gbogbo ẹ̀yin tẹ́ jẹ́ tolóyè olóyè tí ń wá sí UK ká tó bẹ̀rẹ̀ Yorùbá nation so àwọn kan mọ olóyè náà ẹ ja pépà náà ẹ gbówó ìjáde èmi kọ́ lẹ máa fún ẹ kò bá gbé fún ìfẹ́ lódùn ẹ bá fèmí náà èmi náà gba díẹ̀ ń bẹ́ o ṣọ́ ti fi Yorùbá nation pawó lórí social media ìwọ ọmọ yẹn tẹ́lẹ̀ ìwọ ṣe ọmọ yẹn ni ṣé ìwọ ṣe gbọ́ pé wọ́n ti ń fowó ṣé so láti ọdún mẹ́rin ìwọ gbọ́ pé wọ́n fi Yorùbá nation fi pawó lórí social media pọ́n bastard ìwọ ṣe ọmọ yẹn nísìn every day bí ṣe ń sọ̀rọ̀ báyìí nísìn ṣe èmi mẹ́tò ní you can have it that's okay you can have it àmàrà mi lọ́la òfin mọ tó ń ṣẹlẹ̀ ní background no wàá wọnú kámẹ́rà social media máa gbé ẹwọ kámẹ́rà wàá lọ sínú kitchen ni bomb bastard ìtìbánu ẹ máa gbọ́ lẹ máa gbọ́ but for now mo nídìí pé kí ẹ kẹ focus ti jagun yẹn ti late kò sí nǹkan bẹ́ẹ̀ bá lọ join it nísìnyí ọlọ́pàá máa kó gbogbo yín ni ìyẹn ti late ẹ yẹ ká tún dúró dọ̀nà dá event àti lose yẹn mo ní pé brother wa tó kú ni mo ń sọ àti lose the chance yẹn the moment tí nǹkan bá hot yẹn ló yẹ ká fi sílẹ̀ ṣèbí ICTV òun òkùnkùn ń búyàn brother mi mo ti rí òun ń búyàn lórí program ẹ̀ all we need is just something to trigger èyí fẹ́ yẹ kí Biafra trigger káwọn wá tó trigger àmọ́ Biafra rí ni ṣé ọmọ Ìgbò ni wọ́n ni ṣé ọmọ Ìgbò làwa ni à ń ṣe ọmọ Ìgbò náà ṣé Simon Ekpa lẹ́yìn ni ó ṣe jẹ́ ọ̀rọ̀ Simon Ekpa ṣàmọ́ Simon Ekpa rí ẹ̀yìn mọ̀ rí ni ṣèbí rìnrìn àjò ni gbogbo àti pàdé ra wa àwa tajẹjọ́ ọmọ Yorùbá là ń bára wa sọ̀rọ̀ kí gbogbo ẹ máa ṣe gbìgì gbàgbà gbogbo kó tẹ̀ jẹ́ fún bí 3 days ìyẹn mo ṣe láka àwọn ọmọ Haúsá àwọn òkùnkùn ń dóòlù anybody ìzọ̀bùzọ̀bù wọ́n jáde ní ọ́fàgì ọ́fẹ́ gbogbo ẹ̀ ẹni tọ́pọ̀lọpàá bá wá kónú yín ẹ̀yàn wá fi tó kúlẹ̀ fáwa torí ọlọ́pàá náà lè fi dára kódà àwa kó yín lẹ́yìn bàtà bá parí program àbí tá bá parí gbogbo program tiwa òkè táwọn èèyàn ọlọ́pàá náà máa ń fi dé wàá mọ̀ bí olóyè lè sọ̀rọ̀ bí bàbá Akíntóyè lè sọ̀rọ̀ mo kí ìyá mi tó send audio sí mi láti wọ́n náwọn disagree pé ká má ṣe rally but ṣé mo mọ̀ pé rally kan ló máa fún wa Yorùbá nation èmi jókòó wá sọ fún mi pé rally ló máa fún wa Yorùbá nation èmi ò sọ pé bí kankan pé rally máa fún wa Yorùbá nation èmi afẹ́ fi create awareness ni ẹ̀mọ́ tó ń pè lá awareness ni ẹ̀mọ́ kí ló ń pè lá awareness ní Yorùbá ẹ kọ sínú comment section a fi create awareness ni ó kí gbogbo ọmọ Yorùbá ẹni tẹ́bí bá ń pa tó bá lówó àwọn kan ń béèrè owó school ẹ̀yin tẹ́ ẹ̀ tí jẹ́ ń béèrè owó school a ní kẹ́kọ̀ọ́ wo àwọn ọmọ sílé ká sì kí àwọn ọmọ sílé káwà wọ̀ gbòòrò ká bẹ̀rẹ̀ sí ká dá nǹkan lẹ̀. mo kí Ọọ̀ni of Ifẹ̀ kábíyèsí ó fẹ́ mọ̀ nípa Yorùbá nation kò ń ṣe dandan tó bá fẹ́ mọ̀ fine tó bá ní ò mọ̀ ọmọ Yorùbá nìyẹn tá a bá débi tá à ń lọ gbogbo àná làjọ máa gbádùn ẹ̀ èfi pé mi nìkan fẹ́ gbádùn ẹ̀ ni o ní nídìí kó mọ̀yàn kankan tá a bá ti délẹ̀ lérí mo kí ẹ Qualitech mo kí gbogbo ẹ̀yin tẹ́ wà lórí ìjókòó bẹ́ẹ̀ ni má lọ dá àyà yín já Tinubu ti wà lọ́ndẹ̀ Jagaban nílẹ̀ wọn bí a kì í lọ kí sílé bí ṣe bá lọ ń pariwo wọn Buhari yẹn kí lẹ fi ṣe ká lọ jágbe mọ́ níta bá ti sọ ní ọ̀yàn ẹ̀yin tèmi ẹ̀wọ̀n kémi ni mo lè bá yín lọ jágbe mọ́ nísìn ẹrù jẹjẹ tí mo lọ jágbe mọ́ Buhari tí Buhari tó lè jáde nínú yàrá ṣé kí n lọ jágbe mọ́ Tinubu náà Jagaban tó yẹ pé àìsàn tó ń ṣe nísìn kọ́ náà fún lálàáfíà ni Tinubu the robot in London ẹ̀yin ò rí pé ó dàbí bàbá Àjàsco nígbà tó wá sí the last time yẹn bọ́ fìlà ilé ṣégbà tí Tinubu wà ẹ̀rí pé rúfìlà báyìí ló dé ni kò fẹ́ yẹ ká lójú òun ẹ̀rí bó ṣe ṣe báyìí Tinubu dàbí àwọn tó ń ṣiṣẹ́ security ẹ má bínú ẹ̀yin brother mi tán owó yẹn náà dẹ̀ lẹ́ máa ń fún ẹ̀kọ́ ìkìṣà wà ló wá ń ta sí báyìí play anthem náà ìbá anthem ló ń fẹ́ play fi Tinubu sílẹ̀ Tinubu tó sick bó ṣe wà yẹn àìsàn ṣe ó wọ London tó bá máa káàkiri ní sìn bó ṣe máa dé fìlà Panama káàkiri nìyẹn kò ní fẹ́ kí n mọ̀ pé Koiki èmi ni ó tó bá bí Tinubu dànù sọ tó bá bí da kó rányàn wá kọ́ wá da event yẹn rú ní Saturday a sọ fún wọn pé this place no be Nigeria bẹ́ẹ̀ ni mo sọ ẹ̀kọ́ tẹ̀kẹ́ sọ fún tó bá bìdà kọ́ instigate any violence ní Saturday
ta ti sọ fún ọlọ́pàá pé àwọn ò kì í ṣe violent people ní UK ọmọ Yorùbá tó ti respect òfin ní àwa 25 years lẹ́lòmíì ti lò irú èmi báyìí 35 years a fẹ́ fi ẹ̀dùn ọkàn wa wọ̀n fún ìlú tí Nàìjíríà jẹ́ fún UK àti gbogbo àgbáyé ẹ̀yin tó bá fún ní £100 tó bá fún ẹ ní £500 má wàá da program yẹn rú o má bá yín fan tó tán lẹ̀ èmi àtọlọ́pàá má make sure pé a rán yín lọ sẹ́wọ̀n nílùú yìí èyí tó bá wá kù tá a máa ṣe ní ilé lọ́hùn mọ̀ pé tí mo lè ṣe ní Nàìjíríà ó yàtọ̀ sí tí mo lè ṣe ní bíbá àwa ṣe tó kù ní Nàìjíríà wà wá sọ bí orí ń ta ẹ́ tí wọ́n wà ní UK tó ń gbádùn tàdé ń fi ẹ̀gbọ́n kan wá wọ̀n ìyẹn ló fẹ́ wá dàrú ní London ẹ jẹ́ ká dé tó kù ẹ má try ẹ̀ bẹ́ẹ̀ ni mo sọ ẹ má try ẹ̀ rárá gbogbo nonsense tẹ́ ń ṣe nínú Nàìjíríà yẹn táwọn èèyàn máa fẹ́ jáde ẹ máa gbòòrò jáde ẹ lè gbé òrò kankan jáde ní UK o ní next week Saturday ẹ ní gbé òrò kankan jáde Yoruba people are coming now for a peaceful organized rally under Ìfẹ́lódún Àpapọ̀ and under the YSDM umbrella àti bàbá wa Àwòrò Ṣàṣà bẹ́ẹ̀ ni ẹ gbogbo àjọ ń ṣiṣẹ́ náà ni ẹ̀yin ọmọ Tinubu àbáyíjà but ẹ má wá da program wa rú ní next because àyà wọn kan ti ń já ní Nàìjíríà pé Koiki Ìgbòho security ẹ lè gbé ọ̀rọ̀ kankan jáde ní next week Saturday ọlọ́pàá máa kó gbogbo yín pẹ̀lú èrò yín ni o ẹ gbowó Tinubu ti kówó wọlé jagaban ẹ gbowó lọ́wọ́ ẹ̀ mo sọ fún yín pé kẹ́yìn náà ìwọ tó ń struggle London tó mọ Tinubu nísìn Oṣòdì Òkè ọlọ́ọ̀lọ́mọ yín tó máa ti gbà lọ́wọ́ ẹ̀ báyìí nísìn ẹ gbowó lọ́wọ́ Tinubu kẹ́ sọ fún ẹ náà ẹ máa sọ pé Koiki ti ń pariwo àwọn náà máa lọ pariwo mọ́ ẹ kọ́ gbowó yẹn ni ẹ kọ́ lọ máa fi ṣe pẹpẹ súpù ní ẹjọ́ Saturday night ẹ lọ fi jó gẹ̀lẹ̀dẹ̀ ẹ gbowó lọ́wọ́ ẹ̀ torí owó Nàìjíríà lòun náà jí tó ná lọ́wọ́lọ́wọ́ pọ́n bastard mo kí mọ̀ sí mi dáadáa ìyá tọkùn ẹ̀ balẹ̀ mo lọ àǹtí mi kan ti dé lánàá náà àná kọ́ lọ́dé wọ́n ti dé láti Canada ajá máa wà ní dínà ni àwọn yẹn flying wọlé ni omi tí yàn ra tíkẹ̀ tó ń wá láti kíní ẹ̀yin wá ń complain Nàìjíríà diaspora náà wọ́n fẹ́ host Ìgbòho àwọn ará Yorùbá nation complain ní Nàìjíríà ẹ̀yin nìkan lẹ́nu Ìgbòho ni ṣé ẹ̀yin nìkan lẹ́nu Ìgbòho ṣé ẹ̀yin nìkan lẹ́nu Ìgbòho gbogbo wa lájọ ní Ìgbòho ìwọ tó bá wá sọ pé ẹ ṣorúkọ Yorùbá nation ṣé Ìgbòho láwọn máa dárúkọ dádì tiẹ̀ kárí orí pé wọ́n mọ dádì ẹ̀ rí àwọn Wálé Àdé gbọ́n àwọn máa sá lọ ní mi olófẹ́jọ́ ẹ̀rẹ́ kí n dárúkọ Wálé Àdé ayé ẹ̀ ń já báyìí Koiki Yorùbá nation yẹn ó ti fi ń pọwó ni bẹ́ẹ̀ ni ojoojúmọ́ ni mo fi ń pọwó òòṣà orúkọ Ìgbòho òòṣà máa fi ń gbowó ni bẹ́ẹ̀ ni tí bá lọ sí Barclays Bank gan màá ní kó fún mi lówó màá kọ́ da Ìgbòho I need money ATM akọ̀ gbowó jáde ní pápákọ̀ pump bastard mo kí ICN TV ẹ kú iṣẹ́ takuntakun sọ́yẹ́ ká play anthem wa ká máa tẹ̀síwájú a lè máa pẹ́ 2 hours àti lọ 38 minutes mo kí prophet ti bẹ́tàn bàbá dáadáa bàbá tó ní wèrè ní gbogbo wa ìṣẹ̀ṣe la ṣe máa lò gbẹ̀yìn but Jésù a máa gbàgbọ́ ànábì ti wá ní mo kí gbogbo ọmọ Yorùbá Tinubu tó tí mọ̀ tó ń ṣẹ̀wọ̀n báyìí ẹ yóò mọ̀ pé sísáré tó sáré wá yẹn St Mary Hospital tó lọ yẹn ó sì kìíní àfi yọ kò sẹ́ni tó lè sick so ó nídìí tọ́jú tèbí báyìí náà lọ ti tọ́jú Buhari títí tó fi bá bomb bastard ẹ̀ lọ olùṣe lórí burúkú Tinubu náà ti dé nísìn Buhari ò tẹ̀ jẹ́ ká mọ hospital tó ń lọ Tinubu yóò tẹ̀ gbọ́n rárá àdèmá náà àwọn Yorùbá gbọ́n owó ọ̀nà hospital wá jẹ́ kó capture ẹ̀ mo kí gbogbo èèyàn dáadáa ẹ wà lórí ìjókòó ẹ bá ń gbọ́ wọlé share button náà ẹ ń bá mi jà ní ẹ bẹ́ẹ̀ rí mi lánàá ẹ̀ dẹ̀ rí mi níjẹ́ àlè ráyè ṣe star radio ọlágọ́nsẹ̀ èèyàn kan kó fáwọn Frank ní Achi ní Ghana àbúrò ẹ̀ sọ máa sín lọ́la sọ àní sí lórí star radio lọ́la just in case but lẹ́ni mo busy díẹ̀ òun ni kò jẹ́ ká ráyè join star radio so ẹ má bínú ó mọ̀ pé ẹ ti ta ló miss mi ẹ ti miss mi àbí èmi ò fẹ́ dá sọ̀rọ̀ gbogbo because tí ì ṣe nǹkan tó wúyàn lórí tẹ́tẹ̀ ṣe sí á díẹ̀ kémi tẹ̀ wá sọ pé diaspora yá ó dà pa àwọn ẹ̀wọ̀n ó tún máa nídẹ̀ pa díẹ̀ sí ká tẹ̀ gbáwó so owó tá a fẹ́ fi ṣe bẹ́ẹ̀dì lẹ́fẹ́ kí fi ránṣẹ́ sílé kẹfì rẹ̀ pa orí yín ò pè èyí tí nídìí owó ẹ̀ tí ní tìyẹn nísìn ẹ kọ́kọ́ ló tẹ bá níná ẹ ló tẹ bá ní ọlọ́pàá tó bá ń káàkiri tó bá ẹ nà ní nǹkan
Tinubu lọ sí France o àti sọmọlẹ sí bíbá London ló máa wà ó gbọ́dọ̀ máa rí Ìgbòho ní next week kí high blood pressure máa lọ sókè torí tí Ìgbòho bá ti jáde ní next week Saturday báyìí láti London rally BBC Red Boss kí Tinubu máa lọ máa yọ wò lórí òun farawé Reno tó ti jẹ níbi jẹ náà ó ẹ̀yin ọmọ Yorùbá ẹ wà ń lé ẹ ṣe sùúrù o ẹ hàn pé mo nífẹ̀ẹ́ yín but fact mo sọ fún yín lálẹ́ we are not stupid àrùn yẹ ká mọ tí ẹ ká ṣe ẹ̀ ń dúró de order ìtì máa ń gbọ́ nìyẹn Koiki à ń dúró de order ni wọ́n pààyàn Fúlàní pààyàn tí ọba set up àtàràlù ìbẹ́yìn lẹ set up tálẹ̀ tí mọ̀tọ́ tó máa set up ìbẹ́ ṣe set up ìmọ̀ àti Ìgbòho náà nìyẹn ìbẹ́ lèmi mo set up Ìgbòho náà bẹ́ ṣe sọ náà nígbà kan èèyàn máa lè ṣe náà ti fídíò tí mo ṣe ẹ jẹ́ n sáré play lé ẹ jẹ́ play anthem yẹn kí n má tún divert ẹ jẹ́ play anthem ká respect anthem wa tó bá wọn. orílẹ̀-èdè àgbéga ìgbàgbọ́ láti bẹ̀rù àṣìṣe ìṣọ̀kan òmìnira ìkẹ́jẹ́ ká máa lépa tẹ̀síwájú fọ́pọ̀ ire àtòhun tó dára ọmọ Olùmarè ó sì ipò ẹ̀tọ́ rẹ̀ ìwọlé ìmọ́lẹ̀ gbogbo adúláwọ̀. Àwa ni ìmọ́lẹ̀ gbogbo adúláwọ̀. Mo kí Yami Sikirat Brown Ẹ̀ṣẹ́ganimá, mo kí Sakarawa Alágbádá, mo kí yín, ẹ má bínú mọ́ mi àsákà orúkọ yín. Orúkọ Yorùbá ló fáìn jù. Koiki ẹ̀ kan rojọ́ ni àdìtú ọ̀rọ̀ mo kí èèyàn Koikimedia ni àti Ìgbòho ṣá. Tó bá ní ọkùnrin ní àdìtú. Lè expect kí nǹkan kan ṣẹlẹ̀ ẹni tó wà ní Benin kó máa sáré wá ẹni tó wà ní Ghana. Ẹ̀yin tẹ́ wà láyìíká lẹ máa kọ́kọ́ gbàs. Àwọn máa control àwọn èèyàn bó ti ń hot níbẹ̀ yẹn ó yá àdìtú gbà máa tẹ̀lé wọn lọ sọ́hùn Koikimedia ẹ wọ boss kẹ́ máa tẹ̀lé wọn lọ sọ́hùn kẹ́ lẹ́ máa fún mi ní live broadcast àlùkà gbogbo yẹn máa wọ lẹ́ máa lọ sọ́hùn mo ní bí state méjì ká tẹ̀jẹ̀ kó gbóná èmi tẹ̀ ń rò pé bí i Lagos àti Ogun State torí àwọn yẹn súnmọ́ dáadáa bọ̀ tó bá yẹ pé láti Kwara náà ni Fúlàní ṣe lè máa pa wá káwá máa sọ pé Fúlàní pa wá o mo wà lórí program Yorùbá Wuyì lánàá mo kọ comment ni mo máa ń sọ fún wọn lálẹ́ nígbà tá a sọ̀rọ̀ lọ́sàn-án yìí ṣé ó ń clear kò tí clear bí so Fúlàní pa wá Mr. mi ló kàn robot tó ti wà ní London báyìí Jagaban Tinubu Jagaban tó ti wà London I'm sure kò ń wò mí báyìí nísìnyí ẹ bá mi wá Koiki náà àbẹ̀rẹ̀ pàwọ́ nídìí owó Tinubu ni bomb pastor kí mo fẹ́ fowó Tinubu ṣe ẹ̀yin nìyà ń jẹ́ ìyà ọjà wa ní London àní but àwọ̀ okay Princess Awoniyi mo kí yín maybe Tinubu wants to do the rally with wọn ní bí a Tinubu fẹ́ ṣe rally pẹ̀lú wa ṣé ẹ fẹ́ pè wọlé ṣé ká ṣí phone line ẹ fọkàn balẹ̀ gbogbo ẹ̀yin tẹ́ ń pè pé Koiki Ìgbòho ìnú yẹ̀fọ́ lórí sọ̀rọ̀ tán náà láìpẹ́ ni ẹ kàn ń disturb wa ni àdúrà ní kẹ́ ṣe fún wa pé kọ́lọ̀ ń jẹ́ ká rí àṣeyọrí ṣe that's all èmi ò ẹ bá jókòó kí wọ́n sọ fún mi pé a máa fi Yorùbá nation gba rally Ìgbòho náà Ìgbòho ṣe máa sọ pé a máa fi Yorùbá nation gba Yorùbá nation rally gba Yorùbá nation a ṣe máa fi rally gba Yorùbá nation no tó bá sọ fẹ́yìn pé a máa fi rally gba Yorùbá nation ṣé ìwọ náà gbọ́dọ̀ gbọ́ bọ̀ kí lẹ wá ń ṣe fún ìtàn pè awareness ni awareness ni àdìtú mo kí ẹ máa kí ìyàwó àtọmọ mo kí gbogbo yín lẹ́ẹ̀kan sí
Ọlọ́run lọ̀gá èmi ò ṣọ̀gá o. Please invite President Tinubu to attend the dinner. Irọ́ àfẹ́ kí Tinubu attend the dinner. Àfẹ́ virus. Irọ́. Ó lè wá sí rally. Ṣojú mi máa ká. Bọ́ mo fẹ́ ní dinner. Ẹ̀wọ̀n pé dinner Kuzi night níbẹ̀ ẹ̀ mo dẹ̀ fẹ́ káwọn kí Tinubu wá kó virus bá gbogbo àwọn àlejò wa tó ń bọ̀. Ta ló ti ra ticket? Ta ló ti ra ticket? Ó kọ́ ẹni tó bá ti sanwó ticket. Tẹ́ ti sanwó receipt yẹn òun náà lè máa fi wọlé. Pé Koiki ò ní wàhálà. Bàbá mi Mubarak ni I think he wants to join us for the mega rally. Ó lè wá join wa fún rally. Tinubu lè ẹ bá mi pín ìyàn kan ti pín ètò ìyàwó tó kù ò pín ó ti fún mi ní notification. Yẹ kí ni mo kí ẹ. Ẹ ti ń dúró dè mí pé kí ni Koiki tún máa sọ pẹ̀lú ọ̀rọ̀ Tinubu tó wà London báyìí. Kí ni kàn mí pẹ̀lú Tinubu tó wà London? Jagarudi bí àṣà Frank Bello ẹ̀gbọ́n mi dáadáa. Bàbá àgbàlagbà á ní Jagarudi. Àbíṣẹ́ pàwọn náà wà lábẹ́ ètò báyìí. Àwọn èèyàn kọ́ra jókòó lábẹ́ ètò. Kí ni ọmọ ìtúfẹ́ sọ lálẹ́ ọmọ ní wàhálà yìí. Koikimedia. Koikimedia #1 ti Igboho Òòṣà ti Yorùbá World Media lábẹ́ Dr. Zabi ìyá dáadáa. Easy mo ti kí ẹ. Easy kàn sí mi lára tán. Wàláì. Easy wà lára àwọn tó máa kọ́ land sí London Heathrow Airport. Heathrow Airport tó ti gba over 600,000 people ló ti wọ̀ lùí. Ṣé mo right sir? Yeah. Lọ́dún yìí. Heathrow Airport. Tony Aegis mo kí ẹ. Bẹ́ẹ̀ni. Ó bá ti gbọ́ mo kí Michaela. Koikimedia, you bringing the world closer to your doorstep. Ti Igboho Òòṣà. Mo lẹ̀ pa mọ́ bí ṣúgà. Easy ni conductor wa. Tó bá ti sún yẹn bọ́lẹ̀ ẹ máa lọ fowó yín ṣe nǹkan míì náà. Kẹfà wa tó kù tàbí máa ṣe sílẹ̀. Ẹ má disturb peace wa. Mo kí ẹ keyword ẹni auto diagnostics. Ẹni tí Yorùbá nation bá sú ẹni right ẹ kọ̀ ra step aside. Kẹfà wa tó kù sílẹ̀. Àwọ̀ sọ pé ó sú wa náà. Mo kí ọmọ Luka lẹ wá fi ti disturb wa fún. Ìgbòho rẹ̀ sọ pé ó sóhun àwọn ará UK àti diaspora kì í sọ pé diaspora wọn náà fẹ́ gba olóyè lálejò a dẹ̀ bí olóyè pé ṣó wà òkè olóyè ní ìtẹ́ bá ti fẹ́ yín lẹ́ni ní bẹ́ẹ̀ ló sọ pé ìtẹ́ wà nílé náà lẹ́ lòun kí ló wá ń já yín láyà Fátókí mo kí ẹ ó yá ta ló ti sanwó monthly ó ti péjọ mẹ́ta ní sẹ́jẹ́ kọ́kọ́ gbowó náà ta ló ti sanwó monthly donation ẹ̀ Yẹmí Fátókí ti share receipt pẹ̀lú mi àwọn ti send tiwọn dádì wa kan náà ti send ẹ̀yin tẹ́ ti san 120 naira ẹ má wọrí ara yín àwọn diaspora ṣáà ní ìdòwò tá a máa fi ṣe Yorùbá nation àwọn kan Àdègún ní Koiki ẹ lọ wá àwọn Wagner group mo náà ní láti lọ wá Wagner group tá a bá ti ṣe tán Wagner group gan máa fi bá wa ṣe àwọn èèyàn ti jókòó pa pé ní wàhálà ó tútù dé lálẹ́ bàbá mi ṣì tì mọ́ kí n bàbá kí tó èèmọ nífẹ̀ẹ́ yín gan wọn á nífẹ̀ẹ́ gbogbo àwọn bàbá yẹn ṣífù máa mi lẹ Yorùbá mo kí bàbá dáadáa àwọn yẹn kàn ń dóde action ni ìmájì tó bá pẹ̀yìn ti dá wà lálẹ́ ẹ mọ tí ṣífù máa náà máa ti ṣe ni bí a ṣífù máa gan máa ti kó ṣaṣọ ogun bẹ́ẹ̀ ni ẹ mọ̀ kóyàn lè dira ogun náà tó ṣe jẹ́ Muslim ogun wa ká wa mọ́lé àwa ń sùn àwa ń ṣe mo kí Mr. Emola Godwin àwọn ọmọ Yorùbá mo wá bá sọ̀rọ̀ lálẹ́ ogun wa ká wa mọ́lé ṣé ìyùnbọn tí Wọlé Ṣóyínká sọ ni wọ́n ní we are all in trouble mo mọ bó ṣe sọmọ mo kí àwọn ìyàwó mi mo kí gbogbo àwọn ìyá dáadáa tó ti ra tíkẹ́ẹ̀tì nínú owó pension wọn inú owó yẹn náà la fi kójọ ta fi sẹ́ndẹ̀ sí nígbà tá ní kí gbogbo ẹ̀ kó máa roke tẹ̀dẹ̀ sọ pé kò roke ìyá mi Margaret ibi jọ kẹ́mo kí mà ẹ má worry too much nípa ọ̀rọ̀ Tinubu wá sí London Tinubu wá gba medical treatment ni òun nìkan tó ń ṣe so pé rally tá à ń ṣe dinner tá à ń ṣe wọ́n ti máa fún ní intelligent kò ń ṣe lé ní nígbà tí Koiki officially tí mo ti ju flyer síta èmi gangan làwọn èèyàn ń dúró dè after ti flyer ti káàkiri tèmi lọ́ fi dúró dè bí ṣe ju flyer yẹn síta intelligent wá bá mi pé Koiki wọ́n ti confirm ẹ̀ fún àwọn mo ní mo mọ̀ that was few weeks back
because platform gangan ló ń follow UK àti America àtàwọn ìlú tó kù because ọmọ pé n tẹ́ bá ti release that means pé ó ti wà authentic based on ìtòlóye sọ pé ká lọ ṣe ti ṣe ń ṣe program báyìí nísìnyí olóyè kan ló rán mi iṣẹ́ so wọ́n mọ̀ yẹn ọmọ pé ó kàn ń sọ̀rọ̀ from a journalist perspective journalist ogun lọ lọ́wọ́lọ́wọ́ wọ́n ṣe analysis ogun lọ Iran àti Iraq no Iran àti Israel ẹni máa kú pàdé ẹni máa pa ni supersonic ballistic ẹ̀yà fún yín ní breakdown yẹn díẹ̀ ní April mo fẹ́ kẹ́yìn ọmọ Yorùbá fi platform yìí ṣe rí gbogbo àwọn platform tó kù they are very strong platform but platform yìí so far so good èmi mo ṣe sọ fún yín pé a máa jà ní mo ń sọ lójoojúmọ́ mọ́ sí mi ò fẹ́ kí n máa sọ̀rọ̀ yẹn ìyàwó mi máa ń bínú but wọ́n mọ̀ pé mo gbọ́dọ̀ sọ torí pé journalist lè ní àwọn tó kù àwọn náà they are journalists but on a different perspective so ẹlòmíì dẹ̀ ń ṣọ́ra irú èmi nísìn kò sí nǹkan tí mi5 pé fi mí ṣe adúpẹ́ fọ́lọ́run torí wọ́n mọ̀ pé mo kì í ṣe jàgídíjàgan èyí tí mò ń jà fún tó dání but wọ́n ní àṣẹ pé ká pín Britain ò fẹ́ kí Nàìjíríà kó pín. So what I'm trying to explain is that ní April Iran fún gbogbo àgbáyé ní advance warning báwọn máa attack Israel. There are some warning tá máa fún wọn there are some tẹ́ ní fún wọn rárá. April drones ni wọ́n send wọ́n dẹ̀ set àwọn drones yẹn wọ́n take 9 hours láti fi land ṣe mọ̀ pé within that time America wọ́n prepare UK àti France wọ́n kó nǹkan tó lè fi já wọn wálẹ̀ torí drone yẹn pọ̀ Israel ò dẹ̀ lè beat gbogbo drones tí Iran ń build kò ń ṣọ̀rọ̀ 1,000 kò ń ṣọ̀rọ̀ 2,000 àwọn ò tí dé stage yẹn torí àìtí ṣe country àìtí ní country wa láti lè máa build those kind of facilities or products but there are some other things that a lè máa ṣe tá kò lè máa fi test ìyẹn lọ bẹ́ẹ̀ now nígbà tó di ṣáànù àbíjẹta nísìn ọ̀kasọ̀sọ̀ pé ní October yìí Iran wá send the ballistic missiles wọ́n send ẹ̀wọ̀ Israel 180 pieces lọ send gbogbo ìtí Israel sọ pé àwọn já wọn wálẹ̀ yẹn irọ́ ni kò ṣe gbọ́dọ̀ já wálẹ̀ o wọ́n já díẹ̀ wálẹ̀ but the speed of sound táwọn kìíní ẹ̀ fi ń land Israel gan mọ̀ pé nǹkan bá wọn ẹ̀yin inú ẹ̀ jẹ́ káwọn Fúlàní èmi ò tí sọ pé ká tí ṣe mọ̀ pé economy kan ni mò ń sọ nísìn already wọ́n ti collapse economy ilẹ̀ Yorùbá but tó bá jẹ́ pé a fẹ́ jẹ́ kí Nigerian government feel economy yẹn dáadáa àwa náà máa strangulate in táwọn ọmọ Ìgbò ń ṣe lọ́wọ́lọ́wọ́ nìyẹn àwọn ń ṣe nǹkan méjì at the same time wọ́n strangulate economy wọ́n dẹ̀ ń jà but wọ́n bá government jà níjà face my face you in tán pè ní guerrilla warfare ló ń bá government jà mo sọ fún yín pé Simon Ekpa gan tó bẹ́ẹ̀ kó lọ face government ní face my face you wọ́n máa pa gbogbo wọn dànù mo kí ẹ dizzy man ẹ tó bá fẹ́ pè line ẹ wà open kẹ́ pè wọlé at least program mo lè push ẹ títí di 11 torí ló bá ti ń di 11 ilẹ̀ tí ń ṣú níbí báyìí ariwo yẹn gbọ́dọ̀ reduce díẹ̀ ìyàwó mi gan rẹ̀ títí láti ọgbẹ́ tó bá fẹ́ dá sí program àtàwọn bá ti jẹ́ studio number tẹ́ bá ti mọ studio number yẹn lè ẹ kọ sílẹ̀ torí àlè máa pè lẹ́ẹ̀mẹ́wàá number yẹn ni +44 UK code WhatsApp only 7404405917. Now Àṣàkẹ́ TV ṣòmókè ìyá mi dáadáa a gbọ́dọ̀ gbà pé tá a bá gbéra láti bá Fúlàní jà that means pé báwo la ṣe fẹ́ strangulate economy a kọ́kọ́ gbọ́dọ̀ forí Fúlàní fàgbọ́n a gbọ́dọ̀ no UN gan sọ pé tó bá ń pààyàn wọn náà gbọ́dọ̀ ṣe kí ni o gbọ́dọ̀ pa wọn but the fact remains that a fẹ́ bá Fúlàní jà à ń dúró kí olóyè wa bá Fúlàní jà ní 191 local government so olóyè ló máa lọ sí gbogbo local government kankan láti lọ bá Fúlàní jà so possible mo ń béèrè ni o so possible so kí wá nìyẹn ní ṣe pẹ̀lú program tá a fẹ́ ṣe ní UK ṣe rí program tá a fẹ́ ṣe ní UK yẹn ẹ má tẹ̀ touch yẹn rárá Madam Bali mo kí ẹ gbogbo Ìjẹ̀bú pátápátá ìyá yẹn ló dibẹ̀ mú wọ́n ṣe ń bínú ìyá yẹn ni kò tí ì yé mi
bẹ́ẹ̀ máa fún ní gbogbo 100% backing gẹ́gẹ́ bí ọmọ Ìjẹ̀bú Òde, gẹ́gẹ́ bí ọmọ Ògùn State àtọmọ Yorùbá. Madam Bali backing máa wà pẹ̀lú mi. Ẹ̀yẹ ń dè mọ́ bẹ̀ for now. Mo kí brother mi Abíọ́dún. Èmi tún bí ṣe ń ṣe Yorùbá nation mo tún bá wọn ṣe nínú Ògùn State ni. Èmi ò dúró. Èyí náà máa bá wọn ṣe nínú state yín. Ẹ fund wọn. Tówó bá tówó nísìn, ẹ máa gbá àwọn kankan tó máa dún ní àwọn state kankan ní gbogbo ilẹ̀ Yorùbá. Èyí tí mi bá lè ṣe ni o. But ẹ̀yin náà ẹ gbéra ńlẹ̀. Tèmi ni pé kí n encourage yín ká dẹ̀ prepare ara wa. Ẹ gbéra ńlẹ̀. Ẹ fẹ́ kí olóyè máa sọ yẹn fún yín. No, ẹ gbéra ńlẹ̀. Ẹni tó bá yé lu kó yẹ kó yé ní bíbá. Ẹ gbéra ńlẹ̀. Kẹ́ yíra padà. Kẹ́ yé máa send audio. Bàbàbàbà. Ó bòbòbòbò. Ẹ má bínú ẹ̀yin wa. Àwọn obìnrin ló máa ń àwọn ọkùnrin náà tí wọ́n ń yẹ. Báwo ọkùnrin ṣe ní tàǹtẹ̀ fi ń ṣe? Báwo lẹ ṣe ní tàǹtẹ̀ fi ń ṣe àwọn audio yẹn? Ojú òtì yín tẹ́rin ṣe audio lè kẹ́yìn máa ṣe tó yẹ kẹ́ wọlé kẹ́ gbá sí fún wọn. Ẹ wá ń ṣe audio ọkùnrin láì àtẹ̀gbọ́bìnrin ṣe audio. Ọkùnrin náà tí wọ́n á jókòó ń ṣe audio. So nígbà tẹ́ ń ṣe audio yẹn ṣé ẹ mú ògì ni àbẹ́ ń jẹ̀kọ? Fúlàní wọlé pa wá, àwa ń ṣe audio. À ń ṣe audio. Tó bá wọlé pa wá, àwa náà máa pa wọ́n ni. Bẹ́ẹ̀ ni mo sọ. Fúlàní, mo ń sọ pé Fúlàní tó wà nílùú ẹ̀gbọ́n mi dáadáa o. Fúlàní tó bá wọnú igbó tó jáde wá pààyàn, a gbọ́dọ̀ pa ni. A gbọ́dọ̀ fún láyè. Tó bá wá bí ọba kan dá nílẹ̀ Yorùbá ni mo sọ. Kọ́ba yẹn kó wà against ẹ̀. Ọba yẹn palace gbọ́dọ̀ wálẹ̀. Bẹ́ẹ̀ ni mo sọ. Ìyẹn lẹ̀ ṣe níbi tó pajagun sí. Ẹ wá ń ṣe audio. Ẹ sọ fún Koiki, ṣé rally ló kàn kò ní da fún yín? Bomb bastard ni yẹn ń ṣeré. Ṣé ẹ̀yin lẹ lówó tẹ́ fẹ́ fi ṣe rally ni? Ṣé ẹ̀yin lẹ gbówó lẹ̀ ni? Owó mélòó lẹ́yìn gbé lẹ̀? Bẹ́ẹ̀ ṣe ń gbé ara sílẹ̀ làwa diaspora náà ń gbówó sílẹ̀. Èmi dẹ̀ tún wá darapọ̀ mọ́ yín. Mo ní 5% ọmọ Yorùbá ló máa travel láti abroad ló máa wá darapọ̀ mọ́ yín. Irú Prophet Ológunlúwa jagunjagun lòun, òun máa wálé. Brother mi apàdé ní Soka ní 2021. Gani Alágbàlà òun bọ̀ nílé. Comrade Ṣọlá kò gbọdọ̀ kú. Ọkùnrin bí obìnrin ni òun máa wálé. Pẹ̀lú àwa mélòó kankan. So Fúlàní wá ń sọ wá di súyà. Ẹ̀yin wá ń ṣe audio. Ó yẹ kójú tì yín. So ẹ wá ń sọ̀rọ̀ rally táwa fi ń ṣe ní London. Ṣé ẹ̀yin ni diaspora tẹ́ fẹ́ ṣe ẹ̀yin lẹ́ ń £100. Ẹ ti ń ṣe £100 ní náírà. Bomb bastard. Orí yín ò pé. Ẹ kọ́tẹ̀ kẹ́ sẹ́ndẹ̀ sí gbogbo platform yín. Bí eléyà wake gbogbo àwọ̀. Mọ̀nẹ́ mi ni commander yín nínú mídíà tó máa wake gbogbo orí gbogbo àwọ̀. Bí ṣe ń wake àwọn ọmọ Nàìjíríà bomb bastard, máa wake ẹ̀yin ọmọ Yorùbá náà kò gbogbo àti sùn. Àti sùn tó pọ̀ jù. Ẹ̀yin ò mọ̀ pé mi gan tẹ́mi pariwo ní bíbà. Ṣé ẹ mọ̀ pé on the radar ni mo wà ní bíbà? Ẹ̀yin ò mọ̀ yẹn. Mo wà on the radar. Bọ̀bọ̀ tó ń push àwọn èèyàn nílé yìí pé eléyìí máa san lórí gan. Bẹ́ẹ̀ ni. Ìbẹ́ pè mí ní cultist. Mo ní ọ̀rọ̀ cultist kọ́ leléyìí. Fúlàní ń pa wá. Ẹ̀yin wá ń rẹ́rìn ẹ̀ ń ṣe audio. Ẹ wá ń fi audio yẹn. Ẹ wá rò pé audio yín ó máa move olóyè Ìgbòho. Ẹ yé ṣe bẹ́ẹ̀. Ẹ jẹ́ ká yíra padà. Ok? Ẹ jẹ́ kí n sọ, ẹ jẹ́ kí gbogbo ká yíra padà. Kò sí tó kàn wá pẹ̀lú very dark man. Kò sí tó kàn wá pẹ̀lú Bobrisky. Fúlàní pa wá ká pa wọ́n padà. Kí gbogbo pépà Nàìjíríà máa gbé pé kí ló ń ṣẹlẹ̀? Èèyàn méjì ń jà. Wọ́n nà kan, ìkan bẹ̀bẹ̀. Àwa ń bẹ̀bẹ̀ ni. Àwa ń bẹ̀bẹ̀. Ṣé àwa lè ká máa bẹ̀bẹ̀? Ṣé ẹ mọ̀ pé tí UN máa fi dá sọ̀rọ̀ yẹn nìyẹn? Ìtàgbáyé máa fi dá sí ni mò ń sọ fún yín yẹn. But rally yẹn á máa ṣe kí ni? Á máa lọ díẹ̀díẹ̀. Irú àwọn dizzyman nísìn. Ẹ má yẹ kí n bẹ́ speaker. Mo ní àwọn kan wọ́n kọjá ti lẹ́tà. Tó ń kọ́pì mi ní gbogbo lẹ́tà tó ń sẹ́ndì sẹ́ńpì nílùú yìí. Ọlọ́mọ àdúró ti Alájà Adéyẹyẹ. Nígbà tá ní ká máa kọ lẹ́tà tó lórí burúkú 2x2 tó pe rẹ̀ ń dúpọ̀ ní tí tó ní kú síbi táṣọ ẹ̀ wà. Tó mú rìn àjò tó pa sí méjì. Ẹ wo bí tó wà nísìn. Ẹ̀rọ ṣí àtòfò tí ìjìnlẹ̀ ọmọ àlè olórí burúkú ọmọ òṣì. Bomb bastard tó lè kúrò níbi tó wà yẹn. Tó ń sá káàkiri nínú Turkey báyìí nísìn. Ó mọ̀ pé tọ́wọ́ bá tẹ̀. Ẹ̀yin tẹ́ wà lórí Instagram máa padà wá, ó máa lọ nísìn.
so àwa ń bẹ̀rù kí ló ń bà wá lẹ́rù ó rẹ̀ fẹ́ kú gbogbo ala máa dàgbà la máa dògbò kò sẹ́ni tó máa kú nu wa jagunjagun ni gbogbo wa jagunjagun ni gbogbo wa gbogbo èèyàn dẹ̀kọ́ ló máa lo ewé àti egbò ẹlòmíì ò nílò nǹkan kan a kọ́ máa fẹ́ àyà gbé gbogbo ẹ̀ lọ ni kátẹ̀ kọ́kọ́ ká ṣe síyá fún wọn ní gbogbo abúlé yẹn ká fọ́ gbogbo abúlé yẹn mọ́ pé fúlàní tó bá bí da gbé màálù ẹ̀ kọjá níbí báyìí ọba tó bá ní màálù yẹn àwa rescue ẹ̀ a máa bẹ́ orí ọba yẹn sórí ògùn ni àwọn báìkà àwọn politicians olè ṣé ìmọ̀ pé àwọn ọlọ́ni gbogbo màálù yẹn kí là ń jẹ màálù gan fún tí ni màálù òfò tá à ń jẹ àwa là ń encourage gbogbo wọn ṣèbí gbogbo àná là ń ra màálù a ní káyí jẹ màálù mọ̀ máa ra màálù òfò màálù tó ní kankan tó fẹ́ mú jáde lára a ti sọ fún yín títí kí ni màálù gan tẹ̀ ń ṣe ládùúgbò wa màálù tó bá wà ládùúgbò wa tí ẹ bá ṣìṣẹ́ mọ́lẹ̀ so a gbọ́dọ̀ yíra padà gbogbo wa pátápátá a gbọ́dọ̀ yíra padà káyé ṣe bíi ẹni tí nǹkan kan ṣe gbogbo wa òyìnbó ò ní wá bá yín jàjà yìí ọmọ Indian ò ní wá bá yín jàjà yìí wọ́n lè ní sympathy fún wa ni wọ́n ní bá wa jàjà yẹn àwa la máa kọ́kọ́ prove ara wa pé yes lóòótọ́ a fẹ́ gba Yorùbá nation and that is so expect káwọn ìyá 70 years old in táwọn ìyá yẹn lè ṣe nìyẹn ṣé ẹ mọ̀ pé níjọ́ yẹn bó tutù bá tẹ̀ ṣe fẹ́rẹ́fẹ́ gbogbo àwọn ìyá yẹn náà máa wá ṣé yóò mọ̀ pé kágbàlagbà tó lè jáde kúrò nílé ẹ̀ nílùú yìí tó ń bọ̀ fún rally àgbàlagbà mélòó ló lè tẹ̀lé yín fún rally ní Nàìjíríà pẹ̀lú bó ṣe rí jágajàga yẹn àwọn ọ̀dọ́ la máa ṣe yẹn. And it is time that we understand that we are in big mess. Gbogbo owó ta dẹ̀ need ta fẹ́ fi jà inú ilẹ̀ Yorùbá ló ṣì wà. Ṣé fi owó táwọn diaspora ń dá la fẹ́ fi jà ni? No! Owó ta fi ń ṣe awareness làwọn yẹn. Owó tó fi ń ṣe awareness òun lówó tí diaspora ń dá kò tí sẹ́ni kankan tó lówó ogun. Resources máa wà lára tẹ máa fi ja ogun. Kí ni Nàìjíríà ń lò lọ́wọ́lọ́wọ́ nísìn tó fi ń bá gbogbo àjà? Resources yẹn ni. Sanwó-Olú á ṣe gẹ̀gẹ̀lẹ̀ tá bá ti cut economy Lagos State ká shrink ẹ̀ wálẹ̀ orí gbogbo wọn á pé wá mọ̀ pé yes àfi lọ but ẹ jẹ́ ká kọ́kọ́ fọnú gbómọ́ díẹ̀ ká tó bọ́ sínú títì ìyẹn là ṣe a lè jẹ́ kí olóyè kó wá exhaust gbogbo energy yẹn nígbà táwa náà lè lo energy yẹn díẹ̀ kó nǹkan wa máa ṣe kí ni kó wa máa direction. Mo kí gbogbo wa 8:30 live program lẹ́yìn wò kò ń ṣe recorded èmi ni wọ́n ń pè ní Ọláyọmí Kóìkì. Mo kí gbogbo ọmọ Yorùbá mo kí ẹ̀yin yẹn dáadáa ẹ wà nílé. We are facing a very tough time. Wọ́n fẹ́ kí ni mo fẹ́ òyìnbó ni mo wá Ṣẹ́gun ọ̀nà sí lórí program àti triple DRS. Wọ́n fẹ́ yọ wá kúrò pátápátá gẹ́gẹ́ bí ọmọ Yorùbá. Amẹ́ríkà ò ní fún yín láyè pé kẹ́ lọ bẹ́ẹ̀ ni UK. Àwa la máa prove ara wọn la máa prove ara wa for them. Báwo làwọn bàbá kan ṣe máa jókòó sí Senate Amẹ́ríkà lọ́pọ̀ máa decide ilé ayé fún wa. Àwa la máa kọ́kọ́ strangulate gbogbo ẹ̀. Mo kẹ́ dizzy man. It's time to understand that we are in a big mess that needs sorting out ASAP. And nobody is coming to help anybody. Because nobody wants to help anybody. You got to go and help yourself. And this fight is not just about me. It's got to do with every single one of us. We are all involved. But we are all going to play different roles. Moke, brother me. Ijaya. Moki, Mr. Taiwo Aziz. Mr. Lukman Olaide Moki. Okoya Moki. Emilokan in UK. Emmanuel Felix. Mr. David. Yoruba Nation is the only way. Adebayo. Moki Baba Yami Oluwakemi Ajayi. Mokima.
àwọn sisters dáadáa, àwọn beautiful mothers. Sí ìyá mi kan wà ní Newcastle, àwọn kódà wọ́n lè wait Thursday lọ́ti wọ̀lú yìí lọ́ti máa dé láti Newcastle. 25 years ni wọ́n ti fi rí ọkọ wọn. Bó ṣe gbọ́ wọ́n máa pẹ́ Azeez mo rí ẹ̀ ń bẹ̀ bó ṣe ná ló nọ́ra. 25 years nítorí pé UK ó deport ọkọ wọn. Wọ́n dẹ̀ ṣe gbogbo ọ̀nà pátá, wọ́n lo òyìnbó lọ́yà, wọ́n lo dúdú, wọ́n lo Indian. Àwọn ọmọ wọn tún wá ń ṣe dáadáa nílùú yìí. UK ò jẹ́ kó gbà wọn kó jẹ́ kó gbọ́kọ wọn padà wá. Do you understand what that means? Ṣé mọ̀ pé irú life yẹn tó bá ń ṣe pé irú àwọn ìyá yẹn ó ti gbà pé bọ́dọ̀ ń ṣe dá nìyẹn. Ṣé mọ̀ pé a ti lọ fẹ́ lòmíì tá máa because kò easy. Okay. 25 years. Wọ́n máa gbọ́ program yìí. Ìṣẹ̀lẹ̀ kan wò live ọ̀kọ́ wò lọ́la. 25 years nìyá yẹn tí ó ṣe pé wọ́n lè lọ́lé àwọn lè lọ́lé wọ́n níwèé o but imagine ọkọ àti ìyàwó wà far away. 25 good years. So kí ló wá ń dùn kí ni dùnú ẹni tí kí lè rò pé dùnú wá jẹ́ ṣe fi pé inú wa ń nù bẹ́ẹ̀ ṣe ń tọrọ 5,000 10,000 lọ́wọ́ wa. Tẹ́ẹ̀ fi fóònù máa lé wa pé ẹ fẹ́ gba 30,000. Ṣé ẹ mọ̀ pé 30,000 yẹn mo send àtẹ̀mọ́ tó ṣe first bank. Kò dẹ́ ṣe mi nìkan náà pé everybody ni mo ní access sí first bank mi nísìn láti ibi 3 days. Kò ṣòwò kankan níbẹ̀ náà wọn lówó kankan lọ títí níbẹ̀ but at least àwọn tá a máa ń já nǹkan fún àrí já fún wọn láti ibi 3 days nísìn àdẹ̀mọ́ tó ṣẹlẹ̀. Ìyẹn láti sọ fún mi pé ìjọ kan máa wá tí gbogbo owó yẹn kan máa há tí yẹn bá ní 5 million bẹ́ẹ̀ bó ṣe máa há sọ̀rọ̀ náà nìyẹn tí wàhálà bá dé. So mo kí ìyá mi dáadáa Olúwakẹ́mi, mo kí gbogbo ẹ̀yin sisters mi. Kò easy especially labroad. Ẹlòmíì ibi tó ti ń wáwèé báyìí wá jẹ́ nísàlẹ̀ wá kọ̀ gbàsẹ̀gbẹ́ ni. Má ṣe o Ògúnmọ́lá mo kí ẹ mo mọ̀ pé ó fẹ́ wojú mi bó ṣe ń dán yányá. Mo ní gbogbo ìgbà tí bá wá sí Ìbàdàn láìpẹ́ láì jìnnà a máa ṣe láìfẹ́ mo ṣì ń bọ̀ nílé ìgbà tí mo fẹ́ wá yẹn ni kò sí ìtókùn ẹ̀ pẹ̀lú yẹn. Ìwọ dẹ̀ kọ́ ló máa sọ fún mi pé kí n wálé. Bẹ́ẹ̀ni Mr. Adébánjọ ni we are not happy sending money home. Ìbànújẹ́ ló jẹ́ fún wa. Àjọ máa jẹ ògúnfe ní àtàmàlà. Mo dẹ̀ mọ̀ pé ó lè poison mi. Àwọn ọmọ Yorùbá yẹn dáadáa ni wá. A kì í ṣera wa àmọ́ àwọn Fúlàní tó ti penetrate wa àwọn ló ń dàrin gbogbo wa rú. And that's the reason. Ṣẹ́rí immigration understand reason ṣe máa ń stress lórí immigration because in tèmi náà go through ni pain ni. Pain ó kọ̀ yẹ pé ìgbà tèmi dé lùi mo dé ní at a very young age 20 mo ti pé nǹkankan mo ti pé 20 something kí èèyàn wá lò 15 years kó má lè kúrò nínú ìlú kan kò dáa. So mo lè imagine àwọn tó ṣe ń dé nísìn in ten go through. Mo kí gbogbo ẹ̀yin tẹ́ wà lórí ìjókòó ẹ̀yin tẹ́ wà nílé ẹ wò mí dáadáa. Mo kí ẹ má bí mo fojú pẹ́rẹ́ èèyàn ti gbowó ṣá. Kò sí iṣẹ́ tẹ́ bá rán mi sólóyè màá bá yín jẹ. Olóyè ń ṣe ẹni tí a lè rìn fín ẹ jẹ́ ká kọ́kọ́ understand yẹn. Olóyè náà wọ́n ń bọ̀ ní London àṣírálẹ̀ òfin ṣe dínà ẹ̀yin wá ń bínú sí yẹn. Number one ẹ ti disrespect ẹ̀ lóyà irú àwọn èèyàn bẹ́ẹ̀ yẹ ká gé orí yín sóògùn ni. Bẹ́ẹ̀ ni mo sọ ó yẹ ká gbé orí gbogbo yín ká bẹ́ sóògùn. Kò ń ṣe Gani Adams lásán Gani Adams gan wá sí London wọ́n organize oríṣiríṣi nǹkan fún ó ọ̀pẹ àwa ní bọ̀mọ́ àwọn tó pè tó bá yẹ pé tẹ́lẹ̀ ni àwọn tó pe Ìbà Gani Adams wá ti pe Koikimedia but wọ́n ti mọ̀ pé relationship èmi àti Ìbà Gani Adams ó ti mẹ́hẹ̀ díẹ̀ ìyẹn lọ ṣe pè mí but wọ́n hint mi bó ń bọ̀ ṣèbí mi lọ pàdé Ìbà Gani Adams bí a bí 2017 or 2016 ìgbà tó jẹ́ Gani Adams whatever ààrẹ kankan for whatever tó jẹ́ ìbí mo dọ̀bálẹ̀ fún ọ bí ọmọ Yorùbá ìbí mo wọ native ta ló ti rí picture yẹn rí brown native báyìí ni mo wọ̀ tí mo dé fìlà mo ì tí mo lóye Ìgbòho nígbà yẹn
so ọwọ́ ní olóyè ń bọ̀ ẹ̀yin wá ń bínú olóyè ń lọ sí London ẹ fagbóyò ni tálẹ̀ yín tẹ bá jẹ́ èèyàn yẹn jáde lọ́la náà kẹ́ lọ prove ẹ̀ fáwa náà kó lóyè náà máa dunnú pé tí mò ń sọ lélẹ́yìí pé àwọn mọ̀ ẹ mọ̀ kó lóyè máa sọ pé àwọn alágbára pọ̀ àbí ilé tèmi ń sọ nísìn bí a push yín jáde gbogbo ẹni tó bá jẹ́ pé nífẹ̀ẹ́ olóyè tọkàntọkàn ẹ ní wà against ẹ ẹni tó bá ti wà against ẹ that's it you have the right to walk away walk away now so ẹ fẹ́ ká wá máa dọ̀bálẹ̀ máa bẹ̀yìn ẹ mọ iye ọmọ Yorùbá tó gbà tó lóyè tọ́dẹ̀ ń báyé tí wọ́n lọ but àwa ta nífẹ̀ẹ́ a nífẹ̀ẹ́ torí pé ìfẹ́ kò ń ṣe ta lè fi jó pẹ̀lú ẹ̀ rárá mo kí ẹ bàbá má sunkún mọ́ mo láǹfààní àti bá bàbá yẹn sọ̀rọ̀ níjẹta mo ní go into all the details Lady K kò ní bàjẹ́ fún ẹ láéláé gbogbo ibi tó bá wà gbogbo tó bá dáwọ́lé pátá ló máa yọrí sí rere gbogbo ẹni tó bá wà against ẹ ògùn lákàáyé máa wọlé pa wọn lẹ́yẹ kọ̀ọ̀kan ni ọmọdé ni àgbàlagbà ni arúgbó ni bàbá má sunkún mọ́ tó sọ àwọn kọ̀ọ̀kan fún mi tí mo gbọ́ rí Lady K mo kí ẹ dáadáa akọni ni ẹ bí wọn bá ríru Lady K yẹn mẹ́ta láàrin gbogbo yín àti support Igboho nìyẹn mídíà lèmi fi ń support movement èmi ò mọ bó ṣe ń yìnbọn nísìn àfi tí bá ṣe lọ kọ wọ́n dẹ̀ máa ń kọ ó gẹ̀ pé bíbá yóò ṣe bí Amẹ́ríkà ni wọ́n ń kọ ní bíbá but àwọn Taiwan bí nǹkan kan ni but wọ́n ní pé wọ́n ń kọ ní Dubai bó mo sì máa lọ kọ́ bó ṣe ń yìnbọn mo gbọ́dọ̀ mọ bó ṣe ń yìnbọn kí tó wálé èmi gbọ́dọ̀ mọ bó ṣe ń yìnbọn mo gbọ́dọ̀ mọ bó ṣe ń yìnbọn bẹ́ẹ̀ ni mo sọ journalist ò ní mọ bó ṣe ń yìnbọn tíjà ń bọ̀ kò tí ì sí time yẹn ni bò máa fi time sílẹ̀ bọ́ kí ni mo fẹ́ fà yẹn bẹ́ẹ̀ ni pé a dúpẹ́ fún Lady K ọba pa gbogbo yàn dànù ní July 1st yẹn ó wà ní ló léyè pa lóòótọ́ bò wá waste gbogbo àwọn tó kù nínú ilé yẹn àwọn èèyàn á jà padà bọ̀ kò ní dàbí ṣàdúpẹ́ lọ́wọ́ ẹ̀ Lady K ó láwọn kankan tí mo tún ṣe gbọ́ tí mo gbọ́ rí gbogbo ẹ̀yin tẹ́ ń sọ̀rọ̀ sí àti mídíà ni o àti kò mídíà àti ẹni Nàìjíríà ni o àti mùsùlùmí ni àti Christian ni o èyí ṣe bẹ́ẹ̀ olúkálukú l'Elédùmarè rán on a different bó ṣe rán èmi lèmi ṣe ń deliver mo lè sọ pé mi ò ṣe wòlíì mo ń ṣàfà mo ń ṣe babaláwo but we just believe that it is time wọ́n sàn kan fún wa pé ibi tó yẹ kí Yorùbá wà lẹ́nìí ní ibi tó yẹ kó ti wà lánàá ní ẹ wá wo ibi tá wà so bá ṣe báwa bẹ́ẹ̀ ṣe ń jìyà yẹn ẹ fẹ́ kí inú tiwa máa dùn sí inú wa ò dùn ìbànújẹ́ ọkàn ló jẹ́ fún wa ìyẹn mo ṣe sọ pé àwọn tó ń gbádùn ẹ̀yẹn ẹ jẹ́ ká kúkú stop everybody ká strangulate mo kí ẹ triple DRS àwọn èèyàn máa pàdé níjọ́ Friday ní dinner gbogbo ẹ̀yin tẹ́ fẹ́ wá tẹ́ fẹ́ drive wá ẹ má bínú sí mi màá gbìyànjú tẹ́ ẹ bá gbọ́n kankan ní weekend pé mo dé area hotel yẹn ẹ fọkàn balẹ̀ èmi àti Easy máa wọ bẹ̀ mo ní sọjọ́ ta máa dé bẹ̀ but Easy láti Miami àjọ máa wà ní hotel yẹn láti Eledumare so màá lè ṣe gbogbo life tẹ́ ẹ kí n ṣe gbogbo tẹ́ ẹ kẹ́ páàkì sí because púpọ̀ àwọn big boys big woman àwọn ìyá kankan wà òkè ẹrù pé olóṣì làwọn èèyàn ní London ni àwọn èèyàn wà òkè gidi Nàìjíríà ló ń strangulate gbogbo wa ni so gbogbo tẹ́ fi páàkì sí Alhaji Alabi ti pè mí lọ́sàn-án àwọn tìyàwó wọn máa ra tíkẹ́ẹ̀tì sì wà a sì ní room díẹ̀ àta tíkẹ́ẹ̀tì lẹ́nu ọ̀nà bó ṣe sọ nìyẹn wọ́n ní kò sí tíkẹ́ẹ̀tì lẹ́nu ọ̀nà pé mo máa dé màá wá sanwó tíkẹ́ẹ̀tì lẹ́nu ọ̀nà no kò ń ṣe by force but tá a bá wá it's just to say thank you to Igboho ẹlòmíì máa wá fún dinner kò ní wá fún rally torí pé wọ́n busy ẹlòmíì dẹ̀ máa wá fún méjèèjì but ní tẹ́ ń bọ̀ láti outside a plan mo kí Ifá Majestic the Oracle àwọn ìlànà Italy bàbá yẹn mo ní tó bá ti wọ London tó ti dé Akrin wọ́n gbọ́dọ̀ pè mí because mo gbọ́dọ̀ yọjú sí wọn a gbọ́dọ̀ yọ ríra representative wọn bọ̀ láti Italy pẹ̀lú àwọn náà mo kí yín ó dàbí pé sister wa bímọ Lady Best and I hope I'm right because mo rí page yẹn lórí Facebook and I hope is àwọn náà nínú anyway
ìyá ọlọ́mọ mo kí ẹ kú ayọ̀ kú ewu. Boy 16 deny attempt murder sí front. Àwọn ọmọ kéékèèké wọ́n ṣe ń gún àwọn pa ni ọlọ́run ẹ̀ka àwọn ọmọ wa kọ́ gún àwọn ọmọ wa pa. So bí ṣe ń sọ lọ èèyàn wa mo kí Lady Best ó bí ọmọkùnrin tuntun àwa náà fi bímọ kọ́lọ́run jẹ́ ká túbọ̀ bí o. Ìyàwó mi kàn ń sapasapa pé kò àwa bàbá ọlọ́mọ ẹ̀ràn pé bàbá mi bí tó pọ̀ èmi náà dẹ̀ máa bí tó pọ̀ lágbára ọlọ́run. Ẹ bá ń fi sádùúrà pé Koiki ọlọ́mọ púpọ̀. Gbogbo àwọn ọmọ Yorùbá nation ló wà lọ́wọ́ mi nísìnyí tàfi tọ́jú Yorùbá àwọn ọmọ mi nìkan níbí báyìí ni. Ìwọ ọmọ tiẹ̀ náà ọmọ tèmi náà ni ọmọ tiẹ̀ ọmọ tèmi náà ni bó ṣe láti rí nìyẹn. Situation tá a wà a máa strangulate economy ilẹ̀ Yorùbá tíyàn kọ́kọ́ nírí jẹ́. Masbi náà máa wọ UK ní Saturday má béèrè pé bó ló máa gbà wọlé kí ní kàn pẹ̀lú yẹn o rò pé kò ní visa ni mo kẹ́yìn alájà. Mo kí gbogbo ọmọ Yorùbá. There's nothing for us to be scared of. Ọwọ́ àwọn olóṣèlú ti bọ́ lọ́kàn ara wọn wọ́n rò pé àwọn sì lè máa da ilẹ̀ Yorùbá rú bó ṣe wù wọ́n. We will strangulate every part of Yoruba land but àwa gbogbo alájọ máa ṣe kò ṣe pé yàn kan. The fight mo kí máa fi mix orúkọ yẹn ìjẹ́ ní bá mi fi ṣe Mr ni àbí Oyèrónkẹ́ Ọláníyàn rà pé ọkùnrin ni wọ́n àbá obìnrin máa mix ẹ̀ up. Ọláníyàn yẹn orúkọ tó dẹ̀ heavy gan lọ́wọ́ mi ni o orúkọ tó heavy gan ni. Mo kí gbogbo èèyàn wa mo bẹ̀ wá ṣe rí lórí ọ̀rọ̀ ìfẹ́ ta ní sólóyè Ọlọ́run ló fi ìfẹ́ sí wa lọ́kàn. Ẹ máa kí ẹ tó wá fi ẹnu yín ẹ̀yin tẹ́ ti nífẹ̀ẹ́ kí ẹ tó wá máa fẹnu yín kan àbùkù fún kò dáa rárá kò dáa rárá. Okay ká tẹ give and take bàbá ṣì ná £50,000 fún olóyè ní UK ó tó bẹ́ẹ̀ ojú bẹ́ẹ̀ lọ. Give and take ni mo kàn sọ. If we spend £50,000 for him in UK ó tó bẹ́ẹ̀ ojú bẹ́ẹ̀ lọ. I'm bossy. Okay, Oyèrónkẹ́ is a woman. Okay, ìyá dáadáa. Monica Gbàdámọ́sí mo kí brother mi ẹ̀gbọ́n mi Amen Estate òun àti ìyàwó ẹ̀dẹ̀ tí gbogbo ti dàrú bá àmọ́ tó ṣẹlẹ̀ kọ́lọ̀ bá wà pẹ̀lẹ́gbọ̀n yẹn. So I don't want mo fẹ́ kọ́ ọmọ Yorùbá pé torí number one the picture of the UK ẹ kò wò pé okay fair enough it is what it is. The diaspora wants to organize something. The same diaspora tó wà involved nínú Yorùbá nation tó jẹ́ pé àwọn gangan ni the main bulk of Yorùbá nation wọ́n wá náà wọ́n fẹ́ organize kan fún olóyè ẹ̀yin tẹ́ wá wà ní wọ́n wà upset. I don't understand. So ìyẹn ló máa dá Yorùbá nation dúró. So no ṣé event UK ló fẹ́ dá Yorùbá nation dúró ni Yorùbá nation tá ti wà lẹ́nu ẹ̀ tó ti lọ bí ọdún 4 tí gbogbo Ọ̀ṣun táwo táwọn èèyàn wa tó ń ṣe 2-3 tó ti jẹ́ ìpè nínú ẹ̀. The latest one is Jagun. Before that was Yawa Janet Fashakin. Aribonyo. Ṣé ká tó máa dárúkọ Jùmọ̀kẹ́ Oyèlékè tó mọ̀ kankan nípa Yorùbá nation lọ́mọ Yorùbá ni tó fìbọn padà nù. Ṣé ká ṣe sùúrù? Ní Koiki sùúrù iná láti ń ṣe. Ẹ bá ṣe ń ṣe sùúrù yẹn mo wá ní ká jẹ́ ọ̀dẹ̀ náà. Mistake tá à ń ṣe nìyẹn. Mrs. Yèyélúfẹ̀ Táíwò tá bá ní ká ṣe sùúrù kò wá ń ṣe bí pé kó pa Jagun akọni ilẹ̀ Yorùbá kan àwa ń sùn bó jẹ́ yàn 6 ó yẹ ká show action káwọn 6 yẹn tẹ̀ wá sá lọ pé ó da ẹ kúrò nílùú ẹ lọ jókòó sí bí abẹ́ẹ̀nẹ̀ kẹfì ló sílẹ̀ kọ́ tẹ̀ mọ̀ pé yes ilẹ̀ mi but ẹ̀ ṣe yẹn náà àwọ̀ rí yẹn tí mo kọ̀ rí ni pé live video kankan lọ
àti wà ní palace o àti wà ní palace o àwọn palace tó ti gbàbọ̀dẹ̀ fún yín palace yẹn gan wà lára àwọn tó gbàbọ̀dẹ̀ fún bọ̀bọ̀ yẹn náà because I'm wondering ẹni tó ṣẹ̀ bímọ ọ̀nà wa pè ó ṣe jẹ́ òun gangan lọ tún pè níjọ́ yẹn òkè ó máa ṣe kọ́mọ níjọ́ kejì ẹ wá pè set up ni mo kí ẹ triple DRS that's a set up look ẹ má expect kí diaspora fly máa bọ̀ nílé torí wọ́n pa Jagun what are we going okay kílẹ̀ fẹ́ ká ṣe ẹ̀yin lé ẹ̀kẹ́ proof fún ọmọ Yorùbá pé yes mo ní bó jẹ́yàn mẹ́ta ẹ tẹ̀ kọ́kọ́ ṣe síá fún wọn kátẹ wàá gbé yín sá lọ gbogbo ẹ lọ jókòó sí Ghana ẹ lọ jókòó sí Kútọnù ẹ lọ jókòó sí Syria lọ a lè gbé yín pé ẹ lọ jókòó sẹ́niwẹ̀ bọ́ ẹ ṣe yẹn gbogbo ònú yẹn nísìnyí dẹ̀ tó dákẹ́ báyìí àtúndúró dẹ̀ ń tọ́ máa pàdé tó bá pààyàn kan lọ́la nísìnyí ṣe mọ̀ pé ọ̀rọ̀ rálì yẹn lọ tún máa mú wọn ṣe rí i pé a ti sọ pé kí ni rálì ní ṣe pẹ̀lú ẹni tọ́pa mọ̀ ń béèrè kí ni rálì àti dínà kí ló ní ṣe mo ní rálì àti dínà kan ló máa delay Yorùbá nation ó fẹ́ ràn lọ́wọ́ ni whatever way you can think about it because I should need the diasporans ṣe mọ̀ ká ìmọ̀ya àwọn tó jẹ́ doctors nurses wọ́n náà ṣì ń bú mi ní NHS àwọn ọmọ Yorùbá ìyá mi kan pè mí pé Kóìkì níbi iṣẹ́ àwọn ọmọ Yorùbá ní NHS ọ̀nà ń bú èmi kẹlẹ̀ imagine ìwọ́dẹ̀ wà ní Nàìjíríà tí kò sọ hospital àwọn dẹ̀ ń ṣiṣẹ́ lọ hospital tó ń tọ́jú àwọn èèyàn ìjà tẹ̀yìn dẹ̀ lèmi ń jà irú àwọn èèyàn bẹ́ẹ̀ yẹn ní sàn born bastard àwọn wá send owó sẹ́yìn kẹ lọ sí hospital àwọn ọmọ Ìgbò tí wọ́n ṣe oògùn fake tó máa pa gbogbo yín dànù a lè gbé price tag lé olóyè ìyẹn mo ṣe sọ pé give and take àtẹ̀ ná £50,000 fún gbogbo ìfẹ́ǹtì so £50,000 yẹn la máa fi jagun mo béèrè ní o ẹ wá bínú pé mo wo kámẹ́rà lẹ́gbẹ̀ẹ́ mi bíbáyìí ṣé £50,000 lẹ fẹ́ fi jà wọ́ because a máa ja ogun gidi ni mo sọ a máa ja ogun gidi ni mi sọ ogun gidi dẹ̀ ni mò ń jà lọ́wọ́lọ́wọ́ yìí ara ẹ̀ náà ni media war ló ń pelé inú ẹ̀ propaganda máa wà níbẹ̀ no ṣé £50,000 ẹ fi pa fífi ja ogun ni okay a ná £50,000 fún olóyè ẹ ṣe sí náírà wọ́n ní kí ni gọ́vnà tí mò ń bọ̀ tìbí mo ẹrí post táwọn ọmọ Koikimedia táwọn yẹn ṣiṣẹ́ back to back tí gọ́vnà jí bí Taraba state ó jí 180 billion naira EFCC wọ́n wá bẹ́ẹ̀lẹ̀ for 24 billion that means pé ó gé ní ẹ ṣí £50,000 sí náírà ẹ ṣí £50,000 mo kí ẹ̀ tẹ́ wà lórí Twitter space ẹ bá mi pín ètò yìí ẹ gbọ́wọ́ lé share button lẹ́ẹ̀kan sí £50,000 gan tó èmi láti fi jàjà fún mídíà mi tí bá ní £50,000 kò tí wà enough masbi bá ní 10 million naira tó ń pariwo lójoojúmọ́ òun nídìí ṣe ok ó ń pariwo nísìnkú ẹ kò sẹ́ni tó kò ṣe pé wọ́n ràn lọ́wọ́ o bó kò wà enough. And we need a media setup gidi láti fi jàjà yìí must be nísìn ó lè máa lọ ṣe content mi now everybody Nàìjíríà nísìn ní tó máa dẹ́rìn pa yín lẹ̀ ń wá àtòkù àtòbò ẹ má bínú ilẹ̀ ti ṣú díẹ̀ a lè kọ̀rọ̀ra gbẹ́nu lé ni mo kí ẹ Juliet kò ń ṣọ̀rọ̀ tí fi máa sọ lórí platform tèmi ọ̀rọ̀ àlùfànṣá ni 100 million naira so 100 million naira la máa fi ja ogun ok ìbọn mélòó lẹ lè rà nínú 100 million naira AK mélòó lẹ lè rà nínú ẹ̀ ẹ̀pà mélòó lẹ lè rà nínú ẹ̀ kí ló tún máa ṣe kò train yín náà bàbá fún yín 100 ṣe mọ tí a ti ná before olóyè fi ṣe birthday ní Nàìjíríà lórí ìrìn àjò pé kí ó bá a dá kó bá a dá and èmi dẹ̀ máa ń sọ kò sówó kankan tó waste ìtọ́sí ń pè ní ìjàngbara nìyẹn inú ẹ̀ àwọn kan máa defraud inú ẹ̀ àwọn kan máa fi gbádùn inú ẹ̀ àwọn kan máa lò fún the right thing bóyá tí wọ́n ná 100 million àìtí ná it doesn't matter how much we have also spent in this movement and we will continue to spend money until tá bá lè ní access sí port wa ẹ jẹ́ ká gba port ká wá wo ká fẹ́ máa make nínú ẹ̀ ká sọ fún gbogbo ship tó bá fẹ́ land pé àwa ló máa fún lówó kò ṣe federal
ká sọ fún wọn ní ibi tó ti ń wa góòlù náà ṣùgbọ́n tó bá bí gbogbo yín dá tẹ bá wa góòlù yẹn tán àwa ní kẹ́kọ̀ọ́ fún àfẹ́ ìlú àfẹ́ fi ra bọ́n àfẹ́ fi prepare ara wa fún Yorùbá nation àfẹ́ fi wá Wagner ẹ̀mọ tí Wagner fẹ́ gbà ní ẹ̀yin tẹ máa ní kẹlẹ́ wá Wagner dọ́là làwọn fi ń gbowó ajagun ta làwọn àwọn ìsídàkẹ́ fún wọn ní dọ́là ọ̀kẹ́ arrangement pẹ̀lú wọn pé ó dà tá a bá gbalẹ̀ yẹn tán a lè fún yín ní percentage kan kékeré but the only thing tá a gbọ́dọ̀ ṣe ni pé a gbọ́dọ̀ tún talẹ̀ wa fẹ́ anybody mọ́ àwa la gbọ́dọ̀ ní resources yẹn lọ́wọ́ in tó ń pè lógun nìyẹn gọ́vnà kan jí former gọ́vnà kan fi lọ sórí page mi padà wọn ló jí 180 billion ó wá fún wọn ní ní láti drop voice mi díẹ̀ tó ráwọn ọmọ ẹ̀ ti wọ bed ó wá fún wọn ní ó wá mọ̀ bọ̀ akéde mú kí ẹ I don't understand how you know okay jẹ́ lọ sórí page orí website wa Koikimedia International News mo kí gbogbo èèyàn wa ẹ kálẹ́ ẹ má bínú pé bó ṣe wá lálẹ́ yìí tí bá dẹ̀ wá sọ̀rọ̀ wọ́n ní tọmọ ìyá méjì bá wọlé tábà bára wa sọ̀kò dọ̀rọ̀ ká sunkún síta irọ́ là ń pa òun ṣe pé mo á wọ́ yín wálẹ̀ òun kàn fẹ́ kórí gbogbo àjọ pé ni olóyè ìṣẹ́ńtà lè máa wọ́n lẹ̀ o èmi ò ní tolerate yẹn tẹ bá wọ́ lóyè lè máa fún yín máa sọ pé born bastard ní olóyè ṣe torí pé gbogbo àti wá ọya tí bá pè ní sàn bá wa sọ̀rọ̀ ká lè mi tó bá yẹ pé àní Yorùbá nation ṣe lóòótọ́ ó jẹ́ tó rẹ̀ wá tó ẹ lè pe Gani Adams bá ṣe ń polóyè mi ẹ pé tó bá dàrọ́ lẹ pe Gani àwọn tó mọ Gani gan ẹni kọ́ pe Gani Adams ṣèbéyàn lòun náà àdẹ̀ní kò ń ṣèyàn jagunjagun dẹ̀ lòun náà ẹ jẹ́ ká fi ọ̀wọ̀ fún à ń ṣe Yorùbá nation mí pé kòkó ṣó olóyè gbọ́dọ̀ ní láìfù tiẹ̀ ok nígbà tó lóyè wà níbi tó ti mọ́ for 2 years ìwọ ń ṣe jigijigi pẹ̀lú ìyàwó ẹ̀ èmi náà ń ṣe tèmi kò ní da fún ẹ born bastard ò ń ṣe jigijigi nínú ooru bàbá yẹn wà níbi tó wà kò rí ìyàwó ẹ̀ bọ́ọ̀ tẹ̀ ṣe jigijigi kọ́ tẹ̀ máa hug ara wọn for 2 years ìyá yẹn lọ ń bọ̀ kọ́lọ́ bá wà pẹ̀lú ẹ̀ mo láǹfààní àti rí ìyá yẹn mo kí ẹ̀ṣọ́ lákò gbọ́dọ̀ kú ọdún méjì òun àti ìyàwó wa náà ń bọ̀ London ẹ̀yin wá ń complain bẹ́ẹ̀ ni wá ṣeré nínú 180 billion wọ́n gba 24 billion lọ́wọ́ ẹ̀ ó sì ní 156 billion ẹni kọ́ fáwa ní 50 billion orí ẹ̀ bọ̀bá aláṣẹ lè rí 50 billion ilẹ̀ Yorùbá láti máa gbà àwọn resources yẹn inú ẹ̀ làwa náà máa ti mú jáde and that is ìyẹn ń ṣọ̀rọ̀ ìjà nugbó ìjà city nìyẹn because tẹ́ bá máa gba 50 billion a gbọ́dọ̀ strangulate Lagos àti Ogun State a gbọ́dọ̀ strangulate gidi ó máa yọ 50 billion fún wa àwa ní owó tá a máa fi ra ìbọn gidi àwa fún Wagner ní tọ́ba náà fẹ́ $20 million a sẹ́ndẹ̀ sí wọn wá kó àwọn ọmọ ogun wá fún wa tó máa support wa tó máa train wa but for now tá a bá sọ pé a fẹ́ strangulate Lagos àti Ogun State ẹ jẹ́ ká wọnú igbó ká lé gbogbo àwọn olòṣì tó ń ta wá yẹn kúrò mọ́ ní àwọn Fúlàní tó wà ní ìlú o jọra àwọn kan wà ní ìlú àwọn yẹn ti gbà pé ìtẹ́bá ti ní ká ṣe la máa ṣe tọ́ọ̀ bá dẹ̀ ṣe tó yẹ tọ́ọ̀ bá dẹ̀ ṣe the other thing ká fi orí wọn ká bẹ fóògùn kó máa bá tiwọn lọ ìtàbá ti rí pé spy ni ká gbé orí ẹ̀ lọ sóògùn ká bẹ síbẹ̀ èyí tó bá jẹ́ ọmọlúàbí ká fi sílẹ̀ ká máa monitor ẹ̀ ìtẹ́ ó yẹ kẹ́yìn náà ní spy but mò ń gbọ́ bá kan tó ń sọ pé ọ̀kadà méjì nínú àti lọ one chance ọ̀kadà méjì Fúlàní táwa ń rí tó ń wa brand new ọ̀kadà bíi 200 pieces okay ṣé nínú 100 million náà ni máa ti rọ ọ̀kadà 50 àwọn ọmọ àlè kan ló máa ń complain ìyá mi àwọn oníyè wọ́n máa ń complain pé ìyá ìtẹ́fẹ́ gbó lóyè wá pé ṣé yẹn ló kàn nísìn àwọn ọmọ àlè ìyá kan dẹ̀ ti ní kí ẹ dá yín lóhùn mo gbọ́dọ̀ dá yín lóhùn kẹ́lẹ̀ mọ́ pápọ́n nílé mi èmi ò bẹ̀rù gbogbo yín o ẹ̀sìn kan tẹ́lẹ̀ fẹ́ mi ṣe mo dúró pẹ̀lú Jésù Kristi àtànábì mo lè dúró pẹ̀lú Ifá mo kí gbogbo wa lẹ́ẹ̀kan sí gbogbo ẹni tó bá ń pè wá tẹ́bà ti lè pe studio number a lè gbé so kọ́lọ́run Elédùmarè kó ràn wá lọ́wọ́
kó má fi wá sílẹ̀ àdẹ̀ ní ṣìṣe gbogbo ẹni tó bá dẹ̀ náà ní délẹ̀ lérí lọ́lẹ́pa àmà délẹ̀ lérí. Suspect herdsmen kill 2 soldiers, 7 villagers, including village head in Nigeria, Benue State. News kan lélẹ̀, tàná lélẹ̀. Kò jẹ́ ká máa gbọ́ pé Fúlàní ń wọlé pa wá nílẹ̀ Yorùbá. Ẹ nídìí kó lóyè ṣe máa sọ fún yín tẹ́ máa ṣe lórí yẹn. Ẹ̀yẹn ṣìṣe náà. Ẹ̀yẹn ṣẹ̀tọ́. Kí kọ́ bá bí gọ́vnà kan dá kó gbóhùn sókè pé àwọn ọmọ wo nìyẹn. Ẹ wá mọ̀ bí olóyè lè gbé ohùn sókè through Koikimedia lásán. So mo kí gbogbo wa, and I think that is the first 1.5 hours. Now Koiki but kí ló máa wá ṣẹlẹ̀ nísìn? Ṣé ẹ̀ ń dúró kí Tinubu ṣe tán níjọba ẹ̀ ni? Ṣé ẹ̀yin gbàdúrà kí Tinubu ìjọba ẹ̀ ṣe tán délẹ̀? Ṣèbí Bishop Adesina sọ fún yín pé sentiment la ṣe ń fi sí. Àwọn ò fi sentiment sí. There are many Yoruba people don't fi sentiment, and that is why they will die of hunger. Ìyẹn ló ṣe ń pín búrẹ́dì fún wọn lẹ́kọ̀ọ́ lánàá àbí ní 1st of October mo rí búrẹ́dì tó ń pín fún wọn níbì kan lẹ́kọ̀ọ́ níbi tí a wà lẹ́nìí nísìn. The first key is to remove the fear. Gbogbo ọmọ Yorùbá tí ẹ̀rù bá ṣì ń bà, ọmọdé ni àgbàlagbà ni ẹ ṣe Yorùbá nation ìrọ̀lẹ́ gbogbo à ń pa. Èmi ò sínú yín bẹ́ẹ̀ o. Ṣẹ̀rí èmi ti accept pé whatever will be should be. Èmi lèmi sọ, I am talking about myself. Whatever will be should be, and that is the first key. If you're scared of your enemy, you are dead already. You must never let your enemy know that you are weak. And that is exactly what you have done in Yomo Yoruba. Ẹ ti jẹ́ kó mọ̀ pa weak, even though we are not weak. I know you are not weak. Mo ti rí àwọn tó ti ṣe fíìmù yìí. Mo ti rí àwọn movie kan rí. Mo mọ̀ pé ẹ weak. But in that expect ni pé ẹ expect èrò. Wèrè làwọn èrò yẹn púpọ̀ náà àwọn èèyàn rẹ̀ dì. Bó ṣe máa dóbò, bó ṣe máa jalè, bó ṣe máa jí owó, bó ṣe máa defraud ọmọ Yorùbá ara wọn. Òun ló ń wá. But ìwọ̀nba wa ṣe pé níta bá fi pé yes, we should do what is needful. I don't need to be giving you all the breakdown. Kò tí tó stage yẹn. When the time comes, a máa sọ yẹn. We must do what needs to be done so that the enemies knows that we are serious. And who are the enemies? The Yoruba elite, the Yoruba politicians, the Fulanis, and any international community to war against Ìrànwá. We must not give them any room to exist. Because àwọn tó bá náà ní exist, àwọn náà gbọ́dọ̀ exist ni. That is how it's meant to be. Wọ́n ní pé yẹn ò ní exist. Àwọn náà gbọ́dọ̀ exist now. Any company that is destroying our land, that company must go down. Kò gbọ́dọ̀ exist. Because ó ń bà àwọn wa jẹ́ ni, ó fẹ́ báyé wa jẹ́ ni. Kí ló ń exist fún? But we have not proved that enough to them. And that is why they're taking us that we are not serious. But I know we are serious. Ajijagbara Mokie. And I know what we are capable of. Mokie, Ashake TV show. So let us remind ourselves that any part of Yoruba land, tó bá ti sọ pé any exist, and will not gbọ́dọ̀ exist. It's as simple as that. We must not allow them to exist if that will never exist. And that is something that we must prepare our mind for. Ọkàn wa gbọ́dọ̀ le gidi ni. Tí ọkàn mọ́ mi sí tèmi tó jẹ́ 70+ tó bá le pé ọmọ ẹ̀ ń jẹ́ tó gbé dání tó dẹ̀ mọ̀ pé yes iṣẹ́ tó gbé dání iṣẹ́ tó le gan ni pẹ̀lú àwọn ẹ̀mọ̀ pé àwọn ọmọ dání lọ mi. Wọ́n wò mí lójoojúmọ́. Wọ́n wà live lórí program tó ń wò mí. Kí ló lè ṣe? Torí wọ́n mọ̀ pé kò ń ṣe fún ara mi nìkan mọ́. Ebi ti wà restricted nísìn. Mo kò lè pa gìrì nísìn kí lọ kí àwọn mother in-laws mi nílé. Àwọn mother in-laws mi ṣì wà alive now. But kí ló fẹ́ ṣe sí? Pé nígbà tó ọkọ ọmọ àwọn sọ pé nǹkan tó máa gbé dání tó fẹ́ fi ràn ẹ̀ lọ́wọ́. Ẹ fẹ́ kí èmi máa fún yín lówó, ṣé yẹn ló máa ràn yín lọ́wọ́?
olóyè máa fún wa lówó. O need the connection olóyè. Need the connection anybody. Tí system bá ń ṣiṣẹ́. Everybody will have a peaceful life. That is what we're asking for. But we must not give room for anybody to fẹ́ báyé wa jẹ́. Àwa náà gbọ́dọ̀ báyé wọn jẹ́ ni. Ẹni tó bá fẹ́ báyé ọmọ Yorùbá jẹ́, gbọ́dọ̀ báyé jẹ́ ni. Bó ṣe láti rí nìyẹn. Ọkùnrin ni, ọba ni, ìjòyè ni, tó bá fẹ́ báyé wa jẹ́, tàdé tó sọ fún wọn pé ẹ fẹ́ báyé wa jẹ́, ẹ jẹ́ ká fi ọmọ Yorùbá wọ̀n. Jẹ́ ká fún wọn ní múfì kékeré. Tó bá wá bí gọ́vnà àbí deputy governor kan dá, kó wá sọ pé nǹkan tá à ń ṣe wrong. Bí abẹ́ láti máa bẹ̀rẹ̀ action gidi. But ẹ̀yin gan bẹ̀rẹ̀ action, ẹ bẹ̀rẹ̀ movie now. But ẹ lè fi ti jagun yẹn ṣe mọ́ní sí yan, ìyẹn ti late. Mo kàn prepare yín for the next one. Kẹ má máa ṣe audio fò káàkiri. Kí la fi máa fi audio yín ṣe? Jẹ́ kò sínú ìfẹ́ lódùn, pàpàpàpà, pòpòpòpòpòpò, ọ̀dẹ̀ ní gbogbo yín ni. Ṣé òmùgọ̀ ní yín ni? Ṣé òmùgọ̀ ní yín ni? Ṣèbí ẹ ní àtọ̀ nídìí. Ṣèbí olóyè náà ní àtọ̀ nídìí. Ṣèbí èmi náà látọ̀ nídìí. Èmi fi mídíà jà ni. Tásìkò bá dẹ̀ tó, ìtawá tó lè fi jà, a máa fi jà. Kí lẹ́yìn náà fẹ́ fi jà? Audio tẹ́ ń ṣe nínú àwọn group yẹn lẹ máa fi jà. Audio yẹn ọ̀ràn anywhere. Ẹ wá ń tara. Ẹ ń tara ikú ẹni tó kú ní Nàìjíríà. Ẹ fẹ́ fi tara sí ìtafẹ́ ṣe ní London. Orí gbogbo yín ò pé. Bomb bastard. Bẹ́ẹ̀ ni mo sọ fún wọn pé mo sọ bẹ́ẹ̀ ni gbogbo group tẹ́ bá ti ń sọ ṣì ọ̀rọ̀ yẹn. Ẹ ṣì èrè. Kò dùn yín tó ní. Tí kò ọmọ Yorùbá bá dùn yín bíi tolóyè, ẹ wọnú igbó yẹn lọ súnmọ́ wọn. Tẹ́ ẹ bá dẹ̀ lè wọnú igbó torí pé ẹ níbọn, ẹ rẹ̀ lẹ́pà. Ẹ lọ sínú palace kẹ́ gbé palace wálẹ̀ gbá yẹn. Kọ́ bá sá kúrò. Ṣèbọ́ bá ti ń sápá. Èmi gbogbo ẹ̀ ní program wò lánàá. Mo kàn wọ oríṣiríṣi program. Bí ṣe ń wo Yorùbá Wòye, mo ń wá Àṣàkẹ́. Àárọ̀ yìí nísìnyí mo gbọ́ Ọ̀gbẹ́ni Bobby. Ẹ lóògùn. Ó dà kẹ́ bá tẹ̀sẹ̀ pé fẹ́ nà àwọn ọba ẹ lóògùn, àwọn náà lè lóògùn. Ẹ gbé palace wálẹ̀ kí palace dérú. Kó gbàgbé pé òun ní palace. Kó fún nílé lẹ́kọ̀ọ́ kó máa gbé pẹ̀lú Sanwó-Olú. Bomb bastard. Àwa dẹ̀ bá àti sìkí ọ̀lẹ̀ yẹn nìyẹn. Fọ́njọ́ wájú. Ibẹ̀ yẹn sì máa di palace bá ti sìkí ẹ̀ for now. Ìjà yẹn ò tí ì ká wa lára. Kò tí ì ká gbogbo wa lára. In tó ká wa lára ni pé ká wá sínú group. Àwọn gossip. Àwọn àṣírí. Ẹ wá àṣírí Ìgbòho. Kò ní dá fún gbogbo yín. Ẹ wá kémi wá máa sọ àṣírí Ìgbòho. Èmi ráyè gbogbo yẹn ni. Kí lèmi àti Ìgbòho sọ? Kí ló kàn yín pẹ̀lú nǹkan tèmi àti Ìgbòho sọ? Kí ló kàn yín pẹ̀lú nǹkan tèmi àti Bàbá Akíntóyè sọ? Kò sí tó ń lọ nínú movement tí mo mọ̀ nípa ẹ̀. But èmi sọ fún yín pé kò ń ṣe movie. Tí bá mọ̀ pa máa jà lọ́la gan mo ní sọ fún yín pa máa jà. Ẹ̀yin ni máa prepare pé kẹ́ lọ máa gbáradì sílẹ̀. Ìjà dẹ̀ ti wà. Ṣé Professor Wọlé Ṣóyínká sórí bàbá yàn pé ó ní the war is at our doorstep. Ṣé mi mo sọ bẹ́ẹ̀? O gbọ́n yìnbó professor. Ṣé Àṣàkẹ́ TV ló máa sọ fún yín pé nǹkan tẹ́ máa ṣe lélẹ̀? Ẹ wò yá yẹn gbogbo wa. Media gbogbo wa pátápátá ni mo kó. Ìrọ̀lẹ́ nísìn meeting kan náà ni. Mo yọra mi kúrò nígbà tó tẹ́jọ́ yìí ti fi pọ̀ jù. Àsùn àwo. Ìtawà lè fi bá yín, ta lè fi jà lélẹ̀. Ẹ má dẹ̀ compare ara yín pẹ̀lú Biafra. Akọni ọmọ Yorùbá làwa náà. Akọni ọmọ Yorùbá ni wá. But àti wá ń ṣe bí dondons, àti ṣe bí ọ̀dẹ̀. Èmi dẹ̀ mọ̀ pé kì í ṣe ọ̀dẹ̀. Ẹ fi ọ̀rọ̀ Christian sílẹ̀, mo fi máa gbọ́rọ̀ Christian. Ẹ má bá mi sọ̀rọ̀ Christian níbí báyìí. Mo like ẹ má máa gbé ọ̀rọ̀ Christian wá síbí báyìí. Kí ni ọ̀rọ̀ Christian ní ṣe pẹ̀lú àfẹ́jà? Fọ̀rọ̀ Christian àti Muslim sílẹ̀. Any little thing ẹ máa fa Christian, ẹ máa fa Muslim. Fọ̀rọ̀ Christian sílẹ̀. I'm not interested in ọ̀rọ̀ Christian. À ń sọ̀rọ̀ ilé ayé wa nísìn bá ṣe fi restrict ẹ padà. Òyìnbó ló bá ń dá wa dúró ní ká gbà sí fún wọn. Bẹ́ẹ̀ ni mo sọ. Dúdú ni ká gbà sí fún. But nígbà tá a bá ti sọ di eré, àtàǹbà àti gbogbo àti wá fi sọ di eré, àwọ̀ sọ di eré. Rally ò ń ṣeré. Ẹ rò pé dínà eré ni. Ẹ rò pé easy kí n ká tó máa pe àwọn èèyàn pé ẹ máa bọ̀. Ẹ rò pé àwọn tá à ń pè yẹn. Ẹ̀yin mọ impact tó lè ṣiṣẹ́ nínú ìrìn àjò yìí. Impact tẹ́yin lè ṣe nípa ẹ̀yin tẹ́ wà nílé ó yàtọ̀ sáwà tá wà ní diaspora. But a máa comprehend ara wa ni. Ẹ̀yin lè ṣe tí diaspora ń ṣe ni. Ṣáwa náà lè ṣe tẹ́yin ṣe ni. We all have different roles that we are playing. Èmi dẹ̀ mọ̀ pé a kì í ṣe ọ̀dẹ̀, but a ti ń ṣe bí ọ̀dẹ̀. A ti ń ṣe bí òmùgọ̀.
àti ṣe bẹ́ẹ̀ tó ní làákàyè. abẹ́rẹ́ tí bàbá Tibetan ṣe ní pé wèrè ní gbogbo wa bàbá yẹn right kò tá a bá ń ṣe wèrè ni. Why are we scared? Who are we scared of? Tí ẹ̀sìn àjòjì bá ń fi ìbẹ̀rù sí wọn lọ́kàn ẹ yọ ẹ̀sìn yẹn kúrò for now. Ẹ gbé awọ ẹ̀sìn yẹn gbé sẹ́gbẹ̀ẹ́ ká kọ́kọ́ jànà tá bá wá parí ìjà abẹ́rẹ́ àsàlátù abẹ́rẹ́ yàlá àdèmàké pé Ọlọ́run ní gbogbo tá bá wọ̀n. Kò ń ṣe ìbẹ̀rù ẹ̀sìn ló ń ṣe wá. Wọ́n ti fẹ́ atẹ́gùn burúkú sílẹ̀ Yorùbá. Kí ni mo sọ? Wọ́n ti fẹ́ atẹ́gùn burúkú sí ilẹ̀ Yorùbá. Atẹ́gùn burúkú wọ́n ti fẹ́ síbẹ̀. Àwa dẹ̀ la lè gbára wa sílẹ̀ nínú atẹ́gùn yẹn. Ẹ ṣé gan ẹ̀gbọ́n mi Ògúnṣẹ́gun Adébánjọ. Kí ni ò láìkì ọ̀rọ̀ ká máa gbé ọ̀rọ̀ ẹ̀sìn wá sí bíbá. Àwọn platform kan máa ń show but not this platform. Fẹ́ kí èèyàn kan mú ọ̀rọ̀ ẹ̀sìn wá. Ní tó ń ṣe mí jọ̀rọ̀ ẹ̀sìn lọ. Ìyà ń jẹ àwọn èèyàn, ó ń jẹ àwọn èèyàn mi, ìyà ń jẹ yín. Inú mi ò dùn. Ṣé rò pé inú wa ń dùn bẹ́ẹ̀ ṣe ń tọrọ owó lọ́wọ́ wa ni? Wọ́n á tọrọ owó every day. Brother mi Fẹ́mi pè mí láàárọ̀ yìí. Ó fẹ́ mi náà lówó mo ní parọ́ o. Ó ya pépà fẹ́ mi náà. Ó fẹ́ mi tó fún mi, ó fún mi £50. Mo lè fi san bíìlì kéékèèké kan nínú ilé mi. Ó ní bóun ṣe gbọ́ owó oṣù lé ní báyìí. Ó ti send sílé. Ó ti send owó sílé. Àwọn àgbàlagbà tó wà nílé tíjọba ò tọ́jú nígbà tó bá ṣì níyà tí ìyá ẹ̀ bá wà ní London ṣé mọ̀ kémi ò send owó sí mọ́ sí mi nísìn kàkà bẹ́ẹ̀ ni nígbà lọ́wọ́ ìyá mi ni èmi máa ń gbà lọ́wọ́ mọ́ sí mi èmi náà máa ń jagbà lọ́wọ́ ẹ̀ ìbọn fún ẹ̀yìn náà lówó so kémi náà máa ń gbàgbà lọ́wọ́ ẹ̀ tí bá dọ́dọ̀ ẹ̀ èmi náà máa ra fruit lọ́bọ̀ máa gbà nǹkan kúrò lọ́dọ̀ ẹ̀ bí ìtẹ̀gbà ẹni tí máa gbàdúrà kúrò lọ́dọ̀ ẹ̀ ìyẹn náà tó mi jẹ ṣé mọ̀ pé irú brọ́dà mi tó send owó sí mọ́mísẹ́ lálẹ́ ẹ̀ tó máa ń pé mọ́mísẹ́ wà ní London ọ̀pọ̀lọpọ̀ tí ìyá yẹn fẹ́ fowó ṣe ìjọba ìlú ìlú máa fún irú mọ́mísí mi nísìn ó ń gba pension wọ́n ń tọ́jú ẹ̀ òun náà ti ṣiṣẹ́ ó ti san tax bó ó ti retire House of Lords lẹni mọ́mísí mi ti retire so èmi ò ní láti send owó lọ sí yàtọ̀ sáwọn tó jẹ́ àwọn family mi èmi náà gbọ́dọ̀ send owó torí wọ̀ sí ní bíbá but tó bá yẹ pé in the reverse Tinubu nísìn bí ṣe sọ èmi ò sọ pé à ń fi àìsàn wọ̀nyàn but Tinubu wá gba treatment ni ìtẹ̀gbọ́ lẹ́nu mi nìyẹn is here for treatment ààrẹ ò yá gan ó wá gba treatment that is what my intelligence is telling me so Tinubu the president of the Federal Republic of Nigeria is on UK not on holiday but for medical treatment we pray whatever they give him will keep him alive because Buhari too died or he didn't die. I didn't know. Buhari died. I don't have evidence whether Buhari died was buried in Saudi Arabia. That's what some people are saying, especially the Biafra. I don't have evidence. But Tinubu is not dead yet, okay? For them to create another Tinubu. But right now is in London for medical treatment. That's all I can tell you. That is what my intelligence is telling me since yesterday. And that intelligence came in just after we saw him coming out of the St. Mary's Hospital, because I did some, and we're looking forward to many of you on Friday night. Address that, look glamorous, because I'm gonna take some nice pictures. But Igboho, on camera. And she need to work a support platform. Only content mo fira, and only content mo fira. Tabarẹ́ni tó máa ràn mí lọ́wọ́ lálẹ́ dó èmi náà ti ní change kékeré tabara lálẹ́ kọ́ lè tètè gbédé bí a ti Tuesday because láti ìjọ Wednesday ma busy because a lot of people that are arriving I want to be at the airport to welcome them so £170 iṣẹ́ òní kìíní yẹn ṣe ó máa split the camera sọ́nà mẹ́rin so you'll be able to see 4 different angles on the day. Àwọn ọlọ́dẹ bá wa ṣe laptop wa yìí àdúrà ni pé ẹ ṣáà máa gbàdúrà pé Koiki má yẹ kí n kankan ṣe laptop rẹ̀ mú mọ̀ pé ṣe mo sọ pé nǹkan pé àní stream irọ́ ni mo pa mo ṣe máa sọ pé àní stream
So this is a laptop that will be working on the day. We're also planning to connect with the Janet Fashaki event. So I'll be traveling to the venue with 2 laptops, God willing. It's going to be a very hectic, busy 72 hours. God uncle for me strength. So from the weekend going to Tuesday, I'm going to slow down so that I can build my, because I'm sure you need my energy for that day, especially expecting a very important, not Tinubu, so I need 170 pounds. Karakiniye, call it to deliver. It's a splitter. Like, you know, it can split me to allow 4 cameras. Already, not invest kekere láwọn owó tẹ̀ ń fún mi tí mò ń já síbí ẹran ti pàtì ra ilé tí wà ń bẹ̀. We have another one. Then I have another professional camera. On my deliver ní, I think it should be delivered by Saturday. The seller was saying to me that I will travel or something. I won't post on. Láti last week mo ti sanwó náà ti gba £250 lọ́wọ́ mi. So wá jẹ́wọ́ kékeré ní tó ń bí gbogbo inú náà nìyẹn. So £250 yẹn ni máa send ló máa fi rà bọ́n. Ṣé òun ló máa fi rẹ̀ pa? Pump bastard. Kémi send £250 tí mo fẹ́ fi ṣe tí mo sì máa gbé wá tàṣì máa fi ṣe proper recording. Ṣé o mọ̀ pé a gbọ́dọ̀ ṣé mobile phone ni kí n máa fi ya picture Ìgbòho tó bá wá sí London? Ká máa ní good camera lọ́wọ́. Bá àtẹ̀tí lè ra ní £2,000. So tabarẹ̀ tó bá support wa bíyàn èèyàn 17 bá fún mi ní £10 lálẹ́ kí n tètè sanwó fún yẹn £170 ní kíní yẹn 179 postage for káyà pé £200 màá rà so that wọ́n lè deliver. Èmi náà ti náwó níwọ̀nba tí mo ní èyí tí mo tọ́jú bá a kàn fi dípa ọmọ wa nínú ilé ni. Mo kí gbogbo àwọn committees mo kí ní kí n má ti sọ yẹn jáde Koiki shut up wọ́n sọ̀rọ̀ ìgbà yẹn làwọn tó wà Nàìjíríà máa ń tà sọ náà nìyẹn oríṣiríṣi nǹkan lè máa rí níjọ́ yẹn. So this laptop will be playing a big role on the day. Ẹ bá mi fa account number síta mo ò ní di náírà o kò mú tẹ̀ ní access sí First Bank mi lọ́wọ́lọ́wọ́ báyìí àmọ́ tó ṣe First Bank Great Yorùbá Nation mo kí ẹ. The line is still open ààrẹ tó fi pè wọlé ẹ̀ ń bá wa jà ẹ̀ fi gbọ́n kankan máa bẹ̀ mo ti bú iná lẹ̀ àwọn 9 ló wà lórí ẹ má bínú ẹ̀yin tèmi lórí MixLR mo bú yín mo kàn wake mind up ni èmi mọ̀ pé akíkanjú èèyàn ní gbogbo ìyá mi Jọkẹ́ Bọ́dúnrìn ìyá dáadáa àwọn ti ra ticket àwọn ìyá wa tó máa wà lórí bus gbogbo yín pátápátá space wà ẹ má wọrí so a máa gbádùn ìyá mi ní kí n má dá àwọn tó wà NHS tó ń bú Koiki o àwọn wà lára àwọn NHS tó ń ṣàdúrà fún Koiki so NHS a lè replicate náà sílẹ̀ Yorùbá so ẹ fún wa ní support lálẹ́ tí má máa fi jí láàárọ̀ kí 200 yẹn pé kí n má tún yọnu owó tèmi náà tó rọra ń tọ́jú. I will donate towards what account ẹ bá mi fi account number síta kìíní yẹn ó máa fún wa ní access sí kámẹ́rà 4 kódà ẹ̀rí HDMI lélẹ̀ mo gbọ́dọ̀ order ẹyọ kan sí 10 meter lélẹ̀ so the plan is máa tan laptop lélẹ̀ nísìnyí ẹ lè rí I'm sure you know what I'm talking about ẹ mọ̀ pé nísìnyí tí bá wà lórí laptop èmi nìkan lè máa rí but this time around mo gbọ́ jẹ́ ń login ó máa fún wa ní 4 cameras so ibi tí máa fẹ́ kí kámẹ́rà yẹn ó lè show mẹ́rẹ̀ẹ̀rin at the same time ó dẹ̀ lè show ẹyọ kan kó tó rọra máa show ẹ máa fi máa rí olóyè frequently níjọ́ yẹn tàbá dẹ̀ lo kámẹ́rà ẹyọ kan ó kàn máa point sí nǹkan tó máa ń sọ yẹn àní lè point sí another one so that is all idea so mo kí mọ̀ sí mi náà mo kí gbogbo ẹ̀yin olólùfẹ́ wa tẹ́ fi mí sílẹ̀ because ẹ̀yin gangan bí àṣà ọ̀gbẹ́ni Bobby mo ń gbọ́ láàárọ̀ ó ṣe gan ni dizzy man ó náà máa fún wa ní £20 ó ti kú I need 180 brother mi ọmọ Bíọ́dún Grace ọ̀nà wà lórí program kí wọn gbogbo ẹ̀yin tẹ̀mí yín wà pé kó jẹ́ kẹ́ wà ní bíbá ẹ má wọrí láìpẹ́ láì jìnnà ṣé kí n sọ pé return match ń bọ̀ kí n kò sì sọ bẹ́ẹ̀ àbí ká filẹ̀ bẹ́ẹ̀ kò ń ṣe Yorùbá Nation rally tá à ń ṣe la máa fi gba Yorùbá Nation crisis la máa fi gba Yorùbá Nation but a gbọ́dọ̀ ní diplomacy nínú ẹ̀ diplomacy gbọ́dọ̀ wà tá a bá ti ní diplomacy is a waste of time ẹ bá mi fa account number síta àti UK yẹn gangan ni kẹ bá mi fẹ́ máa lọ bá kọ́mìtì pé mo fẹ́ gba owó lọ́wọ́ wọn àwọn ẹ̀yin tèmi lórí followers mi ni mo wá bẹ́ẹ̀ mo dẹ̀ mọ̀ pé máa ṣe fún wa so I'm gonna show
ẹ jẹ́ lọ sórí eBay mi kódà mo ti miss ẹyọ kan already but we can still feel word ló ń jẹ́ fẹ́yìn tẹ́ bá fẹ́ lọ check ẹ̀ fúnra yín náà. It's a good product. I've seen it. I've done a lot of number. Akílódé tí ìbè mi ò lọ́gì mi níbí bàjẹ́ ṣé mo sign ara mi out ni ìgbà náà bínú sí mi. Mo kí gbogbo ọlẹ́ nǹkan sí mo dúpẹ́ lọ́wọ́ yín o. Ọ̀gbẹ́ni Bobby ní kò ń ṣàfà kò ń ṣe babaláwo ìfẹ́ tẹni sí wa ni torí pé àwa náà kì í ṣe èèyàn bẹ́ẹ̀ ọmọlúàbí ni wá a dẹ̀ wà dedicated. Ilé tí ń béèrè kóòdù nísìn ìyá ìyọ̀lẹ̀ tí oh my god ok jẹ́ kí n login sọ́dọ̀ tèmi kí ló dé tí kò fún mi ní ok jẹ́ àwọn oníbí báyìí mo fi wo orúkọ ẹ̀ náà ni feel word something ló ń jẹ́ you know we have a lot of work to do but one thing is mo fẹ́ kí àwọn Fúlàní àbí àwọn governors ok mo ń bọ̀ máa lọ wọ orúkọ ẹ̀ níbí báyìí mo register ibè mi sí bíbá ẹni ó ṣètò ní kí n máa sign in kí n máa ṣe gbogbo nonsense yẹn watch list náà péyàn kan fi pè but wrong number lẹ́ ń pè I don't know whoever that person is orí studio number mo ní kẹ́ pè sí ẹ má bínú pé mo lè jáde lánàá I was a bit tired yesterday so I couldn't make it out very very tired. Ọlọ́nkọ fi wá lọ́kàn balẹ̀ mo kí brother mi mo kí gbogbo ẹ̀yin tí ẹ dúró ti Koiki pé Koiki àwa gbọ́dọ̀ dúró tiẹ̀ torí wọn náà dúró ti olóyè mo kí gbogbo ẹ̀yin tẹ́ wà ní Germany. Okay, let's do it this way. Èyí tí mo miss recently view okay recently view ló máa fún mi ní nǹkan tí mo wá yeah mo ti rí. Feel word. Let's go back. Feel. FELL. Word. Feel word. Live Pro. Ẹ mọ̀ bẹ́ẹ̀ ṣe máa wo football. Ẹ ṣáà ti get nǹkan tí mo tẹ̀ bá ń wo football tó máa ní dé. Èyí tí mo fẹ́ rà gangan lélẹ̀. Ó ṣì wà available. Ń bọ̀. Mo fẹ́ gbé kíní ẹ̀ sókè ni so bó ṣe rí lélẹ̀ big device ẹ̀ ṣe rí ni it's a plug and play ṣe ti rí bó ṣe rí so kámẹ́rà mẹ́rin ni 1 2 3 4 so èmi ti ní kámẹ́rà tá a máa connect mọ́ so and they all use HTML ṣe ti rí so bó ṣe máa wá lélẹ̀ and about will cost it £179, £179.99. Postage be £5. Gbogbo kìíní Yorùbá Nation náà ló ní kò ṣe personal business tèmi tí máa fi ṣe personal business mo mọ tí máa lọ ṣe tí máa fi rówó mi so gbogbo tá à ń rà is for Yorùbá Nation tàbá lò tán a lè send ẹ̀ sílé káwọn ọmọ yẹn gbé dání tó bá ní event kan wà ní November you know those are the things that they can also continue to use so it may like if you can lo phone or come on laptop but because this event is a big event so you know I've been thinking of how we can make it better for the night then on the day alimawa really ní ìjọ rally gongon because outdoor nìyẹn but for the day that we're going to be inside we want something much different so ó ṣe jẹ́ nìyẹn. Now let's come back into the program again. There's a lot of àwọn èèyàn tó máa sọ fún wa pé nígbà wo gan ni ọ̀rọ̀ Yorùbá Nation máa di tó máa wá sí ìmúṣẹ. Number one, I am not hoping anything from Tinubu, and I'm being honest now. And I hope that pé kò ń ṣe pé apart from bíi nǹkan tó ti ń ṣe tẹ́lẹ̀, I just hope that nothing much bigger than what we don't know. Ìyẹn fún Bọ́lá Ahmed Tinubu in London. Let me first talk about Tinubu in London and why we should never be concerned. What we should be doing is we should pray that the day of the event, both
from Friday till Saturday going to Manchester should be in control of whatever your belief is. And I don't want you to condemn any belief system of anybody, whether they are Christian, they are Muslims. You have no right to condemn anybody. Let's leave religion out of the picture. Pray about gbàdúrà pé k'Ọlọ́run mú ọjọ́ yẹn ró fún wa. Gbogbo ẹni tó bá jẹ́ bí alátakò tó fẹ́ dá nǹkan rú tínú máa bí, because we don't know, káwọn onílẹ̀ kó má jẹ́ kárí wọn. Reverend Joe Olukayode, congratulate and welcome. Mo kí gbogbo yín sà. Reverend Joe Olukayode, congratulate and welcome. Mo kí gbogbo yín sà. Mo kí ìyá mi Ìyábọ̀ Olúbùnmi Olúwọlé. Àbọ̀rọ̀ mo yẹ yín nísìn. So let us understand that we're talking about a movement that now is in a different phase. Let me put it this way. Where do we start from? And where do we expect the finishing to be? Tabafe kọ́lé, níbo lẹ ti fẹ́ ká bẹ̀rẹ̀ àti pé níbo lẹ fẹ́ kó parí sí. And I hope you understand what I'm saying. Ibì kan láti máa bẹ̀rẹ̀, ibì kan dẹ̀ ló máa parí sí. So a gbọ́dọ̀ ní understanding yẹn. A fẹ́ kọ́lé tuntun tó ń pè ní Yorùbá Nation. Ìṣó tá máa lò ní inú ilé ó yàtọ̀ sí ìta máa lò ní roof. Ta ló agree pẹ̀lú mi? Mo kí Princess Awoniyi Ẹ̀ṣẹ̀gun ẹ̀kọ́ àdúrótì. God has blessed the days that Oloye will be in London. Be warned, whoever wants to be distracted and disruption, the days we face the law. Àwọn nílò kankan nílùú òfin la máa lò. Dennis Otto mo kí gba on GR1. Ìyá mi Grace Olúṣòótọ́ will be traveling from Dublin. Confirm. Ọmọdé lágbára Ọlọ́run. Mo kí gbogbo àwọn tó ń bọ̀ láti Dublin àtàwọn tó ń bọ̀ láti other part of Europe as well. Ọlọ́run mú gbogbo adé adéda gbogbo padà sí gbogbo ta. Àwọn táwọn ní London náà gbogbo owó ta fẹ́ ná àti ta ti ná Ọlọ́run á fi ọ̀pọ̀lọpọ̀ rọ́pò padà. Wọ́n sì Grandma Awoniyi. Ẹ ṣé gan ni Reverend Olukayode Adeoye. Mo kí wọn tẹ́ wà ní Paris. Ìyá mi Adéníkẹ́ ni I have just credited you with £30. So àti ní 50, ó kù 150. Ó rà pé gbọ́n mi triple DRS náà máa fún wa ní 20. Àwọn náà máa dẹ̀ ti send owó tí wọ́n máa ń ṣe lẹ́sẹ̀kẹsẹ̀. So that means pé àti ní 70. Bí a kì í tó sùn lálẹ́ màá order kìíní yẹn tó wó yẹn bá pé mo dúpẹ́ lọ́wọ́ yín o. And I don't joke with all your support. Mo bí support yẹn ṣe máa ń lọ lára mi. But kò ń ṣe gbogbo ẹ̀ lálẹ́ máa wá sọ lórí social media. Àrà pé Koiki gbogbo náà máa ṣọ́rọ̀ kùnà. It goes a long way, I'm telling you. Mo kí Sister Helen. Mo kí gbogbo ẹ̀yin. Mo kí bàbá mi Theophilus. Wọ́n lè máa support àrólé tẹ̀ntẹ̀ náà. Mo kí àwa jagun náà nílé. Mo kí gbogbo àwọn èèyàn wa. So what I'm trying to say is that Yorùbá Nation ibi ta dé nísìn. À ń sọ̀rọ̀ sport. Even though mo ń try láti sọ pé wíìkì yìí ká make sure pé ká focus lórí event of the day. Everything ló ní event tiẹ̀. Kò sí nǹkan tó ní event tiẹ̀. Ẹ̀yin tẹ́ wà lórí Instagram 1 hour ló ń fún wa. So tó bá tán a máa padà wá. The Yoruba Nation tá à ń ṣe is event of its own. And we are grateful to the gods of Yoruba land because the gods of Yoruba land is also Christian, Muslim, and our own tradition. Tàpé ní sáà yìí àwa kan tẹ̀ dìde pé bí nǹkan ṣe ń lọ yìí kò jẹ́ kó rí bẹ́ẹ̀ náà. Mo rò pé ó ti pọ̀ jù. Lóòótọ́ àwọn kan lè ní Koiki àwọn nǹkan kan wà tí a ti ṣe. Ṣé rí ìtẹ́yìn ò fẹ́ ká máa jọ sọ ni pé kẹ́ máa sọ pé àwa tá à ń ṣe gbogbo alájọ ń ṣe
because ṣe ráwọn iṣẹ́ kan wà tẹ́ à ń rán tajọ́ ń ránra wa kọ́mẹ́ǹtì iṣẹ́ kan ni mo kí ìyá mi Adéníkẹ́ Súlè ẹ ṣé gan-an ẹ kú àdúró tì mí mo kí gbogbo ẹ̀yin grandmas mo dẹ̀ kí gbogbo ẹ̀yin ọ̀dọ́ tẹ́ wà nílé tí Nàìjíríà ti fìyà jẹ tó dáa ẹ̀yin tí kẹ́ ní system tó ń ṣiṣẹ́ so that ẹ lè fi support ara yín ẹ lè fi empower ara yín kò sí point ká máa kí mi wá máa jókòó nísìn kí n di Fẹlá Dúródoyè I don't have a problem with him ẹ̀gbọ́n mi dáadáa ni but àwọn tó ń ṣe motivational talk yẹn ìmọ̀lẹ́ báwo lè ṣe fi máa ṣe motivational talk nínú system tó ṣiṣẹ́ kó lè irú UK lè máa sọ fún yàn pé Koiki, do you know that you can be a professor? Hey, how do I be a professor? Just go like this, do that, and you will be able to be a professor. Kẹwàá sọ fẹ́ni tó wà Nàìjíríà pé you can be a tailor. Okay, tó bá di tailor, báwo ló ṣe máa rí iná tó máa lò tó fi ṣiṣẹ́? Ibo ló ti máa rí client base. So there are some certain things that we are talking about is called governance. This man sọ pé he is not visiting alone for medical attention. Now this is an opportunity for our government here to raise the issue of orílẹ̀-èdè Yorùbá with Bola Tinubu. Ṣẹ́rí ẹ má feel pé ní engage Tinubu èmi ò ní pé London tó wá nísìn àfi engage ẹ o. I don't have any evidence or proof to that either from Baba Akintoye àbí Igboho, and I'm being honest now. Kò sí any meeting kankan tó fi set up pẹ̀lú Tinubu tó bá set up tí bá gbọ́ tó sọ fún mi màá sọ lórí bíbá intelligent mi dẹ̀ strong gan. Àmúdàn pé Baba Akintoye at 89 tí mo ní mo bá wọn sọ̀rọ̀ lẹ́ẹ̀mẹ́rin tó dẹ̀ ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ rally tá a fi ṣe ni mo bá wọn sọ̀rọ̀ lé lórí, but it's not for the public consumption because ó láwọn files kan tí àjọ ń kàn a máa fi gbẹnu sọ̀rọ̀. So as far as I'm concerned, as Koikimedia, one of the media organization under the Yoruba World Media and independent media, there is no meeting between the Yoruba nation and Tinubu. But let me put it this way. Should Tinubu say that he wants to engage the Yoruba people, we can sọ̀rọ̀ nípa Yoruba nation. If Tinubu says so, what do you think we should do? We should avoid it or we should go? I am just asking. Let us remind ourselves that Tinubu is not going to offer anybody any country. That is number one, because Tinubu is not in charge of Nigeria. He's just a figurehead. He knows himself. He has dreamt to be the president of Nigeria for more than 25 years ago. And as at that time, I was not even part of Yoruba Nation or any thing called Yoruba Nation. But in Timon ni pé ambition ni tiẹ̀ ni wọ́n fún, but òun kọ́ ló wà in charge. Nigeria is governed by many stakeholders. Tinubu is just managing it on their behalf as the president. But what we should not do, okay, mo tan internet lame, ṣáà pé ká think pé mo click lórí kó lọ sórí live Instagram Koikimedia bọ̀ kó lọ. Yes, Ayuba triple DRS send owó tiwọn. So a ti rí £70 nínú 200 táwọn wá lálẹ́. And tí bá ti ra device and within 3 days, tó bá dé máa fi wọ́n wá again, but exactly what we want to buy. Kémi tún lè fowó tèmi tún ṣe nǹkan mi, because there's a lot that I still want to put together. So what we're saying is that I can't forget about the first 2 hours of this program, because I can do another 1 hour so that everybody goes to sleep and go and relax the body. What I'm trying to explain to us is that we must give room for diplomacy and negotiation. A gbọ́dọ̀ fi àyè sílẹ̀ fún peace. A lè sọ pé torí a fẹ́ lọ sórí M1. Tó bá fi àyè sílẹ̀ pé kájọ engage, which is what Baba Akintoye wants, that engagement will be opened and communicated to every sons and daughters of Yoruba. Kò sí nǹkan tó máa ṣe nínú kọ̀rọ̀ bí àwọn t'Afẹ́nifẹ́re ti ń ṣe tẹ́lẹ̀. Nobody should do that. The federal government of Nigeria, wọ́n lè kọ́kọ́ bẹ̀rẹ̀ slightly, come and make it open, but kò gbọ́dọ̀ pẹ́ púpọ̀, kò gbọ́dọ̀ pẹ́ púpọ̀, kò gbọ́dọ̀ pé 2-3 months. Wọ́n gbọ́dọ̀ jẹ́ kọ́ ọmọ Yorùbá mọ̀ pé a ti ń bá government sọ̀rọ̀. But as of today, gbogbo ọmọ Yorùbá
Tinubu tí bàbá Akíntóyè sọ̀rọ̀ pé a fẹ́ kúrò ní Nàìjíríà. Bàbá ti communicate pẹ̀lú Bọ́lá Tinubu as a president, not as a Yoruba man, not as Igbira man, not as unknown person, but as the president, current Federal Republic of Nigeria, whether we agree with it or not. Voice wa bí alátọ̀dọ̀ yẹn bá mi comment ẹni yẹn pé kó jáde kó wọlé padà. The presidency, let me put it that way, has not communicated anything with our leader in the Yoruba nation. Ọmọ Ajímásùn Bọ́lájí mo kí gbogbo yín grandma tẹ́ wà lórí ìjókòó. And this man went further to say Yoruba self-determination is an inalienable right, just like Bishop Timashe plead yẹn mi pé ó bẹ̀bẹ̀ àǹtí mi kan láti Dublin. I hope pé wọ́n máa gbọ́ program mi. Wọ́n ní Koiki, ẹ má rely too much pé ẹ fẹ́ get Israel on your side. Àwọn tó wá sọ nǹkan kan tó ẹni ìgbólúkálukú ṣe máa ń rí nǹkan sọ ẹnu gbogbo wa náà ààrẹ máa sọ fún wa pé ẹ ní ọgbọ́n ọmọdé mi ò fi máa gbọ́ gbogbo yẹn, gbogbo ala ní ọgbọ́n a kì í ṣòmùgọ̀. Ẹ ní ọgbọ́n ọmọdé mi tẹ àwọn ọmọdé wò ní gbogbo wa. Àwọn ọmọ Oòduà ti ilé yín àti tèmi nílé ní Nàìjíríà ní bíbá ẹni ọmọdé. Báwo ni ẹni tí ọmú yín ti tó báyìí ìdí yín ṣe báyìí ìsàlẹ̀ tí ń le ní tọkùnrin ẹ wá máa sọ fún mi pé ọgbọ́n ọmọdé yín ọgbọ́n ọmọdé wò. Àwọn wá tún sọ nǹkan kan pé àwọn máa prefer Iran àti Russia ju Israel lọ. I was like, okay. But what we need to understand is that we can't be talking to all these countries and be telling you that we are coming. Look, we can't. It will be very unprofessional for me to come on air. We can lobby with countries around the world. America is not going to give us a country. Muki Grandma Sarah Ajayi. Anytime with Instagram, Koikimedia, you've lost 2 hours of the broadcast. We've been live for 2 hours, but we just come online there. America will not say Yoruba people should go because the Yoruba as an independent country will challenge the world later, probably 30, 40 years in the near future. And I'm sure you know what I mean. Through innovative, through whatever our thinking that can become powerful and support the world, just like India. No part of the world today, India segbe. How many people agree with that? And I'm now talking now, in a way that two ọ̀nà méjì ni Yoruba nation máa fi jáde. We can push and continue to push for diplomacy. There's nothing wrong in that. If Tinubu wants to engage us, we can engage him. But Tinubu is not going to engage us as an individual. He will engage us as the government of the Nigeria that Yoruba people wants to pull out. Ogboro engage you through that system. Kò ń ṣe pé kó pe bàbá Kíté pé mo wà ní London nísìnyí o. Ṣé ẹ sọ fún Igboho kó yọjú sí mi? No, it doesn't work like that. That is no longer diplomacy. Ìyẹn dàbí friendship conversation pé Tinubu wà ní London, Igboho wá kí mi nílé. Igboho rẹ̀ ní láti lọ kí Tinubu because lóòótọ́ à kì í ṣe ọ̀tá Tinubu, but ìjà tá ń jà is not Igboho, is about the 60 million Yoruba people versus Nigeria that was amalgamated on our behalf. Muki Babami Michael Alake, God bless our representatives. Muki Babami Omoyemi Banko. And yes, I agree with you, sir. America won't allow that. America, look, we can lobby with America, but what I'm trying to say is that do we need all these old men in America Senate to tell us what to do? That is the reason why we must create the crisis to eject ourselves out of Nigeria. But we can also continue the diplomacy and negotiation that Yoruba people wants to go. Not literally, America will give us the room to go. I am a pensioner. I am a London pensioner, unable to attend the Igboho dinner and rally because of the health reason. I will send £100 before the end of tonight. Cheers. My name is Taiwo Abiodun Adetoye. Wow. Eshegoni. And this again is some of the individuals that have different health challenges. I'm aware of a couple of them like that, Kolonko from Lafia.
Mo sọ fún yín pé big mom mi kan, we couldn't find her last week, but we were able to find her after a couple of days, or the next day rather. So people have a lot of health challenges. I don't know what health challenges they need, bàbá wa Táíwò Abíọ́dún, but kọ́lọ́run Elédùmarè kó fi àlàáfíà sára. Daddy mi kan náà send message sí mi pé Koiki ìlú yìí ló ń tọ́jú àwọn olówó, ẹ má worry. Mo mọ̀ pé ẹ̀mí àwọn tó wà níbí báyìí bí pé kọ́ rí owó kan kọ́ gbé fún wa pé ẹ máa fi ṣe Yorùbá nation lọ, but ẹni tó wà lérò pé bọ́ ṣe ń sọ pé owó yìí nísìn, owó yẹn ni Koiki máa fi dolówó, ló máa fi ra Mercedes, ló máa fi ra Porsche, orí mi nínú Porsche, jẹ́ má lọ fún ẹ láti attack. Mo sọ fún yín pé 25 years èmi ti gbé nílùú yìí o. Dizzy man ní kí n máa kí yín, Mr. Táíwò Abíọ́dún, wọ́n ní kí n kí yín pé Ọlọ́run fà àlàáfíà sára, àdẹ̀dúpẹ́ fún donation yẹn. Èmi kọ́ lẹ̀ ń donate fún, àwa ni. So let's come back to the conversation. The last 1 hour yìí, ó dá lórí the diplomacy, the negotiation. Apart from pé Koiki oníranù, Koiki oníwàhálà, Koiki whatever you call me, oníjà, ẹ̀jà ni wọ́n fẹ́, ogun ló fẹ́. I love us to get Yoruba nation through a non-violent way. But if I sit here and tell you that that will occur without us making a push to start that, I will be telling you lies. That means with the little knowledge I have and the one TAT added more, because most of you added the value to me. Elimamo. Sometimes the little content, the little information, in Mole Yoruba, okay, brother me, these ones have physical challenge. I don't know how they are managing Nigeria today, and I don't have money to give them. Let us get Yoruba nation so that we can save lives. The Yoruba lives is in danger, and massive danger, that needs us to break away from Nigeria with the pain and then get into a better system that will then bring a better life. Many Yoruba people at home will not agree with this chapter, but that is the only option. I won't worry into Nigeria. You have enough on your tea. And to bá ní bí àwọn Yẹmí Fátókí àwọn yẹn láti 3 years ago ni kò stop. Àwọn kan ṣe nígbà kan, but we are rí pé serious. Wọ́n dẹ̀ tọ́jú wọn pamọ́, ìyẹn ò dẹ̀ stop àwa. Yeah, Mama, I am a man, Benny. I have been following you since 2020. You are much appreciated, Koiki. I can see my old self in you back in the 1970 Unilag and Unife, Ireo, Eshegonisa. So the fact that we want to pull out of Nigeria does not mean that we should not give room for peace. And it's going to dissolve or de-amalgamate Nigeria as quickly as we think. If we think that if we are going on a slow pace by just saying Yoruba nation, no going back, any analysis that we are doing, any programs that we are doing, that would, even with the rally, that would then give us Yoruba nation. It's not going to give us Yoruba nation. What we need to do is to face the bull by the take the bull by the horn. Sometimes we would have to feel the pain so that we can know that important. If we are not feeling the pain, we are already feeling the pain already, in the last 64 years. Nigeria has been a painful experience. The experience that we have faced in Nigeria in the last 64 years cannot, a lot of people around the world will not even survive it. And a lot of us that are still surviving it is because Eshegon Egbomi Triple DRS, I've seen your donation on my PayPal. We're grateful. And we hope others will do as well. Just to support us so that we can do what needs to be done. But I still want to stick around the diplomacy side of things. Look, Alimalomu, Ele program Ele wa Kosoro Lori, those are called analysis.
But the real cocoa is for us to make the push. And the only way we can make that push is for us to say to the people that are controlling Nigeria today, and what don't control Nigeria today are the politicians. I don't want to sit here again and say, oh, there will not be election in 2027. We should do everything within our power to stop any election in Yoruba land. It's not talked about Yoruba people that want Yoruba nation now. It has to be with everybody collectively. But we agree. We have other set of Yoruba people that wants to run the government of Nigeria on behalf of us, even though they will not be able to achieve anything based on the fraudulent system that Nigeria has been set up on. But I want you to expect to be Koiki shut up, Gary. Even if you're chairman, even if you're deputy, even if you're House of Rep, even if you're come up with honorable. But what they forgot is that we can run our own politics in our own Orile de Yoruba, whether you call it Oduduwa Republic, Yoruba Nation, Yoruba country, whatever we call it. We will still run our own government. Mr. Emmanuel Ayodeji said, Koiki, nothing comes easy. Even if it's war, then we have no option. I pray it's not going to be war that will lead to many lives and death and properties destruction. But there are certain things that can be done to close the network of Nigeria on Yoruba people. Mokia Muslim Mot, may the Lord Almighty continue to guide and strengthen you, my brother. You're doing well. We give thanks to Olorun to fi strength in Siwalara. I was in my prayer with my group on Tuesday. The strength is coming from every one of us, including myself. So going back to the diplomacy side of things with the Yoruba nation, we want it to be as clean as possible without any bloodshed. Yes, I want that. But the current system of Nigeria, with the way the politics is running in Nigeria, if we do not strangulate it quickly, they will strangulate every single one of us. And you know what I'm talking about. That was about strangulating and strangulate our, because they will keep our people in abject poverty that they cannot think. So the few of us that can think, the few of us that are dedicated, the few of us that are ready to allow the pain to push through so that we can achieve our dreams. I don't want this dream to just be on social media. I came show London for you. In London. I do for long. I've lived here for 25 years and I'm grateful to be living here and currently still living here. And even to come and be fighting this self-determination. That is a privilege that I cannot enjoy even in Nigeria. Yet Tinubu is here in London. I think I should, but I'm just looking at my timing. And I hope Tinubu is living in Abuja house, not somewhere in an hotel or in another private house. The president is meant to be staying in Abuja house. And I hope that is exactly where he is. But let's come back to the discussion. Because Muloki Buhari no nibati Buhari was in London. And let me say, Tinubu is not here on holiday. Like he said, he's here on a medical treatment. We pray for his good health, but he will not be able to rectify the problem of Nigeria. And he's not going to give a Yoruba nation. Look, even if we negotiate with Tinubu, he will not give us Yoruba nation. Look, even Tibala Fanatiri Tinubu, Baba ki lo n ṣẹlẹ̀ now. If I want to have access to see him in London, you know I can see him. How many people knows that? Tiba fe jẹ́ kó kí n rí Tinubu ní London, marry. But I don't need to see him. He doesn't need to see me. He needs to communicate with our leaders. That is Babaki Toye and the YSDM. I don't need to see Tinubu. I don't have any reason to see him. I've never met him before, and I hope that I would have no reason to meet him if his intention is to keep Yoruba people inside Nigeria. I don't have to see him.
as much as, I should know Omoluabe, but I don't agree with him at all because he doesn't know what he's doing. The country should be divided as quickly as possible so that there will be less damage, collateral damage. Collateral damage. Oh yes, if I want to sit in Tinubu, I know what I can do. Because I know people that knows people that knows people within the government. But I don't need to see Bola Tinubu, and I have no reason to be going to look for him. I can go in front of the Abuja house and shout there, they'll take my picture, and then so what? I'm not coming to Nigeria. So by the time I want to come to Nigeria, DSS and the whole structure should have been destroyed. That is my future of coming back. I don't tend to see any structure of Nigeria. By the time I was in Nigeria, I don't know when. And that is the way we should be thinking. Don't put any sentiment in Nigeria. Why should DSS be holding Nnamdi Kanu and you expect Simon Ekpa not to blow up the whole country? It will. Is it a joke? Are we stupid? So you expect DSS that is refusing to obey the court and you expect Simon Ekpa to obey Nigeria? I don't want to respect any Nigeria. So anytime I say, hey, come back home. No, by the time I come back home, there will be no more DSS in Yoruba land. There will be no Nigerian system operating in Yoruba land. No more. Why did you do before? You're not on the program. You're funny. You don't bother and listen. And you're not on the program. So come back home, come back home. My prayer is to come back home, and we cannot afford to be having Muritala Mohammed Airport. I want to see Obafemi Awolowo Airport by the time I'm arriving back home. That is Muritala Airport. But it cannot be done if our people are not dedicated to let us go. I'm sure that they understand where we're coming from. But if Tinubu, because look, don't expect Yoruba people in Lagos State to fight Tinubu right now. They're not going to fight Tinubu for us. Fact, look, I want to Logun State complain. They are not going to fight. Enter our Instagram, Koikimedia, call confirm Wale CB. So join me lórí other platform. Kaligbe calling Wale, Ema Binu. Nobody in Lagos State ló máa jà fún Yoruba nation. Kò ṣe pé àláwọn tó ń ṣe Yoruba nation níbẹ̀, but the population of those fighting Yoruba nation is very, very slim because a lot of people still fall in love with Tinubu. So ẹ jẹ́ ká gba kọ́ọ̀lì ká wo kí ni opinion tẹ́ni ìfẹ́ bá wa sọ. Ẹgbọ́n sókè. Mo dúpẹ́ lọ́wọ́ ẹgbọ́n ẹ̀tẹ́ ti donate bá ṣe ní ìdíkòwò yẹn pé o ká lè ra device tàfi ra o. Èmi kọ́ mo ní o, gbogbo àná làjọ ní o. Ẹ ṣé gan-an ẹ̀gbọ́n mi Ṣakiru ẹ káàbọ̀ sórí ìkànnì wa. Go ahead. Àmì Jésù Kristi. Ẹ ká change ìfìlà mi padà. Ìgbòho ṣá. Ìrúmọlẹ̀. Ẹgbọ́n sókè à ń gbọ́ yín. Àwọn èèyàn wa mo fẹ́ bá sọ̀rọ̀. Wọ́n gbọ́ yín. Bí mo mention kìíní kan, ẹ̀yin náà dẹ̀ ti sọ lórí prógámù yìí. Mo rí pé lónìí mo wò pé ní stage èèyàn wa tó bá wà nínú sísítẹ́mù tó wà nínú géèmù ó yẹ kán ti mọ ibi tá a ti ń bọ̀ àti ibi tá a dé dúró. Ó rí ọmọ Yorùbá kan tó wà nínú movement láti day one tó tún gbọ́dọ̀ mọ béèrè. Mi ò rí pọ́ ọmọ Yorùbá kan tó ń fọkàn bá movement lọ tó dẹ̀ mọ ibi tá a ti ń bọ̀ tó dẹ̀ mọ ibi tá a dé dúró tó dẹ̀ mọ yín tó kó àwa Nàìjíríà tó kó àwa àti Nàìjíríà papọ̀ tó mọ àwọn tó dà wá pọ̀ tó mọ bí a ṣe ṣẹ̀wá tá a fi débi tá a dé dúró yìí. Kò mi ò rí ọmọ Yorùbá kan tó tún gbọ́dọ̀ máa béèrè pé irú rally wo náà bẹ̀rẹ̀. Òye yé wọn ni ó yẹ kán mọ ibi tí géèmù yìí ó yẹ kán mọ ibi tó ń lọ. Mo tún wá fẹ́ fi àsìkò yìí sọ àwọn mídíà kan tó láwọn ṣe Yorùbá nation tó wà nínú movement. Tẹ́ ẹ bá ti rí mídíà tó bá ti polówó UK yẹn
ẹ̀yin followers ẹ mọ̀ pé kò sí nínú system nìyẹn kò mọ tó lọ nínú Yorùbá Nation ń parọ́ fún yín ni tá a bá rí mídíà kan tó lóun ọmọ irú kò wọn òun náà tó náà dín náírà lé UK yẹn tó dẹ̀ ń sọ̀rọ̀ nípa Yorùbá Nation mídíà yẹn ò sínú system ó ń pa gbogbo tó bá sọ fún yín lórí program ẹ̀ lọ́lọ́pàá kò mọ̀ kankan tó lọ láti jọ ẹ̀ bíkọ́ mo bí pé nínú lórí ọ̀rọ̀ rally UK ó yẹ ká mọ̀ pé àwọn mídíà kan wá ti pè wọ́n sínú meeting ẹ ti jọ sí meeting lórí ọ̀rọ̀ yìí but mídíà míì tó bá kúrò nínú meeting ọ̀tọ̀ ní tó máa lọ wí lẹ́yìn ọ̀tọ̀ ní tó máa ní ká ṣe ọ̀tọ̀ ní tó máa lọ sí lẹ́yìn. tó èmi ò rí pé nínú stage tá a dé dúró ó yẹ kán mọ bí ó yẹ ẹni tó bá lójú inú ó ti yẹ kó mọ bí tá à ń lọ kó mọ bí tó yẹ ká ti ń. so wọ́n bẹ̀ gbogbo wa ẹ jẹ́ ká fọkàn ká fi máa bá nǹkan tó ń lọ ká máa fi bá lọ. àwọn àgbàlagbà sọ wípé tí ohun tí àgbàlagbà bá rí lórí ìjókòó tí ọmọdé bá gun 20 story building kò lè rí òye làgbà dẹ̀ máa ń wò àwọn tó wá ń pariwo àwọn tó ń sọ̀rọ̀ pé rally wo náà fẹ́ lọ ṣe ní UK kí ni rally tó fẹ́ ó yẹ kó òye wọn ni àwọn tó yẹ bá yé tọ́tẹ̀ lójúnú ó yẹ kán mọ bí tí ọ̀rọ̀ ẹ bí tí igi tá à ń gé yìí wọ́n ní àgbàlagbà ẹnì kíní kan ló máa bí tí igi fẹ́ wó sí ó yẹ kán mọ bí tí igi yẹn fẹ́ wó sí tó bá fọkàn dúró tí ó ṣe kó bá yà nǹkan mi làwọn náà wá ṣe nínú movement o tí ó ṣe pé nǹkan mi náà ń gbọ́ látijọ́ yìí o tí ó dẹ̀ ṣe pé èrò mi ló wà lọ́kàn títí wọn náà tó wà nínú tiwọn tán náà fẹ́ ṣe ó yẹ kán mọ bí tí ọ̀rọ̀ ó yẹ kán mọ bí tó lọ bẹ́ẹ̀ èmi wá bẹ̀ àwọn mídíà wa láti sin lọ lọ́wọ́ gbà ìwọ̀nba tó kù ìwọ̀nba ọjọ́ tó kù yìí tí rally máa fi wáyé ní UK gbogbo mídíà pátápátá tó máa kó òǹdó ti àmàbolóyè tó máa kó òǹdó ti bàbá bá ń jà ẹ̀yìn lójú máa tì torí mi ò rí mídíà tó ń sọ pé òun sọ̀rọ̀ on behalf bàbá wa bá ń jà Akíntóyè àtòlóyè Sunday Igboho àti àwọn àgbààgbà tó wà nínú movement tó máa sọ wípé òun mọ̀ túmọ̀ rally tó fẹ́ lọ ṣe ní UK yẹn irọ́ ló pa òun parọ́ fáwọn fọ́lọ́ àjẹ́ ni mídíà tó bá ti ń sọ tí ò dẹ̀ polówó ẹ̀ ẹ̀yin tẹ́ ń tẹ̀lé lẹ́yìn ẹ mọ̀ pé kò sínú sísítẹ́ẹ̀mù yẹn ni ẹ kò mọ tó ń lọ nínú Yorùbá Nation ó ń parọ́ fún yín látijọ́ ẹ̀. so bó ṣe jẹ́ ní Mr. Koiki. ẹ ṣé gan ni alàgbà Sakiru ẹ ṣé gan ni ṣe rí lórí nǹkan tí wọ́n sọ jẹ́ kí n bọ̀ trust lórí ẹ̀ ọ̀pọ̀lọpọ̀ àwọn tí àjọ ń ṣe Yorùbá Nation yìí olúkálùkù wa ní different àníyàn sí mo dẹ̀ dúpẹ́ pé we have upcoming medias ẹ má fojú kéré mídíà kankan o ẹ má nǹkan fojú kéré wọn ṣé wọn pé àgbọ̀ ọ̀gbẹ́ni Bobby rí tẹ́lẹ̀ all of a sudden ọ̀gbẹ́ni Bobby came into the program ṣé wọn pé àmọ́ tó ń pè ní Pavilion TV tẹ́lẹ̀ all of a sudden brother nǹkan pop up from iSeen TV. I'm trying to send the money. Are you connected with Clear Bank? Yes. Tẹ́ bá send message sí studio number wa mo lè fún yín ní the account details but tí ẹ bá fẹ́ send ẹ̀ sí yẹn because Tide yẹn is a business account ẹ bá fi account details yẹn síta again ẹ̀yin coordinator wà lẹ́yìn. So going back to caller here, it will be Eshegonisa. It will be shameful, very shameful. Kí media kankan gbogbo ẹnu rẹ̀ mo fi sọ ní bíbá. Èmi ò mọ anybody rí. Number one, tí wọ́n bá tẹ̀ pé yín officially, I'm just putting it as start. Gbogbo ala náà gbà fún Igboho. Gbogbo ala náà gbà fún Bàbá Akíntóyè. Mo ní Bàbá Akíntóyè ti pè mí lẹ́ẹ̀mẹrin lénìí lórí ọ̀rọ̀ rally tá a fi ṣe yìí ni ó kù díẹ̀ káàtó fún mídíà bẹ́ẹ̀ ó kù díẹ̀ káàtó fún mídíà bẹ́ẹ̀
ó kù díẹ̀ káàtó fúnru mídíà bẹ́ẹ̀. Fúnru mídíà bẹ́ẹ̀. Kò ń ṣe Koikimedia rally ní UK, ibẹ̀ ló ti ṣe fẹ́ ṣe rally. What has that got to do with that? Ẹ mọye rally táwọn Prophet Ológunlúwa ti ṣe ní America. And I was also privileged to be at home in 2021 after tí Olóyè Igboho ti bá wa ṣe rally láti 2020. Because I remember October 1st, Olóyè jáde ní Soka, gbogbo àwọn tó kù sá lọ. Ìbà Gani Adams náà jáde. Ó ní ká máa ṣe lọ kó máa pàdé wa lẹ́yìn. Bí a lọ máa yọjú lọ́la. But he was in London last week weekend. Ìbà Gani Adams was in London to celebrate whatever they were celebrating. So the fact that the Yoruba Nation rally at Yoruba Nation media tó confirm pé media Yoruba Nation lòun ṣe tó ṣe pé irú àwọn Esther board àwọn ṣe Yoruba Nation. Àwọn Yinka TNT ó ṣe Yoruba Nation. Sister mi Bukky Jesse kò ṣe Yoruba Nation. Mohbad làwọn gbé dání. And we are pleased with whatever everybody is doing. Àwa gbé dání ni, agbèrú ni. Kódà mo fi ń wẹ̀, mo fi ń sùn, mo fi ń jí ni. Mo fi ń ṣe kí ni? Mo fi ń wẹ̀, mo fi ń sùn, mo fi ń jí ni Yoruba Nation. Whether I am live or not. Mo lọ sọ́dọ̀ aunty mi tí mo dé láti Canada fún event yìí. Nínú bẹ̀ kí n tó délé mọ́ sí mi lánàá, mo wà nínú meeting kan. Meeting yẹn láti inú ilé tèmi ni mo bá dé ọ̀dọ̀ mọ́ sí mi. Wá tí mo ń gbọ́ meeting yẹn, mo sáré ní tí mọ́ sí mi pè mí fún ní aunty mi yẹn. Nínú meeting yẹn ṣe ń tán báyìí, kọ́ọ̀lù gbùdùgbùdù ní wọlé. So, but we are not here to condemn any media, but it is important that media should promote anything that got to do with what Baba Akintoye is saying. That is where I stand. Media should promote whatever Baba Akintoye and Igboho is saying. Chidao Global Directorate, oh, they are doing their own thing. And I'm not here to condemn them. They are doing their own thing. But walabe Baba Akintoye, they walabe Igboho, but one contribute kota won. So tí wọ́n bá náà wọ́n dá sí Yoruba Nation ní sin tá ń ṣe rally, they have the right. Because they are not under the leadership of Baba Akintoye. Àwọn ní leader tí wọ́n, they are doing their own Zoom meeting every weekend to promote whatever they think they are promoting. Fẹ́yìn àwọn wa ní nílé, ẹ má bínú yín tẹ́ wà lórí YouTube, mo reason tí fóònù yẹn ṣe ń freeze YouTube channel mi. We have just about 20 minutes because we need 3 hours long. So, mo bẹ̀ wá, I am not here to bring down any media, but it is important that any media that is not promoting the vision and the mission of the agenda of our leaders is just a waste of time. They may as well just go back and do what they are doing. Ẹ̀yin ò ní bínú sí wọn now. Iṣẹ́ tí bàbá ìgbélé wa lọ́wọ́ nísìn, tó bá dọ̀la àṣẹ orí sport ni àtọ́ṣì nínú ẹ̀. Mo dẹ̀ ti sọ fún bàbá pé a ti gbé débì kan, hopefully before December a parí ẹ̀. And everybody has access to Baba Akintoye, just as all the medias. Bí àwọn media kankan, wọ́n lè má ní access sí Olóyè. So if you have access to him, and he's coming to London to celebrate something on behalf of the Yoruba people, and you are now saying, oh, then there's a problem somewhere. And nobody is special. For speciality, we are all part of this Yoruba nation, as long as Yoruba nation. So before we end the program tonight, just to bring back the summary, it's not me and sorrows anybody. I am just waking the spirit in you. Èmi mọ̀ pé spirit kan wà nínú tó wà nínú wa nísìnyí tó yẹ pé ó fẹ́ explode. Ẹ jẹ́ kó explode. Ẹ má hold it, ẹ má delay it. Mo sọ fún yín pé àwọn ọ̀rọ̀ mi wà níbí bá ti bá sọ, my wife is always like, no. But ó mọ̀ pé tí bá ti dórí program, mo ò ní gbọ́ mọ́ màá tún sọ. Kò ṣe pé kí n bá sọ yẹn kò ní mú kankan àbó máa add value àbó máa yọ nínú ẹ̀. But it is the way I see it. 4 years ago lèmi sọ fún yín pé
ọ̀rọ̀ tá gbé dání ó kọjá ọ̀rọ̀ ká wá máa sọ̀rọ̀ Yorùbá nation lórí social media. A gbọ́dọ̀ prepare fún sùúrùtù gidi because okay ṣáwọn tó ń jẹ nínú Nàìjíríà nísìnyí fẹ́ yẹ kí Nàìjíríà pín ni kò ń ṣe lálẹ́ mo nílé plane kankan lálẹ́ ẹ̀ must be ma check it. I'm 20 minutes away out of the program now. Ilẹ̀ ṣe wà báyìí nísìnyí kò ń ṣe the last energy because nǹkan kan bá ṣẹlẹ̀ báyìí nísìnyí tí bá gbọ́ gbàsgbòs ní Nàìjíríà nísìnyí máa jáde padà àjọ máa wà lórí program tí ilẹ̀ máa fi mọ́ ni bọ́ ẹ̀ fún mi ní gbàsgbòs ẹ̀ kàn fún mi ní audio kí mo fi máa fi audio yín ṣe ẹ fi pọ̀ audio yín yẹn máa sẹ́ndẹ̀ sórí mò ń delete ẹ̀ ní kí mo fi máa sọ fún lóye pé ẹ̀ fi audio ránṣẹ́ ẹ̀ need audio ẹ fáwọn ní movie kékeré kárí movie yín àwọn tí mo dẹ̀ ń bá sọ̀rọ̀ yé wọn ẹni àkọjá akọni nìyí ẹ wà ní especially tó ń ṣe Yorùbá nation ẹ engage nìyẹn YSDM gan gbọ́dọ̀ sọ pé àwọn mọ̀ nípa event tó ń bọ̀ so abẹ́ wo làwọn yẹn wá wà abẹ́ media wo nìyẹn wá wà ẹ sì lábẹ́ Yorùbá World Media ẹ sì lábẹ́ YSDM so media wo lẹ́yìn ṣe o so bó ṣe jẹ́ nìyẹn so mo kí gbogbo ọmọ Yorùbá ẹ jẹ́ n bọ́ glasses mi ká tó parí ètò kálẹ̀ Tinubu wà ní London kò ní kankan ṣe pẹ̀lú àwa o bóyá wá work it out pé àwọn máa gbọ́pọ́ fi ṣe rally London Ìgbòho dẹ̀ máa wà London bí a tóun bá dé London wà á rí Ìgbòho bá sọ̀rọ̀ Ìgbòho doesn't need to see Tinubu in London tí Tinubu bá fẹ́ bá wa sọ̀rọ̀ kó communicate pẹ̀lú Bàbá Akíntóyè kọjọ sọ̀rọ̀ from government perspective not from individual because individualism Tinubu work mọ́ nísìn ó ti di president so kò lè bá wa sọ̀rọ̀ as an individual ó gbọ́dọ̀ bá wa sọ̀rọ̀ as a government official ó yá Koiki ó yá kí Tinubu bombast security gbowó please I understand the feelings and all that. Bóyá Tinubu plan it, kò plan it, but from what I heard from my source, Tinubu is here for medical treatment. And whatever tó bá fẹ́ ṣe fún kọ́lọ̀ fún lálàáfíà ara, àwọn gbàdúrà ikú fún Tinubu o. But we pray that lórí ìjọba yìí ní Nàìjíríà máa fàyà. But kò ní fàyà pẹ̀lẹ́nu. Lórí ìjọba yìí ní Nàìjíríà máa fàyà. Àwa lọ jókòó àwa jọ lọ ń sùn. Òmùgọ̀ ni wá. Àtẹ̀mí àtẹ̀yìn òmùgọ̀ ní gbogbo wa. Ìyẹn mo ṣe lambast yín at the beginning of the program. Because Tinubu òun máa ṣe tiẹ̀. Stage tó wà nísìn how old ni nísìn? How many more years ló kù? Àgbàdúrà ẹ̀mí gúngùn fún torí èmi náà fẹ́ mi gúngùn. So it's about us now. Kíní kan wá pẹ̀lú Tinubu, kíní kan wá pẹ̀lú Gowon lórí burúkú ṣì ń lọ Ghana, ó ń lọ ṣe presentation. Torí Nàìjíríà ṣèbí ó ṣì ń rí airport dé sí ni. Tíru Gowon ò bá rí airport dé sí kò ní máa sọ bí a Ghana ló máa wà tí kò ní padà wálé. It's because a ṣe ń fún wọn ní room to breathe. A gbọ́dọ̀ fún wọn ní room láti breathe. So this is my Koikimedia. That last one-page letter proceed will be used to build Yoruba Nation Stock Exchange. The Global Directorate should reunite with YSDM. But on the Global Directorate, they have brilliant people there. But what by YSDM and what that do as a group? You can see why we are trying to say, look, let's unite. Dúpọ̀ ní tìrí ò ní unite pẹ̀lú yín because agenda Tinubu ni. Tinubu vision ló gbé dání. Ṣé gbogbo àwọn ìjìnlẹ̀ Marcus yẹn ìyẹn ò lè kò rí kankan sọ mọ́. Adelekule page 200 lọ sí wà lórí social media. Ìwọ́dẹ̀ wà láàrin wọn orí òpè ó kù díẹ̀ káàtó fún ẹ. Adelekule níbo ló kú lé sí? Adele káàbọ̀ níbo ló káàbọ̀ sí? So why we telling lies? I think back country and I think back country. Why must that be a problem? So kì í sọ fún yín pé mo ti gba country. Kì í sọ fún yín pé àti rí Tinubu tí mo dẹ̀ mọ̀ pa àrí Tinubu. It make sense. Mo ní bí Tinubu bá pè mí gan sẹ́ pé òun fẹ́ bá Koiki sọ̀rọ̀ máa ní kó sọ fún pé bomb bastard ni kí ni mo fẹ́ bá sọ̀rọ̀ fún orí òpè.
kó lọ bá bàbá Akíntóyè sọ̀rọ̀ not as individual anymore as a government official. Kí ni mo fẹ́ bá Tinubu sọ̀rọ̀ fún? Nígbà tí ó ti jẹ́ president gan mo lọ́bì pé mo fẹ́ bá sọ̀rọ̀ ni. Buhari gan tó jẹ́ pé ó wà ń bẹ̀ gan for 8 years wọ́n bẹ̀ mí pé kí n bá sọ̀rọ̀ mo ní born bastard ni, and I'm talking about 2015. So kí ni mo fẹ́ bá Tinubu sọ̀rọ̀ fún? Mo need láti bá Tinubu sọ̀rọ̀. Tí bá fẹ́ bá Tinubu sọ̀rọ̀ máa pe Àbíkẹ́ Dábírí. Fat lẹ́gbọ́n lẹ́nu mi yẹn, mo ní access Àbíkẹ́ Dábírí. Sister mi ni, not sister, but mo ní access sí. And I have a number. Máa pe Àbíkẹ́ Dábírí, màá ní mo fẹ́ bá president sọ̀rọ̀. Akọ ní Koiki ìwọ ló fẹ́ bá president sọ̀rọ̀. So fẹ́ record ẹ̀ màá ní check mi mo ní recording kankan lára, but mo fẹ́ bá president sọ̀rọ̀. Wọ́n dẹ̀ máa connect ni. But I don't need that. Kí mo fẹ́ fi ṣe? I don't need that, and I'm not posting here. Màá ṣe pé tí bá pa Àbíkẹ́ Dábírí màá tún pé àwọn tí a fi tó kù lẹ̀. But kí mo fẹ́ bá Tinubu sọ? So Tinubu in London is nothing more than ó wá gba medical treatment. Àlàáfíà kù díẹ̀ fún, ẹ gbàdúrà fún. Ẹ gbàdúrà fún kó má pa ẹ́ sí bíbáyìí. Torí kò sí nǹkan tí kò lè pa èèyàn. Mo náà ilé ló máa pa èèyàn, but àmọ́ tó ń gbé bọ̀ láti Nàìjíríà. Àmọ́ tó ń gbé bọ̀ láti Nàìjíríà. Àwọn ọ̀dẹ̀ gbàdúrà ikú fún kò dẹ̀ ní kú sí bíbáyìí. Bẹ́ẹ̀ ni ọ̀nà adélé oṣù ìjìnlẹ̀ yẹn orí ọ̀pẹ kò ní làákàyè kankan rárá látòkè délẹ̀. Ọ̀nà adélé kulé adélé káàbọ̀ níbo ló káàbọ̀ sí. Ìgbòho máa ní àti declare Yorùbá nation, èmi wá ń jókòó sí London. Born bastard èmi náà fúnra mi ti bá jókòó sí London. I declare Yorùbá nation, èmi wá sì ń jókòó sí London. Kí ni mo ṣe mú ní London after 25 years? Mo wọ jeans, mo wọ tamawẹ̀ káàkiri. Mo ń bọ̀ nílé. Ìgbà yẹn àyà mi gan ọ̀dẹ̀ ní jámọ́ torí pé mo mọ̀ pé kò sí DSS kò sí EFCC tó bá bẹ́ ní one of them dá kó yọ ìbọn la máa fi fọ́ orí ẹ̀ bọ́lẹ̀. But tí bá wá nísìn EFCC àfi mú mi torí pé àti ìdá Nàìjíríà rú. Tá bá dá Nàìjíríà rú kò ní sí EFCC mọ́ tí kò tí ì yẹ̀yìn nìyẹn. Ìyẹn gangan ló yẹ ká fi sẹ́mi wa ká tó máa lọ. We have 30 more minutes. Tá bá ti dá Nàìjíríà rú ọlọ́pàá tó báwo ló àwọn kan pè mí náà àwọn brother mi kan èmi bá wọn dá sí èmi ò lówó kan tí mo fẹ́ fẹ́ ní bọ́ọ̀sì tọ́lọ́pàá bá mú. Ọlọ́pàá ṣe máa mú ìtẹ̀ máa ní kí mi wá send owó sí born bastard ní. Bẹ́ẹ̀ ni báwo lẹ ṣe mọ̀ jeans àti tamawẹ̀ làwọn òkèrè bẹ́ẹ̀ ń ṣeré ni ẹ bọ́ra lórí social media kẹ́ lè rí dáadáa. Òun ni kígbà tí mi máa dé sí Nàìjíríà kí Nàìjíríà tiwa kó ti wọ̀n fáyà burúkú. Kígbà tí mi máa dé sí Nàìjíríà kí Nàìjíríà tiwa kó ti wọ̀n fáyà burúkú kí gbogbo ẹ máa gbóná kájọ wà nù ẹ̀ ká fà wálẹ̀ ká Amẹ́ríkà má lè jẹ nǹkan kan nínú kí UK má lè jẹ nǹkan kan mọ́. American sọ fún àwọn ọmọ wọn nísìnyí tó wà ní Lebanon pé get the hell out of Lebanon kó tó explode because ìjà máa wáyé láàrin Iran àti Israel. Ẹni máa kú ẹni máa yè ló máa yè. Ẹ̀mí máa ṣòfò là ń kọ́ ṣọ́ṣòfò là ń kọ́. Ebi ń pa àwọn èèyàn àṣẹ industry ẹ̀ńkọ́ mọ́ṣáláṣí ẹni káwọn diaspora máa send owó sí ẹfẹ́ fi kọ́ mọ́ṣáláṣí ẹ̀ ní kúre gbogbo yín born bastard ní ogun máa wọlé pa yín ni. Àdúrà tí Nàìjíríà dàrú ilé mi fẹ́ lójoojúmọ́ kó wọ́n fáyà burúkú. Amẹ́ríkà wọ́n gbogbo citizen wọn kọ́ wọ́n ti ń sọ fáwọn citizen wọn Amẹ́ríkà ní how many percentage lọ́pẹ́ I think it's about 40,000 àwọn ọmọ Amẹ́ríkà àwọn ọmọ Lebanon tó jẹ́ ọmọ Amẹ́ríkà pọ̀ níbẹ̀ Amẹ́ríkà sọ fún wọn ní sí pé àwọn ọmọ Amẹ́ríkà àwọn ọmọ Lebanon tó jẹ́ ọmọ Amẹ́ríkà pọ̀ níbẹ̀ Amẹ́ríkà sọ fún wọn ní sí pé get the hell out of that location. UK ní 3,000 citizens tó wà ní Lebanon wọ́n ní kó get the hell out. Àwọn wọ́támáwẹ̀ kiri àjókòó sí London ló wà ní London àdúpẹ́ fọlọ́run. Adéká fa Nàìjíríà yà kí gbogbo ẹ̀ kó dàrú káwọn náà máa rí jẹ ká strangulate Lagos ká strangulate gbogbo ẹ̀ kò ní dá fún gbogbo yín governors ẹni ṣoríire ó kù díẹ̀. Ẹ wá ń ṣọdí òfò káàkiri Ṣẹ́gun ọ̀nà mo kí ẹ ṣẹ́yìn náà máa bá mi dá sí mo ní di £200 lálẹ́. Bẹ́ẹ̀ ni támáwẹ̀ owó sì wà nídìí ni ẹ ń ṣeré. Ògùn lákàyè máa pẹ́ ẹni tó bá ní kí n má ṣe pé lórí platform mi ògùn máa pa ẹ̀ bàbá ẹ̀ ni. Àwọn àgbàlagbà wà nulẹ̀ wọ́n dá wà nulẹ̀ ẹ mọ̀ pé ìlú ìtàn àwọn wa ti pé tí wọ́n máa fi ẹlẹ̀ nulẹ̀ ni táwọn ọmọ tèmi náà bá ti pé tí ní sọmọ náà lọ dágbé kí wọ́n máa ṣe bàbá London ẹ̀ ní kúre a máa jàjà ìdélẹ̀ ni ẹni máa kú ẹni máa yè ni òun lọ̀rọ̀ tó wà ńlẹ̀ ẹni tó dọ̀bá sọjọ́ born bastard àwọn bàbá òfò àwọn bàbá olórí burúkú Gowon ṣì ń gbé ní London ṣèbí orí London gbé ni àdúrà pé kí gbogbo wọn padà sí Nàìjíríà bí kẹ́kẹ́ ká máa gbà para wọn nígbà tó yẹ pé wọ́n kì í ṣiṣẹ́ ní Nàìjíríà oríṣẹ́ ní sapá yẹn yọ ni iṣẹ́ mélòó ló ń ṣe Nàìjíríà everybody wá di bambiala àkáǹtì àwa máa lọ lórí social media ẹ fún wa 5,000 bẹ́ẹ̀ yẹn ẹ fún wa 20,000 bẹ́ẹ̀ yẹn
ẹ̀yin ọmọ aládé tẹ́ kẹ́ ní 20 million naira tẹ́ kẹ́ ní 30 million naira àwọn yàyà bèlè wa gọ́fìnà kan wá ó jí 180 billion EFCC gba 24 billion bẹ́ẹ̀ ni grandma adélé sọnù àti adélé rà àníjìlẹ̀ yẹn orí ọ̀pẹ ẹ̀rọ orí ẹ̀ tó dàbí àgbọn short man devil èmi rí dáadáa náà mo rí nígbà tẹ́mi lọ Turkey yọgbọ àwọn yẹn kúrò àwọn yẹn ní ẹ̀kọ́ máa pariwo Koiki náà ni ẹ̀gílẹ̀ fi pariwo Koiki olè ajíbo olè kí ló tún kù ní olùdóṣó lórí burúkú ẹ̀múrin àjọ ẹ̀pin sí méjì ìwọ tó wà Nàìjíríà ọ̀nà àwọn ń gbọ́ adélé àwa la lè stop gbogbo Nàìjíríà olóyè Ìgbòho Òòṣà àti Koiki àti Bàbá Akíntóyè àti Yorùbá World Media àtàwọn ọmọ Yorùbá tàtà kò tí ì tó àsìkò ní but ẹ̀yin tẹ́ wà ń lé ẹ gbọ́dọ̀ ní wèrè lórí mo sọ fún ẹ jẹ́ kọ́lọ́pàá kan mo sọ pé ní àwọn kan bá pè mí ní last 2 weeks oríṣiríṣi kọ́ náà lólú ẹ máa ń gbà náà wọ́n tẹ̀ pè mí láti France ni wọ́n náà máa ọmọ kan pọ̀ wà ní prison mo ní kí lọ́ọ́ ṣe ẹ bá jalè mo sọ fún ẹ má jalè but ẹ bá dúró lórí òtítọ́ ayọ̀ yín kúrò èmi ò sẹ́ńdẹ̀ owó sáwọn eléyìí o wọ́n náà yàn kan wá kú mo náà mọ tó ń ṣe Yorùbá nation ẹ̀yin náà ti intimidate nìyẹn náà internet àfẹ́lẹ́ tún ṣe yẹn ní bá pe bọ̀bọ̀ yẹn ó ṣì wà ní prison mọ́ ẹ̀mọ̀ Nàìjíríà ní fóònù lọ́wọ́ nígbà tí Bobrisky gan ní fóònù nínú sẹ́ẹ̀lì ìlú ìgan wọn ní fóònù nínú sẹ́ẹ̀lì àṣàrà àwọn tó ṣe jigijigi ta lórí fídíò yẹn máa náìsì gan staff immigration àbí sẹ́ẹ̀lì tó ń ṣe jigijigi fún ẹ̀rọ ìka lọ síbẹ̀ ìṣòro àwọn ọkùnrin ní sìnwọ̀n ní concentrate mọ́ ìdẹ́dẹ́ ti ṣú now ní bá send message sí mo ní kí ló ṣẹlẹ̀ intel tó fún mi ni pé wọ́n na ọmọ yẹn jalè àwọn wá nà ó wá kú mo ní ìyẹn ò dáná ẹ̀yin tẹ́ ń follow Yorùbá nation ẹ ṣe tí wọ́n máa lọ na èèyàn tó máa kú ó ní kò rí bẹ́ẹ̀ pé wọ́n nà àwọn làwọn wá protect nígbà tó wá ti kúrò lọ́dọ̀ àwọn wá kú efficiently ọlọ́pàá bá lọ kó gbogbo wọn wọ́n ti fi wọ́n lẹ̀ nísìnyàn èmi ò dá sọ́rọ̀ yẹn mo dáwó and I need the 500. Look, we cannot be giving 500,000 to bloody policemen in Nigeria for stupidity. Ẹ̀yin tẹ́ bí ń pa màá tún máa dáwó police station fún yín. Èmi ò rówó kankan tẹ́mi fi dá mo lè wá gbọ́ ní bíbá fáwọn èèyàn pé ọlọ́pàá mú yín sójà. Wọ́n tó bá mú yín fún Yorùbá nation tí àìdẹ̀ tí débi tá à ń lọ right wa ni pé ká ṣe gbogbo tó bá gbà. Mo dẹ̀ mọ̀ pé olóyè ò ní sùn kò ní wo èmi náà rẹ̀ ní sùn mọ̀ ní wo bí n tẹ̀ dá sí some of the cases in the background lèmi máa ti ṣiṣẹ́ bá mi ṣó ń lọ adẹ́sẹ̀ fún mi ó ń lọ bye so ok ẹ jẹ́ kí n send ṣé ẹ lè pè mí sà ṣé ẹ mú nọ́mbà mi lẹ́yìn ètò kẹ́ pè mí kí n fún yín ní details yẹn dáa ẹ bá mú nọ́mbà yìí sílẹ̀ mass bíbá nǹkan nọ́mbà yìí sílẹ̀ kí dáàdi wà lè mú kẹ́ pè mí lẹ́yìn program sir mo mọ̀ bí ẹni nọ́mbà mi tẹ́lẹ̀ whichever of the number tẹ́ bá ní it does not matter +44 74 0440 5917 UK lẹ́wà so I'm sure pé mọ̀ pé code nìyẹn +44 WhatsApp nìkan nìyẹn but the other number yẹn lè get me lórí direct àbí WhatsApp +44 75 94 050979 so kí n tó lọ ẹ̀yin èèyàn wa ṣe rí ìbẹ̀rù òun ni weakness èèyàn ṣé mi náà máa ń bẹ̀rù òkè bí àgbàtà kọ́kọ́ bẹ̀ bá kí ló lè ṣẹlẹ̀ ṣe ń tàn sọ wà á kọ́kọ́ yọ ìbẹ̀rù wà á kọ́kọ́ jẹ́ kí yẹn sá lọ kúrò lára ẹ̀ tí gbẹ̀rù bá ti kúrò ẹ̀wèrè oríṣiríṣi máa wà rẹ̀ ìwọ náà torí àwọn tá a fẹ́ gbà kan lọ́wọ́ ẹ̀ wọ́n already láti gbélé o ọlọ́run èmi ò kúkú gbọ́ lórí social media YouTube bí a máa bí ń gbà èmi ò mọ̀ bí àwọn tó kù ń gbà I don't know Koikimedia tó ní 43,000 eléyìí ń sọ̀rọ̀ owó YouTube o àwọn tó ń jẹ nínú Nàìjíríà already láti gbé Nàìjíríà lẹ́ o ẹ jẹ́ àdàrú o ẹ jẹ́ ká dàrú ni mo sọ fún yín but dídàrú yẹn a gbọ́dọ̀ take the advantage of the event of the day a ti lose out pẹ̀lú ti jagun tó tún kù yẹn kódà ó dùn mí gan lórí ẹ lè expect àwọn tó wà ní Lagos State kọ́ máa da Lagos State tó yọ pa jagun
ìgbà tẹ́yìn fúnra yín ní state yẹn ní city yẹn ní village yẹn ẹ ṣe kankan kò dáa rárá. So kọ́lọ̀ fọ́run kẹ́ brother wa yẹn. It is the event of the day nìyẹn máa fi ń bá nǹkan jẹ́ pé ò ní gbà bá nǹkan jẹ́ tí mo mí pé bàjẹ́ náà ni. So wọ́n ti bá wọ́n bá nǹkan jẹ́ ni àǹtí mi gbé ó ń gbé pẹ̀lú ààrẹ pẹ̀lú àwọn ọmọ for 25 years UK ò jẹ́ kọ́kọ́ ẹ padà wá sí UK torí pé wọ́n deport ẹ̀ lọ́lérí. Ẹ wá ní ká má bínú. Ta ló máa bá sùn? Ta ló máa fara kọ́? So ṣé kọ́ lọ ní girl kọ́ lọ ní boyfriend ni? Ìyẹn ọ̀dà náà. Kò ṣe pé wọ́n lè lọlé but tó bá lọlé ṣọ́ máa lọ jókòó sílé nígbà tó yẹ pé àwọn lọ ń support family láti bíbà. Ṣé ẹ mọ̀ pé ẹni tó bá wálé look àwọn tó bá wálé tó bá pẹ́ nílé I don't know but olúkálukú bá ṣe ń rówó ní abroad ó yàtọ̀ o. Ẹni tó ń ṣiṣẹ́ NHS ọ̀sẹ̀ méjì lọ fún ọ̀sẹ̀ mẹ́ta maximum kó fi lọlé ó gbọ́dọ̀ padà wá tó continue iṣẹ́. Tó o bá ṣiṣẹ́ after 2 months nílùú yìí gbogbo owó tó bá save kódà àwọn NHS àwọn staff yẹn dẹ̀ máa ń dáwó máa ń dájọ́ àwọn nurses wọ́n máa ń dá £500 after 2 months owó yẹn máa gbẹ. Ìyẹn la ṣe ń pè ní pay as you go. Sanjo Beauty àwọn èèyàn nísìn tó bá ṣe irun wọn ní jẹ ṣọ́ọ̀pù wọn nísìn wọ́n máa san tax wọ́n máa san owó ná wọ́n máa san but wọ́n ṣe lè chances pé ó ṣe better ju Nàìjíríà lọ. So mo kí gbogbo wa ẹ jẹ́ ká mú ìbẹ̀rù kúrò. Chinese ò fẹ́ jẹ́ ká kú báwo ni Chinese máa wà lógún state táwa máa wá jẹ́ ọmọ ọ̀dọ̀ fún wọn ká kọ́kọ́ iléeṣẹ́ yẹn ká kọ́kọ́ hold it to strangle ká strangle mo ní ká jó o ká strangulate kó má lè exist ká mú the next one bẹ́ẹ̀ ká mú the next one bẹ́ẹ̀ but they are what they call the event of the day. Event of the day làwọn yẹn máa fi react and to finish it up in tó mú America fẹ́ explode nígbà tó pa Black Lives Matter bọ̀bọ̀ tó pa yẹn ṣe mọ̀ pẹ́ lómi tó ti wá fẹ́ ṣe wèrè gbogbo wa la ní wèrè lórí a kàn ń tọ́jú ẹ̀ pamọ́ ni wèrè gbẹ́dọ̀ ẹ rẹ̀ pé mi nìkan ni mo ní wèrè tí mo sán lórí gbogbo ilẹ̀ sán lórí but a gbọ́dọ̀ react pẹ̀lú event of the day. Nígbà táwọn èèyàn bẹ̀rẹ̀ sí rí íméjì ẹni tí ọlọ́pàá tẹ̀ mọ́lẹ̀ tó fi kú yẹn George Floyd ìtàn pè ní event of the day. Ṣé mọ̀ pé event yẹn ló lọ round the whole world bó kọ́kọ́ bẹ́ káwọn Amẹ́ríkà wá ní event of the day ọwọ́n ń ṣọ́dí lórí social media ó wá expect UK kó gbé America the next country kó gbé. Reason táwọn èèyàn ṣe react sí George Floyd ni pé àwọn Americans kọ́kọ́ fi wèrè wọn gọ́ọ̀mẹ̀ntì wọ́n jalè ń bẹ̀ o àwọn kan wọlé wọ́n ṣí ṣọ́ọ̀pù wọ́n fà kan yọ ọ́ ṣe gbogbo ààrẹ náà ni wọ́n jó nǹkan o tí ẹ̀yin tẹ̀ máa ń sọ pé Koiki ẹ̀ṣẹ̀ fẹ́ bà nǹkan jẹ́ ni èmi ò ní ká bà nǹkan jẹ́ o mo ní kẹ́ lọ jó nǹkan kan o mo ní kẹ́ dá lérú o mo ní kẹ́ bọ̀nà jẹ́ o àmọ́ event of the day la máa fi react. Tí event of the day bá wá ń ṣẹlẹ̀ tá a react ẹ máa wá ṣe sùúrù tó pọ̀ ẹ má wá link ẹ̀ mọ́ Yorùbá Nation rally tá a fi ṣe London àti dínà fún olóyè Ìgbòho torí olóyè wọ́ ti gbogbo tá a bá ṣe fún owó ọ̀tẹ̀ ojú bẹ́ẹ̀ lọ torí pé òun náà ti yọ ojú ara ẹ̀ fún wa ọdún méjì lọ dá dúró sí Benin tó rí pati ṣe àwa fi ṣe pati ẹ má kí n túbọ̀ yín lálẹ́ yìí o àwa fi ṣe pati fún ìyẹn ló wá ń dùn yìí ṣé ìwọ báyàwó ẹ̀ sùn fọdún méjì nígbà tó lóyè wà níbi tó fi sí ẹ̀yin tèmi ọ̀ràn yọ̀ la máa sùn kọ́lọ̀ kó ṣọ́ wa dọ̀la ẹni tó bá ní mò tún ní jáde lọ́la ìwọ ló máa gba tèmi lọ àwa ń bọ̀ lọ́la lágbára Elédùmarè mo kí gbogbo ọmọ Yorùbá nílé ẹgẹ́ rìtọ́ pẹ̀lú mi bàbá mi màmá retí kọ́ọ̀lù yín kó tó di pé màá lọ sùn sódà ká lè yanjú ọ̀rọ̀ tó wálẹ̀ Stephen Ọ̀párakù mo kí mo á kí gbogbo àwọn Biafra I love you so much we appreciate you and we hope that one day we will have proper cordial relationship together as country to country. ICN TV data yín mo tuntun jẹ́ lálẹ́ 3 hours ẹ ṣé gan brother mi I love you so much kádẹ máa bá wa support àwọn tó wà nílé èmi ò tí fún wọn lówó rí o àti pavilion but I hope that màá náwó sí wọn First Bank mi ò tẹ̀ ṣiṣẹ́ láti bí over 3 days nísìn so but owó wà ń bẹ kò sí ń bẹ àtẹ̀ní access sí so mo dúpẹ́ lọ́wọ́ gbogbo wa fún gbogbo ẹ̀ tẹ́ darapọ̀ mọ́ wa mo kí pavilion mo kí bàbá má sunkún mọ́ mo kí Prophet Mayowa mo ti gbọ́ broadcast wọn tí wọ́n ṣe ní ti October
wọ́n ní spell èdì Ọlákúnlé tèmi ó dàárọ̀. Wow. We are not one, but we pray that we can save humanity first. America is not going to save our lives. UK, even Israel, anybody is not going to save your life. We must first save our lives before they come and help us. Muki, Ajia, Zizi, Muki, Buwa, Aziz Shakiru, brother me. Thank you so much. Orin Olamasun. Ẹ kí mi náà tí n bá tẹ sùn díẹ̀, ẹ jẹ́ kí n kàn relax kó tó di pé màá lọ fẹ̀gbẹ́ lélẹ̀. Love you all. Ẹ̀yin tẹ́ wà ń lé, mo lè confirm fún yín pé olóyè ó ń fi telescope ó fi ń wò báyìí wọ́n fi jẹ́ kó wálé káwọn náà lè ṣe jàǹbá fún un. But Ọlọ́run ní ṣe sùúrù díẹ̀ tásìkò bá tó ilé ọmọ kì í ba bàbá lẹ́rù. Bẹ́ẹ̀ ni àti bàbá Kítóyè àti Koikimedia àti gbogbo àwa tá à ń sọ̀rọ̀ àti Dr. Zabi àti Àṣàkẹ́ gbogbo a máa wálé. Kò sí bàbá ńlá ẹni tó lè sọ pé ká má wálé. Ilé ọmọ kì í ba bàbá lẹ́rù. Mo kí brother mi Morenikeji. Yoruba Nation no going back. Koikimedia bringing the world closer to your doorstep. And on that note, a very good evening. God bless Yoruba Nation. Ìyá mi dáadáa ìgbà ọ̀lẹ́ ń bọ̀ London tó yẹ kẹ́ yọ sí London àbẹ́ni visa London mọ́ ni tó yẹ kẹ́ wá kí wá London kọ́ àwọn ọmọ wá sí London. Auntie mi dáadáa mi. Okay. Love you all so much. I gotta go now. Bye for now.